share button torí pé security àti border tí a mẹ́nubà ní ìjẹta yìí ní Wednesday ẹ mọ̀ pé ní UK mo rò pé gbogbo wa ti gbọ́ news tó ń lọ nínú UK pé àwọn mẹ́rin tó ń mú tó ń ṣe ọ̀rọ̀ immigration máa sọ̀rọ̀ lé lórí àwọn ọmọ Nàìjíríà mẹ́rin tí wọ́n dá dúró tó ń mú ní UK fún immigration purposes a máa sọ̀rọ̀ lé lórí. Ó kọ́ mi ní Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia. Mo kí wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ bá gbọ́ wọlé share button bẹ́ẹ̀ ṣe ń wọlé while we are setting up all the platforms. Yorùbá Nation solution kan tí ó ṣì wà nìyẹn for now. Any other solution counterfeit ni kò lè work. Gbogbo ẹni tó bá wá ń sọ fún wa pé ọ̀nà àbáyọ míì wà irọ́ ni wọ́n gbé dání. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, mo kí olóyè Ìgbòho Òòṣà, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ báyìí ká kọ́kọ́ jẹ́ ká tún rántí pé October ó máa ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀. October ń súnmọ́, ìjẹ́ tí ń gbáradì fún ìjáde tó ń bẹ ní October nítorí pé in tí a lè fi fara wa hàn fún àgbáyé pé mẹ́wàá ń ṣe wá, mẹ́wàá ó ń ṣe wá ní ibi tó ń pè ní Nàìjíríà, ìlú tó mú ẹ̀jẹ̀, ìlú tó nífẹ̀ẹ́ aráàlú. Mo kí àwa beauty àmọ̀ pé mo kí gbogbo ẹ̀yin èèyàn wa bẹ́ ṣe ń wọlé ní méjì mẹ́ta. Intẹ́lẹ̀ ṣe fún wa náà ni pé ẹ̀yẹ ṣàgbọ́wọ́lé share button. Ẹlòmíì bí ẹ̀mọ́ tó ń pè ní share button, àwọn pastor náà máa ní can you help us to share this program. So táwa náà bá ní kẹ́ bá wa pín program yìí kó ba lè débi tó yẹ kó dé, òun náà la ṣe ń sọ pé kẹ́ bá wa pín torí pé a fẹ́ jẹ́ kó rìn ju bó ṣe yẹ lọ. Mo kí YSDM, mo kí gbogbo organization tó ń bẹ lábẹ́ YSDM, mo kí Juliet. Ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ tiwa 5 minutes past 5 òun ni aago tó lù. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ báyìí, mò ń bọ̀ mọ̀ tí ì dé. lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́. ọjọ́ tó ń sọ jẹ́ òbí ọmọ aládìkún olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lódún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbákejì ààrẹ Mọ́kàndé Ìkíàdùnbí kẹ́ńtò ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn lágbèkalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Roland Park Avenue London W11 United Kingdom. Bẹ̀rẹ̀ látago méje ìrọ̀lẹ́ lẹ́lẹ́dàgọ́ méjìlá òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ kejìlá oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ kejìdínlá pẹ̀lú Ìgbòho. Èyí tó Láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London round bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho. Láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ndrìlì ẹ lè gbé tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 Ẹ̀dẹ́ Ìkíàdùnbí lórí +447 570 320 030 Ṣọlá Kòkòtọ̀kù lórí +353 863 375 537. Bákan náà ní ilé kan sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDM pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkó wípé ẹkú ọdún ẹkú ìyèdún àti ìsàmọ́dún àsàmọ́dún sẹ̀ ní ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo kí bẹ́ẹ̀ ni mo sí lórí program lánàá àmọ́ a ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ kéékèèké nígbà tí
à ń káàkiri gbogbo England ẹ̀yin tẹ́ bá follow wa lánàá but nígbà tí máa fi wọlé ó dàbí ìgbà tíyàn lọ ru pọ́npọ́n ẹ mọ̀ pé tó bá lọ ru pọ́npọ́n ó mọ bó ṣe máa ń rí lára àbẹ́ni tó bá lọ ru block àrólé Odùduwà mo kí ẹ Mr Lawrence mo kí Mr Alabi Akinyemi mo kí Daniel Adeyemi mo kí àwọn tó ti ń wọlé lórí mixlr àánú olúwa pọ̀ bẹ́ẹ̀ ni àánú olúwa máa pọ̀ ẹ bá wa gbọ́ wọlé share button ṣàpòyè mo kí yín Juliet mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé tẹ́ bá kí wa àwa náà lè kí yín tẹ́ ẹ bá kí wa ànímọ̀ pé wàá nú ètò ọ̀rọ̀ wà tí a fi bára wa sọ lórí topic tá a ti ń bá bọ̀ níjọ́ Monday ìyẹn tí bàbá Akíntóyè gbélé wa lọ́wọ́ pé bíi tábà ní manifesto Yorùbá nation for now ọ̀pọ̀lọpọ̀ lè ní irú manifesto wo nìyẹn ṣé ti wá ṣe manifesto ní ẹlòmíì ò mọ̀ta gbé dání wọ̀ mọ̀ta gbé dání Mr Wasiu mo kí yín Táíwò mo kí Ọpẹ́ mo kí ẹ Mustapha Ọpẹ́ tí bá ti pin àwọn kọ́mẹ́ǹtì kọ̀ọ̀kan mo mọ̀ pa fẹ́ gbowó lórí ètò wa èmi ni mò ń pin ẹ̀ máì tí ì fìyẹn sínú ẹ̀ mo mọ̀ pé mo ní pé gbogbo àti bá ti lọ live ẹ jẹ́ kọ́ mọ̀ pa fẹ́ gbowó ẹni tí ó bá ń bí nínú pé a fẹ́ gbowó lórí show wa ẹ má bínú owó ló fi ń ṣẹgbẹ́ lórí ìkànnì yìí a máa ń like owó gan a ti gba £16 and kò pé £17 fáwọn tí wọ́n ní Koiki èmi fún ẹ ní £50 ẹ fi kún owó flag tó náà fẹ́ ṣe èèyàn kan náà fún wa ní ká ṣàṣọ pé approximately £17 oh my god ẹ má bínú mo wà lórí ètò báyìí ṣé kò urgent mo wà lórí program báyìí màá bẹ̀ sọ̀rọ̀ later alright family come first ni wọn náà kàn ní káwọn mo máa ń láì káwọn family bá pè mí láti ilé àwọn kàn ní káwọn kí mi o ṣẹ́yìn náà máa ń gba kọ́ọ̀lù bẹ́ẹ̀ kò ń ṣe tó máa béèrè owó torí kò ń ṣe gbogbo ìgbà ló yẹ kí family èèyàn máa pèèyàn láti Nàìjíríà pé a ti wà nínú ewu ẹ fún wa lówó lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹ kẹ́ máa pè wá kẹ́ gbúrò àlàáfíà wa tó ẹlòmíì ò mọ̀ bí àtẹ̀ lálàáfíà bẹ́ẹ̀ lálàáfíà àbẹ́ àwọn pẹ́ ẹlòmíì wà lábúrò tó lálàáfíà ẹlòmíì ń bẹ lábúrò tó lálàáfíà èmi kẹ̀ kílìṣì yẹn mo bá pàdé nínú store máa ní èmi jẹ kílìṣì èmi ò tó bẹ́ẹ̀ tó ń jẹ kílìṣì so ẹ bá wa pin Mr Queen Momo Ọmọlára ẹlòmíì tó bá ti comment jagbajagba sórí platform wa especially lórí Facebook ò ní rírẹ mọ́ o mo yọ ẹ́ kúrò nìyẹn lọ máa wọ NTA kó dẹ̀ máa lọ wo TVC torí lórí kànnì self determination la gbé dání lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí náà máa pè wá Mr Lágbájá ṣàlàáfíà lẹ́wà ní ká tọrọ owó lọ́wọ́ yín a kò ní ká gbúrò yín ni ó máa ń da lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ó máa ń inspire wa Ọláníyì Williams mo kí yín Olúwa bùkún mi orúkọ ńláńláńlá la nílẹ̀ Yorùbá Ọlọ́run ní ṣe wá ní Fúlàní Ọlọ́run dẹ̀ ní ṣe wá ní Gàmbàrí Perry dúró sinmi wọ́n ní ẹ kó ètò bàbá mi Koiki mo nígbà tí máa fi wọlé lánàá ó dàbẹ̀ ní tó lọ rú pọ́npọ́n Mr Adébáyọ̀ mo kí yín torí tẹ bá ń kí wa inú wa máa dùn ara wa máa yá pé family mi pè mí kò ń ṣe ìtẹ́kọ̀ máa ní owó school fees o ẹ má fi dààmú ẹ má fi ṣe wá ìyá mi Rẹ̀mí Lẹ́kún Adélẹ́yẹ mo kí yín mo ní ká tètè bẹ̀rẹ̀ ètò torí pé àmú ọjọ́ lọ bíi lórí ètò tèmi èmi ò lè ṣe 40 minutes o torí mò ń gbọ́ pé ètò yìí ti gùn jù kò sí tí mo lè ṣe sí èyí tí wọ́n bá lè wò ní kó wò èyí tó bá lè wò fi tó kù sílẹ̀ tó bá dọjọ́ iwájú íńtánẹ́ẹ̀tì máa jẹ́ ń tó yẹ pé yín kọ́ máa pẹ́ so bí íńtánẹ́ẹ̀tì ṣe rí nílùú òyìnbó lélẹ̀ £48 ní sky mi tí mò ń sọ nínú ilé mo kí bàbá mi Idris Ruben sọ pé bẹ́ẹ̀ ni lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa bẹ̀ wá wò pé ṣàlàáfíà lẹ wà ń bẹ̀ yẹn àwọn ọmọ ń kọ́ ìyàwó ń kọ́ ṣé òtútù yẹn ọ̀pọ̀ jù kò ń ṣe pé kẹ́kọ̀ọ́ pé wá gbàgìrì ẹ fún wa ní 2,000 naira ẹ fún wa ní give away èmi ò ń ṣe give away ní bíbáyìí give away means Yorùbá nation tí mo dẹ̀ takú sí gan bọ̀bọ́ mi kan tí a jọ wà nígboro nílé ni ọmọ Pakistan ni mo wá fún ní debrief nípa iṣẹ́ tí mo ń ṣe oníṣẹ́ yẹn léwu gan mo ní bẹ́ẹ̀ ni kò síṣẹ́ tó léwu láyé ẹni tó ń wa mọ́tò kò mẹ́ni tó máa pa lójú títì ẹni tó wà lọ́nderground kò mẹ́ni tó máa tì sínú underground line many crises ló wà lágbàáyé
nǹkan kan dẹ̀ ló máa múyàn lọ, nǹkan kan ló dẹ̀ máa pààyàn láyé. Ẹlòmíì orí obìnrin ló máa ṣe jigijigi ló máa kú sí, ẹlòmíì sìgá tó mu òun ló máa pa, ẹlòmíì akọ̀sùn kò jí. So ìtawà gbé dání ikú ò ń ṣe tẹlẹ fi dẹ́rù bà wá, ikú kan dẹ̀ mú wa nísìn torí kàkà kíkú mú wa a máa rán ikú sí yín ni. Ẹni bá rán ikú sí mi èmi náà máa rán ikú sí padà. Mo ní èmi náà dúró, mo máa ń sọ fún yín. Lánàá àwa 4 ni láwà lórí prayer látọdún 3 bá ṣe ń ṣe nìyẹn. Need anybody sí, ẹ̀yin náà lè kóra yín ní group bá ṣe ń pe Jésù lórúkọ Jésù lórúkọ Jésù, kọ́lọ́n gbàdúrà wa, kọ́lọ́n jẹ́ ká gba Yorùbá nation. 3 years láti fi ń ṣe prayer yẹn, 6 to 7 o'clock 1 hour náà ni. Mo invite síbẹ̀, ìwọ náà lọ wá group mi kẹ́ máa ṣe prayer torí àdúrà wà lára ta máa lò. So ẹ lè rán kú sáwa, ẹni bá rán ikú wá màá rán ikú padà sí ẹ torí pé mo dúró ti òpó Jésù. Torí níta gbé dání no retreat no surrender. Bàbá ìwọ̀n ni ṣé tó bá fún mi ní 3 million pounds, exactly that was his word, pé ṣé mo nígbà mo ní 3 million pounds yẹn màá ra lé lóòótọ́ ní Notting Hill. Mo tẹ̀lé ra lé ní Notting Hill torí Notting yẹn máa ti kéré fólúwẹ̀. Màá lọ sáàárín àwọn ibi tí ọmọ Ọ̀tẹ́dọ́lá wà, màá kàn lọ ra lé síbẹ̀, àbí èmi náà wá máa gbé yọ̀tọ̀ mi. Mo ti gba 3 million, but ibo ni màá fi orúkọ mi sí tí mo ní mo fẹ́ kọ́ wọ̀ torí orúkọ yìí wo àwọn ọmọ Oòduà dọ́là wọ́n máa gbádùn ẹ̀. Mo sọ fún pé no, pé kò ń ṣe 3 million pounds ni mo need. Mo ní orúkọ yẹn gangan làwọn protect because bàbá mi ò ṣe dé ibi tèmi gbé dé. Tó bá dẹ̀ ń dárúkọ Koiki nísìn wọ́n máa béèrè pé Koiki èwo níbẹ̀ torí pé àwọn ọmọ Koiki kan orí ẹ̀ ti fọ́, ó fẹ́ fọ́ Nàìjíríà, ṣèbí ẹ ṣe máa sọ nìyẹn. Koiki kan tó fẹ́ fi Yorùbá nation jalè torí pé mọ ibi tí Koiki ti ń bọ̀ torí bomb bastard ní púpọ̀ nù yín. Mo kí ẹ easy, òun ti ra ticket ó máa dé London láṣẹdùmarè bíyàn kankan wá látà abroad fún Ìgbòho ní October. Easy ó ń bọ̀ láti Miami, ó ń bọ̀ láti Miami, bó ra ticket máa bàjá. Bẹ́ẹ̀ ló ṣe rí torí Ìgbòho tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho kọjá ẹni tí a máa sọ pé kiri ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo wa. Bẹ́ẹ̀ ni ìkọ́kọ́ ló máa pọ́kùnrin, ọkùnrin míì nísìn kò mọ tí mu kò mọ sìgá mu, bó ó ṣe ṣìnà kú, ó níyàwó nílé bó ó ń ṣe ṣìnà yẹn dẹ̀ ló máa pa, kò dẹ̀ mind. So something go kill person. Tẹ́ bá ti gbàgbé pé something go kill person, but in tó fẹ́ pa ẹ̀ yẹn mo purpose in tó fẹ́ kúlé lórí. Mo sọ fún ọ̀pọ̀ tó ní tó bá fún mi 3 million, mo ní mo gba 3 million pounds. Ayé ẹ̀ jáde pé kò gbọ́rú ẹ̀rí. Mo ní kí ni 3 million pounds. 3 million pounds ní equivalent owó táwọn bàbá tí wá fi ń ṣòwò tó fi ń ṣe business àti màmá mi. Mo ní mọ̀ sí mi ti sanwó nù ní Heathrow airport $20,000 traveller check wọ́n mọ̀ tó sọ sí. Ọkọ ẹni máa lọ kó tó débi tó ti máa raṣọ yẹn owó á débẹ̀ fún ẹ bó ṣe jẹ́ kó rí nìyẹn. Sẹ́mẹ́ kí àwọn kan fúlù wa pé ọ̀rọ̀ Yorùbá nation tó gbé dání yẹn wọ́n fi ń pawó fi ń pawó náà ní kílẹ̀ expect tẹ́lẹ̀ ọ̀dẹ̀ a máa fi pawó náà ní. Ṣé Britain ò fi Nàìjíríà pawó kí ló mú jáde, but at least ìtawà fẹ́ fi pawó yìí afẹ́ rí the end ẹ̀ àdèmá rí the end ẹ̀. Mo ì tí bẹ̀rẹ̀ mo ṣe preamble ní gbogbo eré ta ṣe ń bá bọ̀ yìí, preambles àìtí wọnú ètò tó rà àti play anthem wa. So mo kí gbogbo ẹ settle down. Ẹ mọ̀ pé tí ìbá ti ṣe program níjọ́ kan tí bá máa wá double layer ni mo máa ń kó papọ̀ ni, so energy yẹn máa ti build. 8 o'clock ni mo ti sùn lánàá, 8 p.m. 8 olùbámi ní late. What time did I wọ̀ sílé lánàá? What time did I sleep yesterday? Roughly, what time do you think I slept yesterday? Did I sleep early or late? Are you sure I slept late? I slept before your mom was even almost coming into the living room. No, 8 o'clock. It was about 8. Yeah, 8. So, àwa kọjá ń tẹ́ máa dẹ́rùbà. Àgbóbà kan wò mí nísìn ní orí Instagram. Àwọn tó mọ̀ mí lábẹ́òkúta grammar school ni. Ẹlòmíì àmà bèrè pé ṣé Koiki náà ló wá di kùtà báyìí? Kí ni ṣìgìdì tó gbé mu? Gbé ṣìgìdì kankan mu. Ibi tí Ìgbòho ní tí wọ́n bá ti dúró lórí òdodo, kí ló tún fẹ́ máa bẹ̀rù fún? O dúró lórí òdodo, why are you scared? Bẹ́ẹ̀ ni ìyá mi ọmọ ẹni payá bí. Bẹ́ẹ̀ ni àwọn kan láìka obìnrin orí obìnrin ló máa kú sí.
á dẹ̀ mọ̀ pé ibi tóun kú sí yẹn ó dùn mọ́ bẹ́ẹ̀. So everybody has something that you are gonna fight for. Tó bá dẹ̀ wà láyé tó jà fún kankan tí ikú bá pa ẹ́ bí àṣà ọba Solomon, ikú pa ẹ́ nìyẹn, ikú pa ẹ́. Máa yẹ kíkú pa ẹ́ lásán torí pé ọ̀rọ̀ Yorùbá nation àtàwa Fúlàní àti Nàìjíríà ìkànnù wa ló máa gbórí yọ. So mọ̀ pé àwọn tẹ́fẹ́ àwọn tó ẹ ti rí fídíò tí mo post sórí Twitter follow me oh my God. Àwọn Fúlàní ní kò ní dá fún Tinubu, wọ́n ní kò ní dá fún Tinubu. Màá wá bí ṣe máa play fídíò yẹn. Laptop mi mo ti order charger yẹn yọ mí lẹ́nu. Mẹ́ta ni laptop tá à ń lò, mo ṣe order méjì ni, eléyìí ní sin £31. Ẹ wá ní kò sí nídòwó. Ṣé bí ṣe ń lò báyìí ṣé ó dá báyìí ní London kì í máa fi wéwé ní kúure gbogbo ẹni tẹ́ bá sọ pé à ń fi Yorùbá nation gbọ́wọ́ ogun máa pa yín ni, ogun máa wọlé pa yín ni. How long has this charger been like this? How long have we been using it like this? Roughly 1 year láti manage charger ní London. Ṣé tíyàn bá lówó kò ní ra charger mi, but mo ti lówó lénìí lára owó tí mo ní mo ti order charger yẹn £31 ní ṣoríire èèyàn ọmọ òfò wọn náà fi Yorùbá nation pawó. No, bàbá ẹ̀ ní bá máa fi pawó, bàbá ẹ̀ ní bá máa fi pawó, bàbá ẹ̀ ní bá fẹ́ pawó tó mo ní lọ́sí yẹ. After 1 year mo fẹ́ fi ṣe program lánàá ẹ rántí pé mo wà lórí Yorùbá World Media, òun mo fẹ́ lò lánàá ní bá tán kò tán charger yẹn ò ṣiṣẹ́. Àárọ̀ yìí mo ṣe order lórí eBay, ó máa deliver títí Saturday £31 because charger yìí heavy charger ni, ó ń lo 19 volt. Àwọn tó bá mọ̀ nípa voltage 19 volt ní power yìí. So nǹkan dẹ̀ la máa fi báyìí Nàìjíríà jà, àìtí níbọn tàbí fi bá Nàìjíríà jà, mo ní wá fẹnu mi bá Nàìjíríà jà. Boko Haram owó tó gbà wọ́n ṣẹ̀ lórí TikTok, owó tí Boko Haram ń gbà lọ́wọ́ yín wọ́n ṣẹ̀ lórí TikTok. Mẹ́jẹ́ kọ́kọ́ fi hàn wọ̀nyí, ó yẹ kí laptop yìí ṣì ní power díẹ̀ ká tó máa wọnú ètò lọ torí nígbà mo fẹ́ lò lánàá kò charge. Wàá dúpẹ́ fọ́lọ́run pé àti raṣẹ́ rí, ó ti show orange, kò charge dáadáa. Èèyàn kan wá sọ pé wọ́n fi Yorùbá nation pọ̀wó. No, ìyá mi Fatima kò ní bàjẹ́ fún yín. Mọ́nẹ́ mi èmi ni last man standing. Bó bá wùn yín kẹsà sí mi kò ní ràn mí, wà láìta láìsímọ́ bí láìláṣí láhùn àkóńṣe tẹnu lórúkọ Jésù Kristi. Láàrin ohun tó gbáyé dúró àfi tó bá yẹ pé àfẹ̀mí ṣe níta gbé dání. Bẹ́ẹ̀ sà sí mi kò ní ràn mí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí. Mo náà bá kan pè mí láti ìlú wa kan, mo ní dárúkọ. Mo pèsè mi nọ́mbà mi mo mọ̀. Wọ́n ní Koiki ẹ máa báṣẹ́ lọ torí pé intẹ́ ń sọ̀rọ̀ lé lórí òun lòdodo ọ̀rọ̀. A ní Nàìjíríà òṣìṣẹ́. Wo mo ì ti bẹ̀rẹ̀ sí kà ṣe rántí lánàá ìwé mẹ́ta tí mo ní mo rí. A máa kà díẹ̀ lójoojúmọ́, ẹgbẹ́ mi ló wà báyìí. Kò sígbà tó gbọ́dọ̀ kàwé. Gbogbo ìwé ta kà Nàìjíríà kò àrí nǹkan kan fi ṣe. Ìlú bomb bastard. Àbò fẹ́ wo password mi tó máa fi wọlé wá hákẹ́ ọmọ àlè. Gbogbo brain tẹ̀rí yẹn ó yẹ kẹ́ máa fi hákì gbogbo àwọn senator ká wọ́ owó wọn kúrò níbẹ̀ ká fọwọ́ ṣe Yorùbá nation. Lọ ṣe yẹn owó 10 kọ́bọ̀ 20 kọ́bọ̀ tá à ń gbà ní bíbà pẹ̀lú àwọn ìyá dáadáa. Ó yá Koiki gba £10 £20 £50. Èèyàn méjì láti jọ́ta tí ń parọ́ ká fẹ́ ṣe flag ní sí èèyàn méjì péré ló sì send owó àti kọ́ sílẹ̀. Tó o bá pé owó ta fẹ́ fi ṣe á wà níbẹ̀. Ìjọ tó bá pé màá ṣe àsẹ́ndẹ̀ sí Nàìjíríà. Mo kí Mr. Rotimi ẹ bá mi gbọ́ wọlé share but share pa mi miss mi ni. Mo ní mi ni the voice torí pé wèrè Nigerian government tá à ń sọ fún òun làwọn àwọn Boko Haram nísìn wọ́n ti ń tẹ̀ sí Tinubu lójú. Ẹ jẹ́ n sáré show yẹn torí pé mo ní fóònù mi ti máa fi ṣe, so ẹ jẹ́ n sáré show ẹ̀ fún yín. Wọ́n ti gbà sí fún Tinubu. Àròlé kí ló ń pẹ́ lẹ́rìn bẹ́ẹ̀ ni mad people all over the place. À ń jókòó sí bíbá à ń sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́ kò work, ó ń work ni mo ń jókòó sí bíbá. 10 years ni mo fi serve Nigerian community, mo ò gba £1 lọ́wọ́ wọn. Òun ni bàbá Adébóyè sọ pé spirit ní problem Nàìjíríà kọ́lọ́n kó wà pẹ̀lú bàbá yẹn. Ẹ mọ̀ kó lójúmọ́ mo ń pe orúkọ bàbá Adébóyè, ẹgbọ́n kan tí bàbá Adébóyè sọ. Gbogbo ẹ̀ náà lẹ ti gbọ́ lọ́dọ̀ àwọn mídíà wa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi àwọn Boko Haram follow mi lórí Twitter. Àwọn ọmọ Biafra nìkan ló ń follow wa. Adẹ̀gbọ́n Biafra ọmọ kan, àwọn kan ní kò ń ṣe ọmọ Igbo tó sọ pé ó máa poison gbogbo ọmọ Yorùbá tó ń gbé ní Canada àti gbé ojú ẹ̀ síta. Kò mí pé torí à ń support wọn, èyí tó bá náà máa pa wá
àwọn ò ní pa bọ̀ àwọn rúmọlẹ̀ ó yẹ yín òun la máa rán sí wọ́n ti gbójú ẹ̀ síta kò wá ń ṣe gbogbo Biafra ni à ń sọ̀rọ̀ ẹ̀ ẹjẹ́ agbọ́n tí àwọn ọmọ wèrè Boko Haram àwa lè lè lẹ̀dímọ́ ẹ lọ lẹ̀dímọ́ Boko Haram lórí TikTok kẹ́ lọ máa gbá sí fún wọn níbẹ̀ ẹ̀yin ọ̀dẹ̀ ẹgbọ́n kan tó sọ ní bíbà ó dà ń pélé lọ́ fi bú Tinubu ó yá kí ló sọ ẹ jẹ́ n fún ní volume ó ní wáńkà Tinubu ẹ gbọ́ ṣé ń gbọ́ ṣé ń gbọ́ ọ̀dà ẹ jẹ́ n tún pílẹ̀ lẹ́ẹ̀kan ok ó yá ok ẹ̀yin tẹ́ wà níbà ń bọ̀ ẹ jẹ́ àfi sí plane tẹ́lẹ̀ rí background yẹn dáadáa ṣé gbọ́n kan tó sọ wọ́n ní Tinubu wáńkà ẹ lẹ̀dímọ́ àwọn eléyìí Koiki lẹ̀ ń lẹ̀dímọ́ àtàwọn àwọn world media ṣẹ́gbọ́ wọ́n ní Tinubu wáńkà àwọn terrorist Tinubu wáńkà ṣẹ́gbọ́ inú Nàìjíríà lọ́wọ́ tó ti ń threaten Tinubu yìí ṣẹ́gbọ́ wọ́n ní Tinubu wáńkà ok ó dà ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà ẹnu ẹ̀ ní gbogbo wájọ wà à ń sọ fún yín lójoojúmọ́ pé àwọn people in mean business ẹni Koiki ṣọ́tọ̀ ọ̀dà ẹ ti gbọ́ yẹn ẹ jẹ́ ká lọ gbọ́ kejì ìkejì yẹn owó ló ń display owó tẹ́ ẹ̀ fún mi ẹ máa fún Boko Haram ló máa gbowó lọ́wọ́ yín ṣẹ́ni ẹ̀ fi fún wa lówó ẹ̀yin tẹ́ lówó ni mo sọ o kò ń ṣàwọn mẹ̀kúnnù tá à ń struggle kẹ́ gbé owó síta ká fi ṣe Yorùbá nation ẹ máa kówó jẹ Boko Haram ló máa kidnap ẹ tó máa fún wọn lówó ẹ wo owó tẹ́lẹ̀ gbé dání nísìn Ọlọ́run máa yẹ millions of naira tó wà lọ́wọ́ ẹ̀ báyìí kí ló ṣe tó ṣe kí ló ṣe ẹ̀ má disgrace laptop yìí kọjá bẹ́ẹ̀ ó yá mọ́ bọ̀ ẹ já refresh ẹ̀ a ní kẹ́ mówó jáde ẹ náà mówó jáde no problem àwọn tó máa gbowó lọ́wọ́ ẹ̀ lílé ó yá ẹ wòran ṣẹ̀rí owó tó gbé dání kí ló wà lọ́wọ́ ẹ̀ yẹn tinko gẹ́gẹ́ gbẹ́gẹ́lá gbẹ́gá tinko gẹ́gẹ́ gbẹ́gẹ́lá ẹ̀rọ owó tó gbé dání terrorist lórí TikTok Koiki lẹ́lẹ̀ lẹ́dímọ́ ẹ̀ríran wọ́n bá bíbà bẹ́ẹ̀ dá comment anyhow àfikìmárì màá rún ẹ sílé terrorist lórí TikTok wọ́n display so DSS ò lè trace IP address wọn kọ́ mọ ibi tó ti operate nínú Nàìjíríà làwọn lè wá mo kí ọmọ Bọ́lájí Abdullahi ẹ gbọ́ wọlé share button ẹ lọ pa àwọn èèyàn wọlé pé mo ti dé ẹ jẹ́ ká play anthem wa gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá mo kí gbogbo lélẹ̀ nǹkan sí mo ní ẹni mídíà tó dáńtọ́ dáadáa tó dúró tán to the last in tó bá máa gbà la máa fún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí but a máa kọ́kọ́ educate ara wa torí pé education ló wà important ọmọ Yorùbá mẹ́rin ó ti wà lẹ́wọ̀n bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí ní UK ó ì tí gbọ́ ìbọ̀lẹ̀ yìí wà látàárọ̀ Yorùbá mẹ́rin lórí ọ̀rọ̀ immigration ṣe mọ̀ pé immigration ni topic à ń bá lọ we can't see it tí o tẹ́ bá lè rí kí ni kí n ṣe sí yẹn so ẹ sí lórí Facebook mi ẹ sí lórí Twitter so ẹ mọ̀ pé mo ti post lélẹ̀ látàárọ̀ so dandan ni pé kẹ́ rí ní bíbá ẹ lọ wá lórí social media tẹ́ bá ti rí mo ní kẹ́ máa tẹ̀lé mi kẹ́yẹ́ máa tẹ̀lé àwọn fracas àwọn oríṣiríṣi tó ń lọ lórí social media tẹ́ bá ti rí ẹ lọ ó wà lórí social media mi ẹ lọ síbẹ̀ mo ti post already a kàn fi wọ̀nyí ni so ẹni tó bá rẹ má bínú ẹ yẹ ká play anthem wa ká lè tẹ̀síwájú torí àsìkò mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé Oòduà gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀ pásítọ̀ mọ́ mo kí yín ájú wa ṣe gbogbo ẹni tó bá ní Yorùbá ò ní bọ́ nínú Nàìjíríà ìdààmú tó kó wa sí Ọlọ́run Elédùmarè gbogbo yín pátá lọ́lọ́run máa ṣèdájọ́ fún dizima mo kí ẹ Peter George mo kí yín tẹ́ bá ti rí ìdẹ́wọ̀ yẹ kẹ́ ti rí fídíò yẹn ó wà lórí social media mi mo ti post ẹ̀ lẹ́yìn about 1 hour ago ẹ ká plan tẹ̀ mọ́ àkálẹ̀ máa tẹ̀síwájú ká máa mú ní létòlétò torí double dosage ni tí bá ti miss program kan double dosage ni máa fi fún yín torí pé ẹ ní ìdẹ́n tó máa fún yín ní double dosage torí a ti bẹ̀rù jù ìjáyà ló fẹ́ pa wá ikú ò tí ì dé a ti ń bẹ̀rù ikú kan dẹ̀ pa gbogbo wa àwọn tí kú máa pa làwọn tó ń dalẹ̀ ọmọ Yorùbá obìnrin ni
ọkùnrin ni arúgbó ni inú omi ló wà ní orí òfurufú ló wà ní àjẹ́ ni oṣó ni christian ni muslim ni gbogbo yín pátá lélẹ́dùmarè máa mú mọ́lẹ̀ torí pé kò jẹ́ kí ìrìn àjò yìí kó pẹ́ but àwọn olórí burúkú olóṣèlú wọ́n fi wá play kite wọ́n fi wá play tẹ́ntẹ́ ẹran ti tẹ́ntẹ́ ẹ̀ ń fi wá play kite ẹran ti kite wọ́n máa sá kite mi máa lọ àròpọ̀ ti lọ ní ànírímọ́ adé tún padà wá a ní kí gbogbo àjọ gba Yorùbá nation ká kúrò ní Nàìjíríà kí ìyàlẹ́ máa jà wọ́n yàn kó stop security immigration orí immigration mo ti máa bẹ̀rẹ̀ program lẹ́nìí àwọn 4 wọ́n ti wà lẹ́wọ̀n báyìí ọkùnrin 3 obìnrin kan ó dà pé Mọ̀ṣúrà ẹ̀ má yẹ kí n gbórúkọ lórúkọ gbogbo ẹ̀ ní máa sọ fún yín nírọ̀lẹ́ yìí ẹja play anthem wa mo kí bàbá Akíntóyè mo kí gbogbo ilé nǹkan sí ẹgbẹ́ ó lè share button kẹ́dẹ̀ láìkẹ̀ èèyàn 3 kárí ló chì láì kí ló dé ẹ̀ ń bá wa jà ni mo kí gbogbo alẹ́ nǹkan sí mo kí àwọn fámìlì mi náà mo rẹ̀ kí àwọn ìyàwó mi mo kí àwọn ọmọ Oòduà mo kí tilé tó jẹ́ àwọn mọ̀lẹ́bí tó dúró tán pé ntí ẹ bọ̀ pé àwọn yín lọ mi mo ti kì wọ́n láyà gan ni torí wọ́n mọ̀ pé tọ́mọ ìbá lọ kí làwọn àbí bọ̀ wá ní náà kàkà kó kẹ́ àwọn náà dúró tì lẹ́yìn pẹ̀lú àdúrà ẹ̀yin lẹ máa kẹ́ gbogbo ẹni tó bá ní máa kẹ́ ìwọ ló máa páì obìnrin ni ọmọdé ni àgbàlagbà ni tó bá porí mi lẹ́ni wẹ̀ ìwọ ló máa páì torí pé jẹ́jẹ́ ni mo jókòó mi tí mò ń bá rìn àjò mi lọ ní London kó tó di pé àwọn nǹkan kan àmọ́ tó fà wá jẹ́jẹ́ ni mo jókòó I can live in this country peacefully mo ní in tó jẹ́ káwa pẹ́ ká fi gbàwé ẹni tó o bá fẹ́ go through that ọlọ́run má jẹ́ kẹ́ kó bára yín tú kí ni mo ẹjẹ́ ṣáàjà ẹjẹ́ play anthem ká lè wọnú ètò bàbá mi Kúnlé Ṣítà mo kí yín mo kí gbogbo ọmọ Yorùbá àti ní èlò kí ni mo sọ gbàgbé 17 pounds àwọn kan ti da mo ti tọ́jú kò ń ṣe owó tá a máa ná nínú 500 owó flag kékèké bó bá dẹ̀ jẹ́ pé ńlá la máa ṣe ní 1007 owó yàn tí ì pè 750 kan 1000 kan mo ṣàmọ̀ èyí tó ṣàjẹ́ but èèyàn méjì ẹ̀gbọ́n mi kan wọ́n máa wà lórí program wọ́n fún wa ní 50 ẹ̀gbọ́n mi kan náà ní outside London náà ní outside Europe wọ́n send 17 pounds tẹ́ bá ṣe ń fún wa a máa kọ sílẹ̀ tó bá ti pé a ṣe flag ẹ̀yin tẹ́ wá ń lé ẹ má jẹ́ kó disturb brain yín pé wọn kò ní bọ́ sí ó máa bọ́ sí ìjọ ò ló máa bọ́ sí atẹ́gùn tó ń fẹ́ ni ṣẹ́rí atẹ́gùn òun ni Yorùbá nation ó máa fẹ́ kún anybody lára àwọn tó ń dìlé ẹ̀ tó ń tẹ̀lé Tinubu ojú wọn fẹ́ tó já gbóhùn sókè. fúnlẹ̀ wá forílẹ̀ ìdí wá kàgbéga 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 ìgbàgbọ́ ni láti bẹ̀rù ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan ní ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lè tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó ẹ̀yin ọmọ Odùduwà mọ Oòduà bọ́ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mr. Perry Dosunmu ní lórí Yorùbá nation a máa ṣàṣeyọrí láṣẹ Èdùmàrè ó lè wà delay ó lè má dàbí pọ́npẹ́ lójú ó lè dàbí pé kò ní bọ́sì rárá torí ẹlòmíà give up nínú ìrìn àjò yìí ẹ má blame wọn ẹlòmíà náà wọn ṣe mọ́ Kóìkì ọ̀rọ̀ yìí gbogbo yóò yé mi jáde ìwà sọ̀tọ̀hún eléyà sọ̀tọ̀hún àtẹ̀mọ́ jẹ́ ká gbàgbọ́ ẹ má jẹ́ kí gbogbo yẹn kó distract yín kò ń ṣe léèní nírú ẹ̀ tí ń ṣẹlẹ̀ ìtọ́lọ̀ fi kí àwa ni pé a ti wà ní another era
a sì ní era àwọn bàbá Adébánjọ, a wà ní era the new gen, kí lẹ máa ń pè ẹ̀ràn pé mi ò dá kankan mọ̀, gen kí lẹ máa ń pè, ẹ bá mi táìpẹ̀ síbẹ̀. Mo ní kẹpẹ àwọn èèyàn wọlé Akin Games, mo kí yín, mo kí ní gbogbo ìlú Ìbàdàn, mo kí gbogbo ọmọdé pátápátá. Ta ló ń pè bó ṣe jẹ́ bàbá ti wọnú program báyìí tí program ti ń wọlé lọ, ẹ má bínú. ẹ lọ kí ló ṣẹlẹ̀? ok ẹ ṣàwẹ̀ ns lágége, ok alright then, ok alright. àwọn ọmọ wa náà ń ṣe awareness kékeré kan lágége báyìí, so wọ́n fẹ́ kí n gbé ara ń ta ṣe ń sọ pé I need the device laptop yẹn nísìnyẹn ká connect lẹ́sẹ̀kẹsẹ̀ ní sọ́yẹ́ kí n lọ ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí page Àlùkà. Mo kẹ́yìn Gen Z, so Àlùkà náà wọ́n wà live lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn ṣe awareness kékeré. Àwọn dúró tán, ṣe rántí pé àwọn Agége náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ rally kékeré kan nígbà yẹn. Èyí kan á máa bẹ̀rù, ẹ má bẹ̀rù. Àwọn kan lọ ti jáde lọ́tí abájọ òun ló ń pè mí látẹ̀ nǹkan yẹn, gbà tó get me sórí ilé ló pè sórí ilé emergency. Mò ń bọ̀. Page ẹ̀dà ní bíbá ọ̀nà àpòrí page ẹ̀ ló ti máa gbé. Right wa ni tá à ń ṣe, kò ní àní láti bẹ̀rù. Sọ jẹ́ kí n wo ohun tó ń ṣe lọ. Wọ́n náà bá ń dúró tì wọ́n. Òun ló ń bá lọ yìí, ọ̀nà àpò òun lélẹ̀. So ọ̀dà àpò òun lélẹ̀. Ẹ̀yẹ kákọ̀ máa wọ̀ lọ díẹ̀ níbí. Awareness tó ń bá lọ nìyẹn. Ẹ̀yẹ ká ṣe máa wọ̀ lọ ń bọ̀. Door to door, in tá à ń sọ pé ká máa ṣe lélẹ́yìí o, door to door, ẹ̀dá gbọ́. Ibo ni speaker mi wà? Did you take my speaker? Where is it? I need it please. Abára tí mo ṣe ń wà látẹ̀ nǹkan. Can I have a place? Network wọn ò dá. Àwọn kan wá máa gbéra, wá máa risk life. Ẹ̀yin kan wá jókòó sórí social media. Àná mo ní go through details ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ kékeré. Ọlọ́run adé máa fún wọn ṣe. Bọ́ ṣe ń gbìyànjú wọ́n wá káàkiri báyìí nísìn, kí làwọn afẹ́ fi ràn wọ́n lọ́wọ́? Àwọn Agége lélẹ́yìí, rálì kékeré lélẹ́yìí, kò dìgbà tí rálì bá di gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ door to door awareness òun ló ń bá lọ yìí. Mo ti dárúkọ lẹ́ẹ̀kan ẹ̀ follow program ni bàbá mi, mo ti dárúkọ pé ẹ wà lára àwọn tó fún wa lówó. So awareness kan ló ń bá lọ yìí nísìn. So we need to continue to encourage the people back home. Right wa ni bọ́lọ́pàá bá dá wọn dúró nísìn máa polóyè Ìgbòho à ń yanjú ẹ̀, Ọlọ́run adé bá wa yanjú ẹ̀. À ń bọ̀sibọ́sí tọ́ọ̀ bá ti dàlúrú tọ́ọ̀ lọ fọ́ ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù. Right life lẹ́ ń wò báyìí, ṣẹgbọ́n wọn ní Koiki ti gbé life, wọ́n ti gbọ́ pé Koiki ti gbé. Ọlọ́pàá ò lè mú wọn, ẹ̀tọ́ wa ni tọ́jẹ́ ká gbé sí speaker ńlá eléyìí ká kọ́kọ́ máa gbọ́ná. So torí pé à ń transmit ẹ̀ báyìí ni ní bínú ẹ jẹ́ ń pa noise torí reflection, so kájọ máa ṣì wò báyìí for now. Adúpẹ́ lọ́wọ́ wọn. Ǹbọ̀ ẹ jẹ́ ó dáa kó ti connect ǹbọ̀ ẹ má bínú. Ṣé bluetooth can you remove your bluetooth from this? Cause kò pick tọ̀dọ̀ tèmi. Okay. Ó yẹ ẹja padà. Ẹgbọ́pọ̀ ti gbọ́ pé Koiki ti gbé, inú wọn ti dùn bẹ́ẹ̀ pẹ́ ọkàn wọn balẹ̀ pé tọ́lọ́pàá bá tẹ̀ máa mú wọn wájọ mímọ̀ àti wọn ni. Ọlọ́pàá ò dẹ̀ lè mẹ́ anybody. Ṣẹ̀jẹ̀ ká jọ máa wo eléyìí lọ́nà. Switch off that light for me so that kí káwọn èèyàn wá lè máa ẹjẹ́ eléyìí ní ká ṣe máa wò lọ́nà. Kémi dẹ̀ máa sọ̀rọ̀ lé lórí. These are the kind of work we can do to kickstart. Àwọn ò lè máa wà online. Káwọn kan fẹ́ ṣiṣẹ́ offline ká máa sọ fún wọn pé kò sí opportunity fún wọn. Tẹ́ ẹ̀ bá rí dáadáa màá share lọ sí ẹ̀jẹ̀ lọ sórí page Àlùkà because mo ti log in kọ́ fún mi access sí page ẹ̀ ṣẹ̀jẹ̀ wọnú page ẹ̀ lọ màá gbé lọ sórí, so ẹ bá wa lọ share. Àwọn bá ṣe lọ nísìn èmi bá ṣe lọ níbí báyìí
àwọn wà powerful jù mí lọ torí pé àwọn wà on the ground and that's the only way we can help them. Kò wá ṣe pé ká wá máa condemn àwọn èèyàn. Lagos State Agége lọ́wọ́ yìí ẹ jẹ́ ká encourage wọn tí bá ti share link yẹn gbogbo èèyàn ní kó lọ gbé kó share intanet fi help wa nìyẹn. So mo máa share sórí orí page mi nísìn torí wọ́n mọ̀ pé tí Koiki bá ti gbé ó ti yé yín. Network yẹn ò dá púpọ̀, let's help them. Wọ́n ọ̀dàlúrú ẹ ṣé gan-an, I am soapy. This is the way we can get the message to our people by the awareness leaflet. Òun náà fáwọn èèyàn ní leaflet. Imagine tó bá yẹ pa ní bóyá pé mo ní 500 flag nísìnyí èmi máa kó fún wọn nísìnyí bó ṣe ń lọ nísìnyí wọn máa ara ẹ̀ náà ni ẹni tó bá gba flag inú àdùn àìtọ́jú ẹ̀ pamọ́. Ìyẹn la ṣe ní kẹ́ support wọn náà fi kówó jẹ mo mélòó la fi kó jẹ ṣòwò yẹn náà la ti ń jẹ láti 24 years mo ti wà ní UK ṣòwò Yorùbá nation yẹn náà la ti ń kó jẹ. A ní kẹ́ fi gbogbo yẹn sílẹ̀ kẹ́ má dá àwọn wèrè àti asínwín lóhùn àwọn tó ọmọ tó ń pè ní jàgbára. ohun obj ni mò ń gbọ́ yẹn nísàlẹ̀ so mo ti fẹ́ share link yẹn síta properly ẹ lọ sórí page wọn yẹn nísìn ká lọ bombard ẹ pé Yorùbá nation la fẹ́. That is what we should be doing. Bó bá wùn yẹn tẹ̀ kúrò lórí tọ̀dọ̀ tèmi kẹ́ lọ sórí page yẹn gangan kẹ́ lọ wò níbẹ̀. They are not gonna be there forever. It's just probably maybe another few more hours. Ká fi support gbogbo wa pátá nísìn link yẹn mo ti share sórí page mi ẹ lọ sórí page mi nísìn kẹ́ lọ pick ẹ àdè máa share sínú àwọn inú comment section. Gbogbo wa la ní role láti play. Fúlàní ń dẹ́rùbà wá lórí TikTok àwọn ò lè dẹ́rùbà a lè fi Koikimedia dẹ́rùbà Fúlàní. Tábà ti lè fi Koikimedia dẹ́rùbà Fúlàní then we are in problem. Tábà ti lè fi ọ̀rọ̀ Yorùbá nation fi dẹ́rùbà wọn then what is the reason tá a ṣe ń ṣe Yorùbá nation? Kí ni ta nìyẹn tó ń disturb bẹ́ẹ̀ ta ni Rabiu ń bo nìyẹn ti wá ta ni bàbá ẹ̀ ń bọ̀ àwọn máa lè àwọn tí Fúlàní ti báyà wọn sùn ọmọ tí ń rí pé ẹ ti ń tákùn yàn kan bẹ́ẹ̀ yẹ lọ́wọ́ tó kọ ok mo ní láti ti respond sí akọ̀mọ̀ ayọ́ kúrò lórí platform ìṣẹ́yìn mo ti rí tẹ́ bá ṣáà ti máa rí wọn bẹ́ẹ̀ ṣáà máa tag ara yín máa pick ẹ̀ mo ti yọ wèrè kúrò so network yẹn ló ń affect bí àwọ̀ ọ̀dẹ̀ ní good phone we all have a role to play ọ̀tọ̀ ní online ọ̀tọ̀ ní offline we must play both mo kí mọ̀ sí mi bá ṣe máa play online ó yàtọ̀ sí bá ṣe máa play offline bẹ́ẹ̀mi náà bá ní internet kò sí bá ṣe fẹ́ ṣe program so we lost the signal let's hope the signal will come back ká máa bá program lọ tí signal máa fi dé and we cannot give up and we cannot be tired because n tó fẹ́ nìyẹn tó bá ti sún wọn wàá gbé kalẹ̀ ìrọ̀lẹ́ pa kò lè sú wa we will continue the awareness until the dissolution and the amalgamation of Nigeria. But as so the signal has gone. I will just continue slowly until hopefully the signal comes back. And they can share also the Twitter now. Because the network only might fluctuate. What they might need good phone data. But what can we do? So Moki Bubuala can see, like I said, the campaign has not ended. Yoruba Nation Lafe TV, Moki Ogumola Abiodun Moki, Mustafa Nuruddin, and many of you that are joining, and those of you that will join before the end of the program. We're first going to go into our main topic. Mumbo Magbe topic and Jade Kwada. We've lost signal from Agege, Nibiti, Rally Kekere ni Rankpe, Talikpeni, Awon Ibani, door to door. And there's different kind of rallies. Rally alariwo wà, rally oníranpẹ́, door to door, leaflet, kí la fẹ́ Yorùbá nation, fẹ́ Yorùbá nation kí ló dé ṣàlàyé fún wa, ṣe máa gba lé kúrò lọ́wọ́, no, wá ṣàlàyé fún wọn. And that is what is called Yorùbá nation. Because ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn, àwa náà la dẹ̀ máa ṣàlàyé fáwọn èèyàn wa kó lè bá yé wọn, torí kò ń ṣèbẹ̀rù. Wọ́n máa gbà sọ kúrò lọ́wọ́ wa o, hey, we will tell them all the reason that it will be possible. Moki Baile Eshegoni, Moki Mr. Adeyemi, and all our silent listeners. Moki àwọn ti Agege
tí wọ́n dé pé náà àwọn sì máa jáde, àwọn ò ní jókòó lásán, kò dìgbà táwọn bá rí Ìgbòho káwọn tó ṣe kí ni àwọn máa jáde. Bọ́lọ́pàá bá mú wọn pátápátá wá sun prison lálẹ́ yìí, tó bá máa fi dàárọ̀ la olóyè máa pè kí ló ṣẹlẹ̀, bàbá Akíntóyè máa pè, ọba Ògbóni wà nílé, ìyá Jagun wà nílé. Lóòótọ́ ilé rò pé they are not gonna do anything, but àwọn náà mọ̀ pé àdàlúrú àdẹ̀ tí pè fógun torí pé ogun kọ́ là ń pè fún. So mo kí ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn, Fatai Mọ́tájọ́, mo kí yín sà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Don Kelvin Cookman, thank you so much for joining us. Mo kí gbogbo ọmọ Yorùbá, atọ́bìnrin àtọkùnrin, ìyá wa Bọ́lá Tító Adérìntó, wọ́n ní our warrior White Lion, thank you for the job you're doing. Mr. Kende Pópóọlá, mo kàn fẹ́ kí yín briefly, then I'll go straight into the program because I think look 40 minutes. Mr. Johnson Kende, mo kí yín. Winners never quit, quitters never win. Oduduwa nation is the goal. Bàbá wa Sunday Adéagbo ló sọ bẹ́ẹ̀. Àwọn bàbá dáadáa. Mo ń bọ̀. Mo ń wo brother mi kan lórí kíní lánàá. Signal ẹ ti lọ, so mo ti share. Ọlọ́run bá wa pẹ̀lẹ́ yín àlùkà. Ọlọ́run ní fi yín sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní Agége ní Àlímọ̀ṣọ́ local government, gbogbo yín ni mo kí. We have suffered for too long in Nigeria. Ìyá mi Títí Lọlá Shaw, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Àkọ́kọ́ lẹ máa darapọ̀ mọ́ wa ní àṣà kan lórí bíbà, ẹ bá wa ṣe kíni, ẹ bá wa like, ẹ bá wa share. Mr. Taiwo Gbénga, mo kí yín, mo kí Yẹ̀kínì lẹ́ẹ̀kan sí. Adéwálé Adéyẹmí ní gbogbo Àlímọ̀ṣọ́, ẹ bá mi kí gbogbo àwọn tí wọ́n náwọn ṣe Yorùbá nation mọ́, wọ́n lọ darapọ̀ mọ́ olóṣèlú, ebi ni. Gbogbo àwọn tó bá ń ṣe Yorùbá nation tẹ́lẹ̀ tó padà lọ ṣe olóṣèlú, àwọn tó ń tán ṣe ni o, ebi ni, ẹ lè blame wọn. People are hungry, ebi ń pa àwọn èèyàn. Mo kí mọ́mì mi Florence Fadípẹ̀, ẹ ṣé gan ni mà. Mo kí gbogbo yín tẹ́ wà ní Kaduna. Àwọn ọmọ Yorùbá ń bẹ káàkiri ní gbogbo all over the world. We will conquer, but we have to fight for it. Kò ń ṣe pé ká gbégbọn là ń sọ, but tá a bá bọ́ sórí M1 gbogbo gìtá máa jáde. But for now, ẹ jẹ́ ká educate ara wa. Koiki shut up, come back home. Brother mi kan tẹ́ni, Koiki yé máa dá wọn lóhùn náà, ó stupid ni. Kí ló ń dá wọn lóhùn pé come back home? Wọ́n fi wọ́n sílẹ̀. In tó máa jẹ́ kó lúkálukú bọ́ sójú títì, ó ń súnmọ́ bọ̀ kẹrẹ, kúrú kẹrẹ, kúrú kẹrẹ, ẹja tọ̀nà padà. Àbí ó rà pé ó wà òkè báyìí, náà ẹ̀gán dẹ́rù múyàn. Ẹ kúkú rí mi dáadáa àbí? Ìyàwó mi bá dé nísìn, á béèrè owó náà nísìn, mo gbọ́dọ̀ sọ pé kò sówó náà. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ní ṣẹ́ra wa, but a máa gbasi fúnra wa tá a máa fi délẹ̀ lérí. Torí pé àwọn ọmọ Yorùbá kan wà, wọ́n ò fẹ́ jẹ́ ká lọ. Àwọn ọmọ Yorùbá kan bẹ tí wọ́n ní pé ká má tí lọ. Èmi kúrò lára àwọn yẹn o. I have said it continuously. We will fight this to the last man standing. Mo rí bàbá mi Olúdárí JP Moore. Wọ́n ti fìyà jẹ wá tó pọ̀ jù. Wọ́n ti threaten wa. Àwọn olóṣèlú sọra wọn di mini god mọ́ wa lọ́wọ́. A dẹ̀ sọ pé okay, mind. But what we are saying is that ẹ jẹ́ ká jọ kúrò ní Nàìjíríà náà. Ṣèbí àwa la nílẹ̀. Àjọ máa manager bàbá mi George Akíndélé mama ka comment yín. Màá dẹ̀ fún yín láyè kẹ́ pè wọlé lórí ti ìrọ̀lẹ́ ìbọn ẹ jẹ́ kí n débì kan náà. Wọ́n ní £1 ó ti di 2,102 naira lẹ́ni 28 ọjọ́ kẹjọ nínú oṣù August 2024. Mọ́ nǹkan ó ti di 2,102 naira. Mr. Femi Elias, mo kí Alhaja Elias, mo wá kí gbogbo àwọn ẹgbẹ́ kan tó ń pè ní ìfẹ́lódùn àti akíkanjú. Ẹ má yẹ ká bára wa jà. Ẹ jẹ́ kó lúkálukú wà ní pòsíṣọ̀nù ẹ̀ ká máa báṣẹ́ lọ. Mo kí ọ bàbá mi Àwòrò Ṣàṣà. Mo kí àwọn Àmọ̀tẹ́kùn. Kódà mo kì í kí Bagà ní Adam. Bóyá ta bá kí wọn, bóyá ara fi wọ́n pé Koiki bóyá wá padà wálé díẹ̀. Bí ẹrù ń ba Bagà ní Adam sí ni. Pé ta bá dálẹ̀ tán, a máa sá lọ. Kábíyèsí Elédùmarè kò ń ṣe bí tèmi. Àwọn ọmọ Yorùbá rẹ́dì ibà. Ìgbòho rẹ́dì tẹ́yìn bá ti ṣe tán. Ẹ̀yẹn lọ. Àwa máa tẹ̀lé yín lẹ́yìn, a máa shield yín. Àwọn wèrè tó ń dẹ́rù bà wá tó ń dún mọ̀kòkò wọ́n tó ń pera wọn bí Ìgbòho, wọ́n tó ń pera wọn. Àwa kan ò ní lè di gìtá bọ́ máa tẹ̀lé yín lẹ́yìn.
màá kọ́ máa hide sẹ́gbẹ̀ẹ́ balẹ̀gbẹ́ ni sódà tí kìíní ẹ̀ bá ẹ̀hàn pé bá ní gbogbo àjẹsára lára sì máa dúró sẹ́yìn wọn àwọn èèyàn ti bínú wọn fẹ́ pè wọlé wọn ní kó pẹ́pẹ́pẹ́ ara lálẹ́ tó jáde yẹn pè wọlé yẹn gbẹnu sí mic bí àṣà bàbá mi orí yomi amsat grandma tẹ fẹ́ dá sórí ètò onímọ̀ hello grandma ẹ ti mute o àgbọ̀yàn yín lẹ tún mute ara yín ẹlẹ́pẹ́ tún àwọn màmá wọn máa ń gẹ̀ẹ́tì fún ẹ ti mute ó mà ṣe o ẹ mute ara yín àgbọ̀yìn ó dà ẹ jẹ́ yọ kúrò speaker ẹ lè má gbọ́ mi rárá ẹ ti mute ara yín àgbọ̀yìn rárá ẹ ti mute oh my lord ó dà let's disconnect Dizzy máa sọ pé Koiki bí ó gbàgbé ni o mọ̀ pé wọ́n ṣe wọ secondary school ọmọ kékeré nìyẹn àgbàlagbà lèmi ní 1990 £1 was 14 naira ẹ wáyé ẹ ti mute lẹ́ǹkan ọmọ mi ẹ gbọ́ ṣé ń gbọ́ mi nísìn. hello. ṣe fẹ́ dá sórí ètò ni mà. ṣe fẹ́ dá sórí ètò ni grandma mo wà lórí live program ṣe fẹ́ dá sórí ẹ̀ ni. ó ní ọ̀rọ̀ ara aṣọ kan kìnnì kan lórúkọ tó pọ̀ mí sọ̀rọ̀ lánàá bí ìjẹta ni wàá ní kí wọ́n. aṣọ fún rally £25 fún fleece different sizes ló wà so tẹ bá fẹ́ màá send account tí wọ́n sanwó yẹn sí £25 tẹ bá dẹ̀ tu ní díẹ̀ tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ ẹ fi sí màá wá fún nọ́mbà alájà queen ara so that láti lè mọ bẹ ṣe máa gba aṣọ yẹn lọ́wọ́ wọn kó tó di October lágbára Ọlọ́run. ok sẹ́ni what you call amount and at account ẹ ti bá ṣe tán lórí program màá send ẹ sí mọ́mì ẹ ṣe gan I will do so. ẹ jẹ́ yọ kúrò lórí speaker bí kọ́ mo wà lórí live mo ń gbọ́ yín kí lẹ sọ a máa yọra kúrò lọ́wọ́ Tinubu Jagaban ni ó ta rẹ̀ ní kò ní gbà wọ́n ní gbà ẹ má ẹ̀ka ṣàdúrà bẹ́ẹ̀ pọ́ máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run àyọ wá kúrò nù ẹ̀ àná Ọlọ́run àyọ wá kúrò màmá Jaga bandit ni àti ń dìde òun náà la ṣe ń pariwo lójoojúmọ́ ó dà ẹ ṣe gan ni grandma màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ẹ ṣe gan ni àwọn ìyá dáadáa àwọn tó ń ta wọn lára náà nìyẹn pé àwọn ó jẹ́ àwọn ìyá yìí ló máa ń pe Koikimedia ìyàwó mi á ní àwọn ìyá Oòduà tí ìyàwó mi bá ti ń sọ bí ó ti ń jealous á ní àwọn ìyá Oòduà ti ń pè ẹ́ ìyàwó mi á ní àwọn ìyá Oòduà wọ́n ní 1990 kí lẹ sọ mọ́mì mi Ọlájíre kókà wọ́n ní wọ́n bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ pè wọlé Koiki gbé ṣé kí n ṣí phone line ká bẹ̀rẹ̀ pẹ̀lú phone line ẹ lè pè wọlé torí wọ́n ní Koiki má lọ pé Koiki nísìnyí ojú ara máa ń kán bá lọ pé Mr Jaye TV mo kí ẹ bá mi support Mr Jaye TV mo kí ẹ má bí mo kí wa mídíà wa látòrí olórí wa ìyá wa Dr Zabi ìyá dáadáa ẹ̀yin ò rí pé gbà tí ìyá dáadáa ti dé gbogbo nǹkan lọ létòlétò ó ń lọ létòlétò. Can the rally please be posted for how much? Alájà Queen ara ló máa lè dáhùn ìbéèrè yẹn ṣé inú London kọ́ lẹ wà ní mọ́mì Mr Taiwo ẹni tó bá wà ní London ẹ wá kọ̀lẹ́tẹ̀ ní East Street kò sẹ́ni tó mọ East Street Market alásàlátù kan tá a máa ti ń ṣe wúrùdì tá ló mọ wúrùdì má lọ fojú di mí ọmọ sọmọ ẹgbẹ́ mi kan dúró dáadáa mo di ṣòkòtò èmi náà máa ń ṣe wúrùdì ó ti tójọ́ mẹ́ta tá a ti lọ ni astagfirullah wọ́n wá dẹ̀ ti Jésù ó tẹ̀lé ti pẹ́ tí mo ti lọ sí chọ́ọ̀chì ìyá àdúrà mo pé gbẹ̀dú mo ní kó jẹ́ ká lọ sí chọ́ọ̀chì ìyá àdúrà kò dá mi lóhùn mo bẹ́rí tèk sọ̀rọ̀ níjọ́ ní ẹ yẹ ká fọkàn balẹ̀ àwa la ní sí àgbẹ̀yìn kí ni mo sọ àwa la ní sí àgbẹ̀yìn sọ tó bá fẹ́ mọ ibi tẹ́ ti máa collect flix yẹn wọ́n ní East Street Market kò sẹ́ni tó mọ East Street ẹni tó wà lásán London gan kó tó kó lọ lásán London ìbínú London lẹ́ ń gbé nígbà tí nǹkan tight tó di pé council lé everybody àwọn kan ya lọ sí Manchester wọ́n lọ settle down síbi àdúpẹ́ àwọn kan lọ Liverpool àwọn kan lọ sí Coventry London wọ́n wà látà pé mi lọ́sàn-án yìí ó náà wọ́n wá ilé 3 bedroom lọ need London ti wọ́n jù ẹ máa ká divert mo kí ẹ lórí ẹbí wa. Now many people are concerned and worried about Yoruba nation but is it ever going to happen? Koiki, stop deceiving people. Baba Kitoya and Sunday Igboho don't have everything to ilé ń ta lára ṣe rí pé kò borúkọ jáde dé sí
kò gbé picture ẹ̀ jáde, kò gbórúkọ jáde, ó náà ń ṣòlí fan. Dúpẹ́ Onítìrí is good, God send. Ó ti declare Yorùbá nation. Ẹ wo mugọ̀, ṣe ló mugọ̀. Ẹni tó declare nation fún kò lè gbórúkọ ẹ̀ jáde àti picture. Ó wà lórí comment báyìí nísìnyí. Ó ní Koiki stop deceiving people. Dúpẹ́ Onítìrí ti gba country fún mi. Kò dẹ̀ lè gbójú ẹ̀ jáde. Kò lè gbójú ẹ̀, ojú ò sí nínú picture nísìnyí. Mo ò rójú ẹ̀ náà. Ibo lójú ẹ̀ wà? Bomb bastard. Òmùgọ̀. Àwọn ará ń ta wọn. Àwọn gọ̀ǹgọ̀ṣú òdìdà rẹ̀. So ẹgbà country àyẹ̀ tún ń já láti gbé orúkọ ẹ síta. Kí ló ń bẹ̀? Ṣèbí Dúpẹ́ káàdì pé àmọ́ bíi tí Dúpẹ́ wà. Ìwọ tó jẹ́ ọmọ ìlú yẹn kí ló dé táyẹ̀ tún ń já? Èmi ò tí gba country nísìn, àyà mi ò já. Ojoojúmọ́ ni mò ń gbójú síta. Koiki, please let's create awareness to those in the village. À ń gbìyànjú. Ẹ jẹ́ lọ sórí page ẹ̀rí. Ilé-iṣẹ́ máa create ẹ̀ ní o. Kò sí post kankan nínú ẹ̀. Kò sí ẹyẹ, kò sí kankan. Kódà Yorùbá nation country tó gbà gan kò post ẹ̀. Ìyẹn tó ń kọ́. Yorùbá nation country tó gbà kò post ẹ̀. Ẹ lọ síbẹ̀ ó náà ṣòlì SHOLLYFEN. Mo ti lọ sórí timeline ẹ̀ mo wà báyìí nísìn. Kò post kankan síbẹ̀. Ó lè jẹ́ ẹ máa kẹ́ torí mo fẹ́ kọ́ divert program yìí. Ẹ jẹ́ ara filẹ̀ bẹ́ẹ̀. Torí easy sọ fún mi pé wèrè ni wọ́n. Wèrè gọ̀ǹgọ̀ṣú òdìdà rẹ̀ mọ̀ sí mi ní 1981 àwọn iṣẹ́ náírà $1 ní 61 cent la máa pe lè torí kò pé $1. Mr. John ni madman má dá yẹn lóhùn Koiki má jẹ́ kí wèrè kan wá tí wá divert attention ẹ̀ now. Mad people all over the place. Àwọn wèrè. Now kí ló ń pè ní country? Kò sẹ́ni tó máa náà wọ̀n mọ̀ yẹn nísìn but in táwọn èèyàn béèrè ni pé ọ̀nà wo ló fẹ́ gbà jáde? Àmọ́ kọ́kọ́ push awareness. 1988 Peter George ní my monthly salary was 89 naira 50 kobo ní 1988. How many years ago? So what changed? What happened? Saheed Eniafeni ask him what is the situation of the country now. Bàbá yóò da ìyàn tó da níyìn. Kí n béèrè lọ́wọ́ ẹni tí kò post nǹkan tó ń jẹ́ country wọn sórí timeline ẹ̀ pé kí ni òun kò tí mọ situation rẹ̀. Kò mọ situation rẹ̀ náà. Mr. Adédèjì mo tí mo kí yín. Èèyàn ń béèrè pé níbo la dé nínú Yorùbá nation. Mo ní àìtí débì kankan à ń tẹ̀síwájú. Ó ní mò ń deceive àwọn èèyàn. Mo ní at least àwọn tá à ń deceive wọn pa àti ìgbà country. Mr. Saheed wa ni Koiki bá mi béèrè pé níbo ni situation country tí wọ́n wà. Biafra gan tó lé pọ̀n tó lé kaná gan wọ́n ti declare country. Wọ́n sun dé títí di pósì di December. Mad people all over the place. Mo pity ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn. Mo pity ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wọn. Kí lẹ sọ ẹni kì í fi sílẹ̀ ẹ mo ti fi sílẹ̀ mo tẹ̀ falẹ́pọ̀n tẹ́lẹ̀ náà mo ti fi sílẹ̀. Bomb bastard all over the place. Kọ́lọ̀ má jẹ́ ká dàgbà ká danú òun lọ̀rọ̀ wọn torí wọ́n ti dàgbà wọ́n ti danú bàbá mi Jimmy Kọ́yàwó kí wọ́n ti ní dementia. Now let's come back to the reality. Mo fẹ́ kọ́kọ́ mú ọ̀rọ̀ padà síbi tí bàbá Kítóyè ti sọ fún wa pé ewu ń bẹ tí a bá ní border tí kò wà controlled. Màá wá mú lọ sí àwọn ọmọ Nàìjíríà mẹ́rin Yorùbá ni wọ́n kò wù mí kí n jọ pé àwọn ọmọ Yorùbá lọ́tún wá mú báyìí bọ̀ kò sí nǹkan tí mo lè ṣe sí. And I have to talk about it. Èmi kàn fẹ́ link ẹ̀ mọ́ ọ̀rọ̀ Yorùbá nation tá à ń ṣe kò wá sí ignorance to àwọn òyìnbó yẹn Ṣẹ́gun ọ̀nà ṣẹ́wàá ń bí kí la máa pè bẹ́ẹ̀ yẹn kò sí pé ignorant ni mí ohun èmi náà kọ́ ẹ kí n ti gbàwé mi ti pẹ́ mo lọ through normal route màá sọ̀rọ̀ débẹ̀ so ẹ̀yin tí mo dẹ̀ fẹ́ wà very careful lórí kéèsì yẹn but kéèsì tó ti dájú ẹ̀ ni I am not here to defend them I am here to link it pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation because bóyá tí Nàìjíríà bá da probability wà pé a lè má bára wa nínú situation ìyẹn náà tún wà but UK ò pé mọ̀ bóyá Nàìjíríà da kò da in tí UK sọ ni pé má lọ ṣe báyìí tó bá ṣe báyìí ìkékeré máa.
ṣe mọ̀ pé kékeré màdùn wọ́n ti ń fà lọ́yàn báyìí nísìn kéèsì mi tútù wà fún mo ní probability wà pé by the time tí kékeré máa fi jáde Biafra country ló máa lọ torí kò ní lè dé sí Nàìjíríà mọ́. ẹ ṣe gan ni wọ́n ní 1988 tí wákàtí àwọn tó mọ maths tó ṣe further maths ní pé 36 years. So kí ló wá ṣẹlẹ̀ within 36 years kí ló fail kí ni structure tí kò lọ ní Nàìjíríà tá fi wà níbi tá ní. mo bi ra lánàá pé ta la ṣẹ̀ ká lọ dọ̀bálẹ̀ fún wọn. àṣẹ wọn àwọn tí òyìnbó lẹ́rú tí wọ́n fẹ́ lọ tó ń dọ sí point of no return tí ICTV fi débẹ̀ á ti ṣẹ̀ wọ́n náà because most of them wọ́n lọ pẹ̀lú spirit wọn pé ohun wọn lọ́kàn ohun ẹ̀mí lèmi wá sí UK kò hun àwọn ará bíyàn níjọ́ náà lọ́hùn nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ òwò ẹrú so a ti ṣẹlẹ̀dá wọn but we can get forgiveness from them and àwọn kan dẹ̀ ti ṣe bọ̀wọ̀ ní kí n sọ̀rọ̀ débẹ̀ lọ́jọ́ iwájú mo ní ẹ gbọ́dọ̀ kàwé Koikimedia àwọn èèyàn ti náwó kẹ́yìn ò mọ̀ lórí ìrìn àjò yìí tó ń ṣe sọ́dọ̀ wa lórí pé láti fi plead pẹ̀lú àwọn tí wọ́n kó lẹ́rú wọ́n bẹ̀ mí pé kí n sọ jù bẹ́ẹ̀ lọ with evidence tó ń ṣòwò kékeré torí pé àwọn ìran kan ló wà involved nínú ọ̀rọ̀ òwò ẹrú nílẹ̀ Yorùbá tọkọ knife pẹ̀lú àwọn òyìnbó tó fi di pé tó bá ti gbé ẹ dé point of no return wọ́n bíbà bẹ́ẹ̀ dá kó sọ pé o tún padà sílé mọ́ o di slave nìyẹn but ní 1998 èmi ni mo fẹ́ lọ ṣe ẹrú ní London ó wù mí nítorí pé Nàìjíríà work màmá mi ti ń dẹni tó ń ra dọ́là ní ó ti ń lọ sí eye kan ó wá ní kíní yóò ní da jẹ́ kí èmi kọ́kọ́ sá lọ ná kí n lọ hustle bí wọn náà ṣe ń hustle but ẹ wà careful nítorí pé níbi hustle yẹn immigration máa wà involve ẹ gbọ́ mi dáadáa immigration máa come in place ìdí táwa kan ṣe pé gbàwé ni pé a lọ through proper channel ó dùn wá pé káwa náà ti gbàwé ká ti gba British passport ká ti gba indefinite stay ká máa lọ káàkiri ká máa fò ká máa lọ Nàìjíríà ká máa ṣẹlẹ̀kẹ̀dí ẹ̀yin dédé lánàá ẹ fẹ́ gbàwé lẹ́ni ha wò wàá wọ wàhálà Ọlọ́run má jọ ṣẹ̀wọ̀n ẹ̀gbọ́n dáadáa ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé lẹ́ni o fẹ́ gbàwé níjọ́ tó dé yẹn náà o fẹ́ ṣe bí Koikimedia Koiki àwọn agency agbọ́dọ̀ gbàwé nísìnyí ọmọ ẹ̀wọ̀n ló fi ń ṣeré èmi mo sọ bẹ́ẹ̀. Immigration, bí Dr. Kemi Olúlọ́run is one of the fraudulent things in the world. But UK is only trying to protect their interests regardless of who you are, regardless of your country. They don't care because wọ́n gbọ́dọ̀ protect the border wọn. Interma kanyan ọ̀pọ̀ ẹ rántí page kan ni màá tuntun kà fún yín. Àwa lọ béèrè pé ṣé àwọn ọmọ Yorùbá mẹ́rin tí wọ́n sentence ní Woolwich Crown Court ṣé wọ́n jẹ̀bi àbí wọ́n jẹ̀bi lábẹ́ òfin ìlú yìí. Bọ̀jẹ́ kọ́kọ́ ka ibi tá a bá ṣẹ́ dé ní week 15 lórí ọ̀rọ̀ ẹrántí eléyìí ń ṣe ti Dúpọ̀ Onítìrí tó ń sọ̀rọ̀ tí kò fún wa ní pépà o àti ní document kò mú document jáde document ìdàká máa review ẹ̀ kò mú jáde bàbá Akíntóyè máa fún wa ní 95 page tó ní kí gbogbo media máa lọ sọ̀rọ̀ lórí a ti wà ní week 15 week 15 topic ni mò ń treat lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run wá ní àwọn èmi ò tẹ̀mọ̀ kó ń ṣe kéèsì àwọn kan àárọ̀ yìí ni mo ṣẹ̀ gbọ́ pé wọ́n sentence àwọn ọmọ Nigerians tó jọmọ Yorùbá sí ẹ̀wọ̀n nílùú yìí látara fraud tó ṣe ní ọ̀rọ̀ immigration. Ó rò pé àwa ta pẹ́ tá a fi wálé ta di bàbá London torí pé a lọ through the proper process ó máa ń pẹ́ lọ́jọ́ iwájú gọ́ọ̀mẹ̀ntì wa gbọ́dọ̀ tighten immigration wa torí ìlú tó máa dá ní ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ fi ṣe ẹlẹ́yàmẹ̀yà Yorùbá mi máa dá nírọ̀lẹ́ yìí a gbọ́dọ̀ fi country wa ṣe ẹlẹ́yàmẹ̀yà lọ́jọ́ iwájú nítorí pé o lè gba Japan passport anyhow wọ́n bíbà bẹ́ẹ̀ dáa ni mo sọ àwọn tó ń gbé bẹ́ẹ̀ ló sọ fún mi kọ́ lọ́ máa ń kẹ́ brother wa tó ń bẹ níbẹ̀ àti wo ẹ̀yin tẹ́ ń bẹ ní Japan o kò lè pa gidi kó gba Japan àbí Hong Kong àbí South Korea passport kódà tí America gan ò lè rí gbà tó bá máa gba ti British wàá lọ swear allegiance fún king wọ́n bí dádì ẹ̀dá kó sọ pé o fẹ́ gba British passport o ní swear allegiance o ti fẹ́ gba British passport nìyẹn o sì ń ṣeré ọpá
wàá ní indefinite stay but ó ní British passport tó bá dẹ̀ máa lọ America ó máa apply fún visa ni wọ́n dẹ̀ lè deny yẹn torí o gbé Nigerian passport dání. Reason táwọn èèyàn ṣe ń náwó fún immigration nìyẹn ẹlòmíì ti ná over £40,000 pé a fẹ́ gbàwé nílùú yìí. Now ẹ jẹ́ n sáré ka ilé yìí màá wá lọ ka in tó yọ jáde tí ó ti wà ní gbogbo pépà lùí kò tí ì sí nínú metro tọ́lá mo mọ̀ pé wọ́n máa gbé síbẹ̀ metro tèrí lélẹ́yìí àwọn gúrùpù kan bíi tàwọn ti P-Square wọn náà ilé náà ti bára wọn jà àwọn òyìnbó ni but wọ́n ti come together wọ́n máa pawó ẹ rántí pé P-Square náà bá ṣe ń jà bí ilẹ̀kẹ̀dí wọ́n padà wọ́n ń jà but lọ́la I'm sure pé metro newspaper máa la ojú àwọn Yorùbá yẹn sí orí eléyìí ò ń sọ̀rọ̀ mo mẹni náà rí èmi ò mọ̀ wọ́n rí I am not here for them ẹ gbọ́ mi dáadáa torí mo mọ̀ pé gbàlẹ́ mania Koiki ti lọ sọ̀rọ̀ wọn journalist lèmi èmi ò kíá o mo fi ń ṣe program ni o mo fi prepare àwọn ọmọ Yorùbá fọ́jọ́ ọ̀la pé kọ́lọ́n kó jọ Instagram bí a ti rí program ta play lánàá wọ́n ti reduce mi sí 1 hour again má ṣe o 4 hours ẹ̀ lọ́ máa ń fún mi wọ́n strike mi díẹ̀ lánàá ẹran tí mo ní máa lo fídíò bèbí yẹn ọ̀rọ̀ tó ń sọ ti pọ̀ jù lóòótọ́ ẹran ti gé dúdú yẹn bíi f word yẹn ti pọ̀ jù nílò mọ́ ohun tí mo lò lánàá ni wọ́n ti reduce Instagram wa tó yẹ pé normally 4 hours ló ń fún wa ó ti ṣe 1 hour ní sọ ti dákẹ́ kọ́lọ́ ń jẹ́ ká tó rí 4 hours padà but for now a ti go live again. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi o ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n rí èmi ò mọ̀ wọ́n rí o I am not coming for them. Èmi ń ṣe analysis nípa reason tí British ṣe jẹ́ẹ̀lì wọn as why ti immigration policy ló jẹ́ẹ̀lì wọn because tó bá ṣe the right thing wọn ní jẹ́ẹ̀lì wọn náà àwọn èèyàn ti gbàwé nílùú ìtọ́ ń gbádùn ẹ̀ but látara pé adẹ̀tún mama oyè yìí ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí gbogbo wa la nílà káyè ó fẹ́ kí n là mọ́lẹ̀ no ẹ wá sínú orí mi gbà yẹn because nǹkan kan ló ń lé wa ní lọ́dọ̀ tiwa sùúrùtù ń lé gbogbo wa kò lé ẹ ó ti lé mi jẹ́ kí èèyàn kan parọ́ fún ẹ pé sùúrùtù ò léwu ní Nàìjíríà jẹ́ kí èèyàn kan parọ́ fún ẹ pé ó ti ní British passport pé sùúrùtù ò léwu lòun fi wọ London mẹ́wàá ni sùúrùtù ń lé ẹlòmíì elephant gan ló lé tó fi dé London torí lójú oorun ó máa rí elephant rèé o yéé kí ló ṣẹlẹ̀ o àní Nàìjíríà ń ṣe country. It's a country that have taken us backwards as Yoruba people. Àwa ìran ọmọ aládé, àwa tó yẹ ká máa control Britain. Àwa wà behind. And some of you want me to still believe in that nonsense country. Kò rí bẹ́ẹ̀. We must pull out with everything that we have. And the first thing is to create awareness and prepare the minds of millions of people. Wọ́n ní gbọ́ àwa mọ̀ yẹn. But in tó máa jẹ́ kẹ́ gbọ́n, ó ń súnmọ́ bọ̀ ni. Ebi wà lára ẹ̀. The future is bright, but no longer in Nigeria for us. Let's get the hell out of Nigeria so that we can do better. So that we can do better in the Orílẹ̀-èdè Yorùbá, which will transform the world in the area of financial technology innovation to be used to rebuild one of the best evolving economy to emerge in the modern times. Ní ti ìgbàlódé, kò ń ṣe politics làwọn èèyàn ti ń rówó lábúrọ́dì káàdì kí wọ́n mo ṣe lè ṣe orí àwọn èèyàn kí n kàn gbé díẹ̀ picture díẹ̀ fún yín kẹ́ wá lọ wo àwọn young boys tó ń pawó gidi tó ń ṣe fraud tí wọ́n ní láti gé orí èèyàn. But you cannot operate in a country that has taken us for too long backwards. You cannot. So when we are going to talk about this tonight, we are not here to castigate a family. To the family àwọn kan ni. But there's nothing we can do about it. We got to talk about it. Torí ó relate mọ́ nǹkan táwọn sọ lọ́wọ́lọ́wọ́. And the news is already in the public domain. And I'm going to put their picture out for us to see. There's nothing you can do to that. It is already in the public domain. Lẹ́ǹkan sí 4 members of a gang that sold over 2,000 fake marriage certificates to support fraudulent immigration claims have now been jailed for a total of 13 years. That is what they call immigration rules. Mo kí Mr. Tunde Akin. So if ever more, do not come for me. I am here presenting to show that the Yoruba will also have the best immigration policy to stop anybody from attacking and killing any one of us in the near future.
because Tinubu they protect her as we speak right now, and we can no longer live in denial. So some of you will start seeing the images of these people behind my camera. I wish I can print out, but I'll see. But I want to watch me on Facebook. Within the next few minutes, ojú àwọn tí wọ́n mú tí wọ́n ti sentence in 13 years would appear on the back of my banner. These 4, as far as the UK government says, they are all criminals. And that is the way it is. Ẹlẹ́wọ̀n ni wọ́n. Wọ́n lè reform tó bá dé ní prison. The UK prison is there for that purpose. They will probably maybe have to deport some of them. I don't know. But UK ní what is jà wọ́n lólè through immigration, which is something that I have talked about on this platform continuously about my own experience. Because it's a very, very, important thing that most of you are very careful. I know you want to settle down quickly, but settle down. It will take process and process and process. But if you can endure, endurance endure pain to cool, can get the hell out of Nigeria. But if you endure pain, but if you can't Yoruba nation, could be possible. Yoruba nation, taba magba, taba sọ pé kò ní wà painful. Ó better ká kúkú sọ pé a ṣe Yoruba nation mọ́, but Ọlọ́run ní fìyẹn sí wa lọ́kàn. Yoruba nation ta fẹ́ gbà tí a fẹ́ ní pain, tó máa sọ pé eléyìí ti pọ̀ jù. Tí fẹ́ gba Yoruba country nìyẹn, gbogbo ẹnu mo fi sọ ní bíbá. Àti sọ de lẹ́yàmẹ̀yà. There will be pain in getting this country, whether it is me, whether it is you, whether it is your family, whether it's a group, whether it's an organization. We must endure the pain. Without the pain, we are not going to get Yoruba nation. Because pain no might be ìdùnnú tá ń fẹ́ yẹn. Ẹ fẹ́ gba ìdùnnú, ẹ fẹ́ go through pain. Ìrọ̀lẹ́ ń pa àgbà Yoruba nation. I have said this continuously to our leaders when I went home in 2021. Ó wà lára ọ̀rọ̀ tí mo lọ bá wọn sọ. Pé ṣàṣọ́ ká fẹ́ endure pain yìí, wọ́n náà fẹ́ endure wọn ní tuntun ní tí mo fẹ́ gbọ́ nìyẹn. Èyí tí Aláàfin sọ ìyẹn ò ṣe fún public consumption. A gbọ́dọ̀ ready fún pain yẹn. Pain yẹn wà lára ta ti ń go through. Wọ́n gé orí èèyàn, àrọ́jà, economy, insecurity. It is part of the pain that we are going through right now. Food inflation in Nigeria today is 200%. Mo fẹ́ divide kúrò látara eléyìí tí mo fẹ́ sọ yìí. Mo ń prep background image yẹn ni fáǹfààní àwọn tí wọ́n wò mí lórí social media tí ó wà lórí Facebook lọ́wọ́lọ́wọ́. Let me say this again clearly. Do I pity them? No. And I'm being honest. Wọ́n mọ táwọn ṣe. Ìtẹ́mi ṣe nísìn, mo mọ tí mo ṣe, mo mọ consequence tí mo ṣe, mo dẹ̀ mọ bí tí mo fẹ́ jẹ́ kí result ẹ̀ jáde sí. Ayọ̀ dẹ̀ ló máa bọ́ sí láṣẹ Èdùmàrè ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ayọ̀ ló máa bọ́ sí, àwa la máa borí wọn. So ntolúkálukú ń ṣe ó mọ̀. Ntolúkálukú ń ṣe ó mọ̀ látara pé o fẹ́ jẹ́ kó dé ni, o fẹ́ jẹ́ kó dé ni, o fẹ́ jalè ni, o jalè ni. Whatever you want to do. Everybody knows. In tó bá ti mú tìsàlẹ̀ tó ti ń le láti ìgbà tó wà ní ọmọ 6 years old tó lè mọ̀ pé kíní nígbà tí mo sùn ó rọ, nígbà tí mo jí ó le kó tó lọ tọ̀, ó ti dọkùnrin nìyẹn. In tó bá ti mọ̀ pé yes ìsàlẹ̀ yẹn ó dìde, ó ti ń di ọkùnrin nìyẹn, kò dìgbà tó bá pé 16 years old kó tó máa fi sísàlẹ̀. So why are we telling lies to ourselves? We have lived in a country that hates us so much that we have been backward for too long. I want to say ká dìde ká rise. Kò ń ṣe arise o compatriot. Tinubu tẹ̀tí dá yẹn padà sẹ́yìn. The British knows who we are. Ǹjẹ́ àwọn ọmọ ìta wa gan jẹ́ fúnra wa? Ǹjẹ́ ready fún pain yẹn ká lè fi exit together? Oh, Ìgbòho ni kó máa lead ká máa tẹ̀lé lẹ́yìn. No, we are all going to be ready for it. Gbogbo wa ni bàbá kí tó yẹ máa lọ síwájú a máa tẹ̀lé yín lẹ́yìn. No, every single one of us must be prepared for whatever the consequence will be. Ẹ fẹ́ gbé consequence lórí Ìgbòho nìkan àti bàbá kí tó yẹ, so ẹ̀yin á lè fi sẹ́yìn ṣebí tí Gani Adams sá fún nìyẹn. Even though he has his own fault,
torí pé ó sọ pé ìjà ọmọ Yorùbá ò ṣe é jà, àwa dẹ̀ sọ pé irọ́ ni. Lórí eléyìí táwa gbé dání kò sẹ́ni tó máa kú lórí ẹ̀. Àwọn tó jẹ́ ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá pátá ni àwọn onílẹ̀ máa fi ẹ̀jẹ̀ yín wẹ̀. Ó wà nù Bible, ó wà nù Quran. Enough is enough. In tó ń léyàn káàkiri òun náà ló gbé wa dá abroad. Tolúkálukú ntẹ́lómi ò fẹ́ ṣe. Tẹ́lómi dá lúpọ̀ wà ń bíbà. Ẹmọ èèyàn mélòó tó fẹ́ gba ìwé ìlú yìí ni. Kò wá ń ṣàwà nìkan náà là ń ṣe. Wọ́n ní òun jalè. Ẹni tílẹ̀ bá mọ́ ni bàráwò ni. Ẹni tílẹ̀ bá mọ́ bá òun ló ń pè ní bàráwò. Nǹkan tó lé gbogbo wa ta fi dé UK, ta fi dé America, ta fẹ́ fi wá settle down. Anybody will do anything. Not that I'm defending them. Mo kàn ń prepare mind yín ni. Especially ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé. Torí yín ò fi pé. O fẹ́ máa ṣe bí ẹni tó ti wà nílùú yìí for 10 years. Ìwọ tó dé lánàá as a student. O fẹ́ convert sí ìyàwó. Ọlọ́run má jẹ́ ó ṣẹ̀wọ̀n. Be careful. Kò sí ọ̀rọ̀ bàbá ẹbẹ 13 years lọ kó fún gbogbo wọn. Ẹni tó máa deport inú wọn nísìn àìtí mọ̀ ó dìgbà tó bá ṣẹ̀wọ̀n wọn tán. But ẹ̀wọ̀n nílùú yìí is to reform as well. A máa pàdúrà pé Ọlọ́run má jẹ́ àṣẹ̀wọ̀n. Yes, kò sẹ́ni tó fẹ́ ṣẹ̀wọ̀n. But sometimes we got to be able to understand that in tí bàbá Akíntóyè ń sọ mo ń prep lọ́wọ́ ni o torí tí bá ti bẹ̀rẹ̀ sí ń kà mo fẹ́ gbé gbogbo prep yẹn síta tán délẹ̀ ká tó ṣe kí ni ká tó máa wọnú agbami ètò yẹn lọ díẹ̀díẹ̀. Kódà ìkànnì wọn kọlà mo wá mọ̀ bí ìlà Ìjẹ̀bú ni àbí ti Ọ̀yọ́ àbí tèkìtì bọ́ ọmọ Yorùbá ni wọ́n. Ẹ má wọ́ọ̀rì pé àwọn ọmọ yìnbọn fi wá ṣe yẹ̀yẹ́ kò mátà. Àwọn náà olúkàlùkù ló ní tiẹ̀ lọ́wọ́. Mo tẹ̀ wá prefer pé kọ́ tẹ̀ sọ pé wọ́n sentence ọmọ Yorùbá tàn pé kọ́ ní wọ́n sentence ọmọ Nàìjíríà kí gọ́ọ̀mẹ̀ntì wa wá sọ pé ó da àmọ̀ pọ́ ọmọ Yorùbá ni wọ́n bọ̀ kí lọ́ọ́ ṣe àfẹ́gbà lọ́ọ̀yà fún wọn ìyẹn lọ́jọ́ iwájú. I'm sure pé tó bá pé Nigerian High Commission okay àkótẹ́ tí sí acting ẹ̀ lè máa sá fún wọn pé no kò sí crime tọmọ US bá ṣe níta wọ́n máa support ẹ̀. Mo sọ fún yín pé ẹni tó ní Telegram ó sì wà ní àhámọ́ France. Russia tí wọ́n sọ fún pé kó release data because kò ń release data for anybody. Òun tún burú ju Facebook lọ. Instagram yẹn bọ̀bọ̀ tó ní yẹn no tó ní Telegram yẹn with 350 million subscriber mélòó làwa ní. A ní kẹ́ bá wa subscribe. Yes tó bá yẹ pé ká fi rówó lórí YouTube ni kí ló ń dùn yín fún yẹn. Kí ló dé tí yẹn ń dùn yín. Ronaldo ló lọ sórí YouTube ní sórí tó pa so Ronaldo bẹ́tà jù mí lọ. Kí ni Ronaldo ń ṣe? Ó ń gbá bọ́ọ̀lù. Kí lèmi ṣe? Èmi put right my address. Ẹ wá ní mò ń gbọ́wọ́ YouTube kò ní da fún bàbá ẹ̀ ni mo sọ̀rọ̀ ní sórí rẹ̀ níbi tó bá wà. Èyí tó bá ti kú àkútúkú ẹ̀ lọ́rùn. Kí ni Ronaldo ń ṣe tó yàtọ̀ sí tẹ̀mí ṣe? Ó ń gbá bọ́ọ̀lù. Celebrity ni èmi náà ti ṣe celebrity tó èmi gbé life mi address ẹni mò ń gbọ́wọ́ YouTube kò ní da fún yín. Ẹ ń ṣí èrè. Bomb bastard all over the place. Àmọ́ èlò là ń gbà lórí YouTube. À ń sọ̀rọ̀ pé ká gba country ká lè set up hotel ká set up iléeṣẹ́ kólúkálukú máa paṣu ká lówó lọ́wọ́ ká má wá sí UK wá máa defraud the UK lórí immigration ṣèbí tá à ń pariwo nìyẹn. And I hope pé gbogbo wọn support Yorùbá nation kó tó di pé wọ́n mú wọn kó má yẹ pé lára àwọn tó máa ń bú mi ní London ni I don't know. Ilé ìyá làwọn ṣe àṣàwọn náà ń ṣiṣẹ́ bọ̀ iṣẹ́ olè ló ń ṣe iṣẹ́ defraud lórí ọ̀rọ̀ immigration. Kò dẹ̀ sí tó kan UK government tó bá ti ṣe òun ṣe kí ni ó ti lọ nìyẹn. And this is the reason why Baba Akíntóyè ṣì sọ pé ẹ mọ̀ pé topic yẹn la ṣe bẹ̀rẹ̀ níjọ́ Monday bó ṣe rẹ̀ mí tó níjọ́ Monday ẹ rí pé mo wà very relaxed níjọ́ Monday. Àwọn máa ń rẹ bọ́dì ohun mi kì í jáde lánàá mo sùn bẹ́ẹ̀ tó lóyún ni. Àwọn máa sọ̀rọ̀ ẹ wá ní ẹ wọ́n fi Yorùbá nation gbowó ẹ̀ka bá fi gbowó ìwọ náà gbé kámẹ́rà síta náà kó máa fi gbowó bomb bastard gbé kámẹ́rà síta kó máa fi gbowó. Ó ṣe jẹ́ tówó yẹn ló máa ń dùn yìí ẹ̀yin owó ti risk tó wà níbẹ̀. Ṣèbí gbogbo ilẹ̀ ń pa gìrì lọ Nàìjíríà ṣé mi lè pa gìrì lọ Nàìjíríà nísìn ṣé mo lè pa gìrì lọ Nàìjíríà bí bá tẹ̀lé Nàìjíríà DSS ò ní sọ pé kí ló wá ṣe àyẹ́ máa kí gan àbí wọ́n ní sọ bẹ́ẹ̀ àyẹ́ kí gan kí ló gbé sí gidi ó yẹ imú bàbá ìmọ́lẹ̀ tó bá tẹ̀ máa di àfẹ́ẹ̀rì bóyá wọ́n ti fún mi láàfẹ́ẹ̀rì kan bóyá bàbá ti ń bọ̀ kí n gbẹ́sẹ̀ sókè kó dé àfẹ́ẹ̀rì kẹ́ máa wá mi kiri. Aláàfin ní ẹ̀fọ́gbọ́n ṣe
ẹ̀yin máa wòran àwọn onílẹ̀ á máa tì í lẹ́yìn bẹ̀yìn náà máa play stupid mo ní sọ di bẹ́ẹ̀ lọ bomb bastard all over the place. So àti wọn ní ètò yẹn lọ díẹ̀díẹ̀ ẹ̀yin tẹ́ bá ń wò wá ẹ ti máa rí pé screen yẹn àwọn tí a fi sọ̀rọ̀ lé lórí mo ti gbójú wọn sẹ́yìn. Like I said, I don't know any one of them and I don't need to know them. They've committed an offence in the UK. My job is to report it and link it pẹ̀lú reason tí a gbọ́dọ̀ make sure power náà ní immigration policy tó dáa so that gbogbo àwọn tó ń bọ̀ láti ta. Do you know how many foreigners tó ń bẹ nínú Nàìjíríà tó san tax? Ṣé rántí pé nígbà tí fọ́kọ̀tì wó ẹ mọ àwọn èèyàn tó kú síbẹ̀ tá a lè recognize wọn torí pé wọ́n ń ṣọmọ Nàìjíríà torí pé àwọn foreigner láti Benin kankan ló lọ kó wọlé. Ẹ ti gbàgbé ní building tó wọlé kó yẹn tán ní pé kó má gbé mi lé lórí tó sọ pé no òun mọ governor òun mọ this ó gbé mi lé lórí. At the end of the day the building collapsed. Wọ́n dẹ̀ ní o ti kọ́lé sí London ó kọ́lé sí South Africa. Ó fẹ̀mí àwọn èèyàn wéwu látara owó iná ni torí pé tó bá kọ̀ọ̀kan tó bá da síbí wàá rówó ni wàá tún lọ ra lẹ̀ síbò mi wàá tún kọ̀ mí. Irọ́ o ní tó fẹ́ ṣe ni pé èyí tó ń kọ́ lọ yẹn tó ì tí parí ó tún ní kọ́ add another layers mọ́. Do you know how many people died tí governor Lagos State Sanwó-Olú tó dákẹ́ báyìí torí pé number one wọn ò ní rẹ́kọ́ọ̀dì wọn pé wọ́n wà nínú country nínú state they are foreigners tó san tax so ìwọ ń wáṣẹ́ àwọn kó foreigners gbogbo building tó ń kọ́ ní Nàìjíríà lẹ́kọ̀ọ́ foreigner ló pọ̀ jù ń bẹ ẹ bèrè àwọn foreman tó ń ṣiṣẹ́ nínú bẹ̀ wọ́n máa sọ fún yín pé àìmọye foreigner tó wà níbẹ̀ ó ju ọmọ Nàìjíríà tó wà nínú Nàìjíríà ṣé Dangote ò lè kó foreigner wá. It's because we don't have the best immigration policy. Because nígbà tẹ́mi dé ìlú yìí mo gba airport wọlé ni o wọ́n stamp ẹ̀ pé mo wọlé mo charge fóònù lákúlé ìjàlá ilé èwo ni máa yọ ọ́nù ẹ̀ báyìí nísìnyí o cheese ọlọ́run tẹ̀lé ní kí n tètè rí ọ́rà mo tẹ̀ mọ́ fóònù tó charge ó dà pé lè ṣe charge ẹ má bìnrin yẹn wá nígbà tí mo sínú Nàìjíríà lè ti níná èmi níná ní bíbá owó ló máa jẹ ni kò ní jàgbàdo sọ pé 15%. So what I'm trying to explain tonight is a deep communication and a conversation torí pé we have talked about a lot of things ó kò happen pé coincident àwọn eléyìí ó link mọ́ ọ̀rọ̀ tá a fi sọ ni so we shall evolve the best immigration policy ta ló sọ bẹ́ẹ̀ Bàbá Akíntóyè a máa evolve ṣé ká lọ wo dictionary meaning evolve àbí ká máa tẹ̀síwájú torí the word evolve is a very very important word. UK government ní those who abuse our borders will be brought to justice regardless of whether our amalgamate yín ntí British sọ nìyẹn ṣé British ọmọ Nàìjíríà ni wọ́n mọ Nàìjíríà dáadáa but wọ́n ní ẹ má wá abuse the system àwọn torí pé ẹ fẹ́ gbèlú but kí ló dé ta ṣe fẹ́ gbèlú wọn torí ara ń ni wá elephant ti lé gbogbo wa kúrò ní Nàìjíríà giant of ants ìlú òfò ìlú tó respect anybody kò respect ọmọdé kò respect àgbàlagbà Nàìjíríà nìkan máa lé ẹ lójoojúmọ́ nǹkan máa léyàn onímọ̀ tó ń lé ẹ it is only in Nigeria that you be running for different things ló máa lé ẹ oríṣiríṣi nǹkan ló máa léyàn nínú Nàìjíríà inú Nàìjíríà náà lè ti máa jẹun lójú oorun inú Nàìjíríà náà la jẹ máa léyìn inú Nàìjíríà la máa ní ìyá ẹ̀ ló ń ṣe bàbá ẹ̀ ló ń ṣe whereas it is just that the country failed every one of us ìlú àdánù bẹ́ẹ̀ ni Ọlákúnlé ìlú àdánù ìlú tó yẹ ká máa sunkún tá a bá ń dí láràárọ̀ pé So 4 members of a gang that sold 2,000 fake marriage documents to support fraudulent immigration claims have been jailed for 13 years. Sito kan UK. Immigration ni ẹ ti lọ fa wèrè lọ́yàn òun lọ̀rọ̀ UK. Má fa wèrè lọ́yàn tó bá ti fa wèrè lọ́yàn you will be penalized and they don't care who you are. Kò dẹ̀ sí sentiment. Kò sí sentiment lọ́rọ̀ UK. There is no sentiment. Mo mọ̀ rí má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ọmọ bàbá alágbájá ni ìyẹn bí alọ́la dẹ̀ ní ṣerú ẹ̀ nínú Yorùbá country bí mi gan bá ṣẹ̀ I have to be penalized. Kò ní sí ọmọ bàbá alágbájá ni no, everybody would have to pay the price of a crime that you will commit.
regardless of your status, regardless of who you are. We will not endure or support criminals in a country in the near future. So let's read this. It's only one abala kan péré náà ni. Then àwa lọ ka article ntí ó fa ìdájọ́ fáwọn eléyìí tó fi di pé wọ́n sentence wọn. So àwọn náà ti gba record náà ni ara ẹ̀ náà ni. Nigerians jailed in UK. Everybody ti lọ Google ẹ̀ ó ti wà lórí Sky. Some of the headline. Sky News: 4 jailed after forging more than 2,000 marriage documents for Nigerian. Nigerian gang jailed for forging marriage certificate to allow people to live in the UK. GB News. Naira Metrics: marriage certificate, 4 Nigerians jailed for exploiting people. Evening Standard: gang jailed for forging 2,000 marriage documents so migrant could live in the UK. Punch newspaper: 4 Nigerians jailed for issuing over 2,000 fake marriage. Business Day Nigeria: 4 Nigerians jailed in the UK for forging of 2,000 marriage certificate, and it goes on and on and on and on. The Telegraph: gang forged more than 2,000 marriage certificate. Kọ́lọ́n kó jọ nínú ọlẹ́ kó jẹ́ ká gba country wa kí wàhálà ilé dákun díẹ̀. So that is the only thing I can say. Ó wà pathetic torí pé n tó ń jẹ́ káwọn èèyàn sá káàkiri lénìí òní pé Nàìjíríà ò ṣiṣẹ́, olúkálukú wọn wá ọ̀nà àbáyọ. Àwọn kan wá exploited, àwọn kan take advantage of it. But kí la máa ṣe sí yẹn? As we must expect, many of our nationals will immediately live in the places that used to be part of Nigeria and now beyond our borders. Or we would have homes or vital interest there. Conversely, many former citizens of Nigeria who are not our nationals will live in our country or have homes or other vital interests in our country, just like báwọn eléyìí náà ṣe ní vital interest nínú UK. But UK wa ni no, ẹ ti jà wọ́n lólè, ẹ ti fún àwọn tí kò jẹ́ kó ní ìwé ìlú yìí, ẹ ti gbé nǹkan lé wọn lọ́wọ́ láti fi apply fún immigration purpose. Lóòótọ́ bí ṣe sọ, mò ń try láti ṣẹ́nu kò díẹ̀díẹ̀, but ó yé gbogbo wa pé n tó ń lé wa nílùú tiwa ó hard mọ́. But báwo mo ṣe fẹ́ ṣàlàyé fún UK government pé wàhálà tẹ dá sílẹ̀ lọ́hùn ààrẹ náà nílé nísìn. Ṣé tí rí reason ta ṣe ń tírú àwa ṣe ń jáde tí ó because mo mọ̀ pé àwọn èèyàn wà nílùú ìtàn níwèé. Ẹni tó ò bá dẹ̀ níwèé rí tó ò tí gbàwé wàá mọ bó ṣe ń ṣèyàn. Àbí náà ẹni tí ó ti ṣe rí tó mọ process ọ̀rọ̀ immigration tó wá gbàwé àánú a máa ṣe fẹ́ni tó ì tí gbà. It's a terrible thing. People get exploited. And nílùú yìí there is no exploitation. Wọ́n níyàn 100 ló ń wò wá, ẹ̀yin 40 péré lẹ́ bá wa thumbs up. Kò dábẹ́ o. So that means pé bí jáde mi jáde náà bá ti jáde nísìn ẹ thumbs up, kẹ like ẹ, kẹ share. I know what they've gone through. Àwọn tó ń try láti fi dúró sílùú yìí. But UK government sọ pé no, or that is not the right way. Kí wàá lè mi fi sọ sí? I can't defend them all. I will be wrong to do so, and I'll be stupid. But mo understand pé ó yé ẹ̀yin, ó dẹ̀ yé mi náà. And this is the reason why táwọn náà ṣe sọ pé lọ́jọ́ iwájú a gbọ́dọ̀ ní the best immigration policy. Kò ń ṣerú ìtí Jagaban gbélé wa lọ́wọ́ lénìí. Because Tinubu ò lè ṣe nǹkan kan débi pé Fúlàní ń dẹ́rù bà Tinubu lórí social media. I mean, can you imagine that? Jagaban ó náà lọ sí China fọjọ́ mélòó kan kọ́lọ̀ ń ṣọlọ kọ́lọ̀ má jẹ́ kó gbàjọba lọ́wọ́ kó tó dé. Ẹbí wípé kí ló dé mi sọ bẹ́ẹ̀ ẹ lọ́gbọ́n tí Ṣètìmá sọ. Ṣètìmá ní ànídìí kù nísìn ṣèbí mi ń pariwo kù láti how many months ago ṣèbí ẹ sọ pé inú mi rùn. Kí ló dé tí Ṣètìmá ń dárúkọ kù àsọ̀rọ̀ débẹ̀? Ṣé n tèmi náà smell láti London nínú ọ́fíìsì mi làwọn náà ti ń smell àbáwọn ló ń kúkẹ̀ àbáwọn ló ń planẹ̀ bóyá bó bá lọ ọ̀nà tó jìn
ẹ jẹ́ ká yí fẹsẹ̀ sùn ó ti ṣẹlẹ̀ rí o OAU ní Gowon wà lọ́ ti sọ fún pọ́n ti gbàjọba lọ́wọ́ ẹ̀ wọ́n lè gbàjọba lọ́wọ́ Tinubu máa gbàdúrà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ní kọ́ bẹ́ẹ̀ bá ṣe gbàdúrà fún Abíọ́lá náà nìyẹn tó pàdánù sàn òkú ẹ̀ lọ gbé padà wá bá wa a sunkún àwọn bá jáde àwọn tó dàlúrú gbogbo ẹ̀ ṣe gbàgàgbàgàgbà àwọn Tinubu àtàwọn kan ní no nígbà o we no go gree o ó di gbà ó di gbòs ó di hàn àwọn kan ya gbọ́ owó ẹ mọ̀ pé kú Abíọ́lá gan àwọn kan tún gbọ́ owó lórí ẹ̀ that is why some people don't trust irú táwa gbé dání pé ìbẹ́yìn náà máa tó compromise tí ìbẹ́yìn náà fi ń gbọ́ owó ni torí ìṣẹ́ ti mú púpọ̀ nù fámìlì yín àwọn fámìlì yín tó ṣoríire rí o fi máa fi fámìlì ẹ̀ wé fámìlì tèmi kò ní dáa fún ẹ èmi lè máa fi bàbá tèmi proud ni ìwọ náà fi bàbá tiẹ̀ proud torí bàbá mi ò ń ṣolòṣì tí bàbá mi ẹ̀ bá tẹ̀ mọ́ Ebenezer Obeshiwa ẹ lọ gbé máìkì sẹ́nu ẹ̀ pé bàbá Koiki ń parọ́ lórí social media ó ní bàbá àwọn ẹ jẹ́nu owó bàbá òun á sọ fún ẹ pé ta lè rúkọ ẹni náà Koiki mo jẹ́nu owó bàbá ẹ o máa kó sọ̀rọ̀ sí mi o mo dẹ̀ gbé nílé face me I face you so tá a bá ń ṣe lè à ń ṣe látara pé ó ń dùn wá látara máa ka pé wọ́n jẹ́ lọ́mọ Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá bó ń ṣe fake document wọ́n dẹ̀ ti ń ṣe fake document Tinubu lo fake document lọ sí Amẹ́ríkà máa lọ wábi tó ti lò so yẹn ń ṣe bàbàrà gbogbo wa la mọ bó ṣe ń lọ bọ̀ mọ̀ ń ṣẹ́nu kò àbọ̀rọ̀ mọ̀ yẹ yín torí afẹ́fẹ́ ta wà but akọ̀fẹ́ sọ pé lọ́jọ́ iwájú o àní gbà kẹni tó níwèé nílùú wa kó máa gbé láàrin wa no ó tó bẹ́ẹ̀ ní United Arab Emirates kó wọlé kó má jáde bàbá ẹ̀ máa sanwó kó tó jáde bàbá ẹ̀ tó ti kú abẹ́ wọ́wọ́ jáde àwọn tó ń gbé ní United Arab Emirates ẹ sọ pé lọ́ọ̀nì mọ̀ ń pa ẹ bá ń pè bàbá ọmọ borí owó kó wá bá mi confam ẹ̀ ní UAE brother wa kan tó yẹ pé òun ló bá wa ṣe gbogbo visa ó ti padà sí Nàìjíríà nísìnyí wọ̀rí ní ìwé ẹ̀ ó gbé níbẹ̀ alon tó fi gbé níbẹ̀ mọ́ sí kò ń sọ̀rọ̀ 5 years pé mo máa kọ́kọ́ travel kúrò nílùú yìí nígbà tí mo gbàwé Dubai ni mo lọ táàbúrò mi tajọ pàdé lọ́hùn mọ́ sí mi ló ṣe gbogbo package yẹn pọ̀ báyìí ló bá wa ṣe visa yẹn ó ti padà sí Nàìjíríà and I'm talking about how many years ago now so that means the immigration policy wọn is very good ó lè wọlé kó sọ pé ò ní jáde okay Kampala ni okay wọ́n ní Kampala ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ní Uganda but OAU meeting ló wà now mo right now but bẹ́ẹ̀ ni Kampala because kíní ló wà lórí rẹ̀ nígbà yẹn ìdí àmì máa jẹyàn tó bá wọ UAE ìwọ má jáde Instagram wọn bínú lé ní pé pọpọ ìbò ṣe ń pariwo yìí àwọn máa gba sí fún ẹ kí ló ṣẹlẹ̀ àyà wọn já àwọn wèrè ọ̀fẹ́ òtítọ́ but àwọn Boko Haram ń play owó wọ́n bú Tinubu ìyẹn ọkàn wọn no problem ẹni tó rí wa ẹ wá wa débi tẹ bá ti máa rí wa torí àwa ò ní kúrò lórí social media bí kan bá blọọkì wa a máa lò míì ẹni tó bá ń wá mi ni kó máa lọ wá mi káàkiri mo kí àwa Felicia Odúnẹyẹ àníṣe immigration tá à ń gbẹnulé nírọ̀lẹ́ yìí lọ́jọ́ iwájú a gbọ́dọ̀ fi ṣeré a gbọ́dọ̀ fi immigration wa ká fi tàràkà. It has to be strong. It has to be able to be protecting us against all enemies. Because ọ̀tá ń bẹ láàrin wa kò ń ṣàwọn ọmọ Yorùbá àwọn ọ̀tá Ìgbò wà láàrin wa a gbọ́dọ̀ fingerprint gbogbo àwọn yẹn. Mo nífẹ̀ẹ́ Biafra mo fẹ́ kó máa lọ kó dá dúró bọ̀ lọ́jọ́ iwájú a gbọ́dọ̀ fingerprint gbogbo wọn torí I trust wọn. Tàbá ti wá ṣe fún Biafra kò sẹ́ni other country tá à ní ṣe fún torí tí bá dárúkọ ìlú míì nísìn àtàwọn ẹ̀yà míì tí ń dárúkọ àwọn Ìgbò nísìn ṣe lára máa ń ṣe bí ìgbà tó yẹ pé ń lọ kọ̀tìkọ̀tì ní lára bí ìgbà tó yẹ pé àwọn nìkan ni problem wa even though we have many enemies within and outside mo kí yín Alájà Adiat Àró ní gbogbo Ìbẹ̀jú Lẹ́kì lọ́hùn mo kí gbogbo wa lẹ́ǹkan sí we will get there ṣẹ́rí wọn náà ti restrict account lára tí a ṣe ń ṣe lísìn Instagram. We add restriction to your account. You can't join live until August 31st. Who cares? Ẹ̀yin lẹ́ máa wẹ̀ mí. Ibi tẹ́ bá ti rí mi náà ni kẹ́ ti máa gbọ́ mi. Torí àwọ̀ ní sá lórí social media. So let's go further. The management of this situation
demand the most constructive and diplomacy statesmanship from us. Mr. Perry, good evening to you. Idowu Samuel Mokinyi, Ayinde Noble, go ahead. We love you all. Pelly, 1498. Àkọ́kọ́ tẹ́ máa rí mi ní rí mi rí àbí èmi rán pè ní Koikimedia tí mo tún jágbẹnusọ Ìgbòho ṣá. Number 1 and the Yoruba Nation campaigner. The objective must be that all person gbogbo èèyàn tó bá ti fi sí gbogbo èèyàn in this category will be able to pursue their lives and businesses in peace wherever they choose to live. Èmi lè mi ò gbé ní Manchester nísìn Kentos wà ní Manchester Ọlọ́run bá ń kẹ́ iléeṣẹ́ ń lọ dáadáa. Ẹlòmíì wà ní Liverpool Ọlọ́run bá ń kẹ́ ó ń ṣe dáadáa. And we are foreigners yàtọ̀ sáwọn tó bá bí sí bíbá. Mo kí ẹ wà látà olórí ẹbí mo ti kí ẹ kó tó wọlé lẹ́ǹkan kò ní bàjẹ́ fún ẹ. Ìdí ta ṣe ń sọ fáwọn èèyàn wa pé UK tí gbogbo wa ń gbé yìí àtẹnitọ́ bí sílùú yìí àtẹnitọ́ jẹ́ pé ó gbàwé yẹn officially tó dàbí irú àwọn tí wọ́n fọ́jì certificate. You can live peacefully. So ẹ má rò pé Igbo ní bá wa gbé lọ́jọ́ iwájú èmi ò fẹ́ country tí wọ́n nílé bá wa gbé but they have to go through immigration rules. Lè stop wọn because we are neighbors before. There will be check and balance. But what we are saying is that we want a country. Fún wa TV kò ní bàjẹ́ fún ẹ láíláí. Èèyàn ti gbowó ṣá. We want immigration policy tí wọ́n ní wọlé. Koiki wọ́n ti wọ ìwòye o. Ìbàràpá lọ́gbà wọlé. Àwọn wo níbi tí a ní border tó secure. Border tó secure gidi. Tó yẹ pé kó tó dé border wa gan ìwà máa bẹ̀ ẹ́. Mọ̀ káwọn Mexico tó fẹ́ wọ America gan àyà wọn máa ń já torí wọn mọ́ tó lè bá pàdé lẹ́yìn bí ajá ni bí ìbọn ni bí ejò ni bí kéèké ni gbogbo nǹkan dẹ̀ la máa lò kódà a máa lo ìṣẹ̀ṣe lọ́jọ́ iwájú fi protect the borders wa. UK ń lò I won't tell you more than that. Àwọn tó yé wọn understand kan tí mò ń sọ. Ó débi tó lóògùn tí ń sà. Ẹ̀yin rò pé UK border tẹ́ ń rí yẹn gbogbo borders wọn ẹ rò pé ojú lásán ló fi ń protect ẹ ni ẹ rò pé manpower nìkan ló ń lò ní wọ́n ń lo tó ń pè ní ìṣẹ̀ṣe mo ní sọ jù bẹ́ẹ̀ lọ fún yín lọ́jọ́ iwájú gbogbo ẹ̀ la máa fi protect ara wa torí pé wọ́n bí anybody dákọ́nú nílẹ̀ Yorùbá ó kàn jíyàn gbé ó gbé wọnú igbó inú igbó ibo ń bẹ̀ lọ́jọ́ iwájú wọ́n bí bàbá ẹ̀ dá lọ́jọ́ iwájú kò jí ọmọ Yorùbá gbé ní orí ilẹ̀ wa ìdí Tinubu láti stop nìyẹn bọ̀ṣọ́ lè stop ẹ̀ àti pé tó bá ṣe tán kí ló máa ṣẹlẹ̀ tí ṣàlàyé fún mi ẹ̀yin tẹ́ ní ẹ fẹ́ràn Tinubu fẹ́ràn Tinubu tó wa ìrọ̀lẹ́ ń pa ẹ̀yin lẹ kó bá Tinubu ẹ̀yin lẹ kó bá débi tó dé yìí ẹ wá náà wá Yorùbá nation la kó bá báwo la ṣe kó bá. The future of the Yoruba immigration policy will be the best in the world. Ó lè pa gìrì wọ United Arab Emirates ẹ bèrè láwọn tó ń gbé ní Dubai ó wọlé ò jáde ìwọ ló máa lọ sọ fún wọn pé ó fẹ́ lọ wá dé sọ pé okay welcome we been looking for you well Dubai ò kí wá yan wàá wọlé lóòótọ́ ìwọ ló máa lọ sọ fún wọn pé ó fẹ́ lọ pé ó gbé nílùú ìmọ̀ torí kò síbi tó ti fẹ́ ṣiṣẹ́ báwo ló ṣe fẹ́ kódà wọ́n bí ẹni Nàìjíríà kọ́kọ́ gbà sínú iṣẹ́ tó tẹ́ pé òun náà ẹsẹ̀ ò dúró oh my God kí ló sọ fún wa TV ó ní we are about to round up now from the grassroots awareness in Agege ẹ kú iṣẹ́ takuntakun kò ní sún yín kò ní rẹ̀yìn ó dẹ̀ àwọn èèyàn understand nǹkan tí mo sọ ó wọ Dubai ó náà gba visa Dubai ó wá wọlé ò jáde wọ́ọ̀ wẹ̀ ìwọ ló máa lọ sọ fún wọn pé I am tired I want to go back home kò ń ṣe cousin wa o but family friend ibẹ̀ ló gbé ní after 5-6 years ó padà sí Nàìjíríà ló wà nísìnyí kò tí ì rọ́nà àbáyọ kọ́ lọ́ọ́ bá ń ṣọ̀nà míì fún tó fi máa tún lọ gbùí mi ó sì try everything èèyàn mélòó lọ́ fẹ́ fún ní visa ẹ̀jẹ̀ tó parọ́ fún yín ta lówó post mi lánàá ó wà lórí mi mo ní láti lọ wò Australia ń pa 20 kí la lè fi ṣàlàyé fún àwọn ọmọ Yorùbá tó lè yọ Australia ń pa $27 billion lórí education nìkan is the fourth income tó ń wọlé fún Australia after iron ore
ìwọ wá ń sọ̀rọ̀ epo àbọ̀dẹ̀ ní gbogbo wa ni including myself. À ń sọ̀rọ̀ pé ìran Yorùbá tí education standard wa máa standard tí gbogbo àgbáyé fẹ́ wá kàwé níbẹ̀ tó fẹ́ wá ṣe research tó fẹ́ wá gba PhD tó ń ṣe ìta máa wá sí London táwa ń fọ́jì document bá fẹ́ gbé ní UK. Ọ̀rọ̀ tó ń báyàn lẹ́nu tó ń báyàn nínú jẹ́ ni ọ̀rọ̀ tó ń dùn yàn lọ́kàn ni torí pé èmi ti go through immigration but mo ò lè endorse nǹkan ṣe torí pé ìjọba ti ní crime ni ẹni tó bá go through immigration kò lè understand it. So mo máa ń wonder tẹ́ bá sọ pé Fúlàní wọlé Fúlàní ibo ló wọlé immigration ni in tó fa problem tá fi ń go through wàhálà yìí nìyẹn. It's the immigration policy is not working in Nigeria. Let's stop it together. Ẹni ká má stop ẹ̀ kájọ máa ṣe ràtìràtì ròtìròtì kájọ máa ròdì nínú nonsense country tí kò lọ síwájú tí kò lọ sẹ́yìn. Àní ní Dubai tó bá wọlé ìwọ ló máa lọ sọ fún wọn pé ó fẹ́ brother tí wàá lọ sọ fún wọn pé òun fẹ́ jáde jẹ́ kóun jáde wọ́n dẹ̀ ló da gbèsè tó jẹ lélẹ́yìí lọ́ọ́ wọ́wọ́ tó bá ti wọ́wọ́ ló máa jáde ibo ló fẹ́ gbà jáde. No nígbà tó bá fẹ́ jáde àwọn tó gbé ní Dubai ṣé mò ń parọ́ ní ẹ comment now. Why we stupid people? O lè pa gidi wọ Amẹ́ríkà kó má jáde Amẹ́ríkà tẹ̀sí fún ẹ ní leverage tó bá wọlé òkò ní jáde ni 15 years mo ń wọ airport báyìí mo lè lọ sínú airport láti o lè wọlé airport kó wọlé kan ya picture irọ́ ni o sọfẹ́ nìyẹn pé kó kọjá security gate kó tẹ̀ sáré lọ kó lọ sí Dubai kó lọ sí Spain kó lọ sí Ibiza £25 lọ fi wọ plane. Àwọn ọmọ tó lọ jó jẹ̀gẹ́lẹ̀ wọ́n ti lọ báyìí nísìnyí gbogbo wọn jẹ̀gẹ́lẹ̀ oyè yín. Why are we like this? Àwọn ń sọ̀rọ̀ pé ká gba country so that Fúlàní ò ní máa wọlé àwa wọnú Celestial Church lógùn state ó gba sí fọmọ kékeré ó yà díẹ̀ ẹ̀jẹ̀ jáde ara ò dẹ̀ ta yín because you are all evil people. Evil ni but it has to stop. Ọ̀nà tó lè fi stop ni pé ká gba country tá a bá sì wà nínú regional government 419 ní 419 lọ́rọ̀ regional government ká wà ní regional government káwọn kan tún máa pakùrù pé we are Nigerians we are using the same passport animal fẹ́ lo passport anybody bó a ṣe ń lò torí ti gba country tiwa àwọn tó náà ti gba country bí àwọn ti ní passport tó ń lò. Mo dẹ̀ sọ fún pé mò ń bọ̀ lẹ́mbàsì láìpẹ́ ẹ máa rí mi láìpẹ́ kù díẹ̀. Àwọn kan ní Koiki máa lọ máa mú ẹ mọ́lẹ̀ ẹ kọ́ mú mi mọ́lẹ̀ sọ́hun ìyẹn máa fi dùn ní ṣé Áfíríkà la wà ṣé mi wà láfíríkà pẹ̀lú yín because we are still a country. So ti bá ní anything tí mo fẹ́ ṣe lẹ́mbàsì so mo ní lọ màá nítorí pé ọ máa mú mi mọ́lẹ̀ ẹ mú mi mọ́lẹ̀ ń bẹ́ẹ̀ kẹ́ deport mi lọ́lẹ̀ bí ọba bá ṣe bẹ́ẹ̀ bí ẹ rò pé Kenya ní bí bàtẹ́ gbé Nnamdi Kanu. À ń sọ̀rọ̀ immigration policy ó wà important. 4 Nigerians were jailed ọmọ Yorùbá ni wọ́n ti bẹ̀rẹ̀ wọn báyìí wọ́n dẹ̀ máa parí tenure wọn eléyìí ṣe àbẹ́gìsà but they will be looked after and they will reform. Prison ti bíbá yóò dàbí ti Nàìjíríà prison ti bíbá tún dájú ti Nàìjíríà gan lọ in terms of the country ike kéde máa dùn gbádùn báyìí kódà wọ́n máa fún láyè kó máa kàwé a máa request fún ìwé a ní wọ́n béèrè pé ìwé wo ló fẹ́ kọ́ sẹ́ndẹ̀ sí tọ́ba kọ̀ ti sẹ́ndì ìwé yẹn wọ́n máa check pé kó má jẹ́ pé gbaná nǹkan kan wà níbi wọ́n máa wò ó kó má jẹ́ pé wọ́n ti fi kóòdù sí bó ṣe máa sá kúrò ní prison lélẹ́yìí wọ́n máa kọ́ lédè wọn no wọ́n máa vetted. In the prison you are allowed to get people to send you a book. In the prison you can go to university. In the prison you can go to the college. Born bastard ó wà nínú Nàìjíríà ó sí nínú prison ó dẹ̀ rí kankan ṣe ó ti wà nínú prison nìyẹn ike kéré madu oúnjẹ mẹ́ta ló ń jẹ pẹ̀lú fruit ó dán jù wọ́n tó wà Nàìjíríà lọ tó bá sì kò gbọ́dọ̀ kú sínú ibẹ̀ because it is the responsibility of the British government to make sure that no prisoners must die while they are in the care of the prison. Even ẹni tó pààyàn wọ́n gbọ́dọ̀ wà níbẹ̀ tó jọjọ́ máa fi dé ni ìyẹn ló ṣe máa ń pẹ́ Amẹ́ríkà nìkan ló máa ń fún ọ ní injection láwọn state kankan. Mo kí gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi láti Texas. So why is it that we don't want an immigration policy that works and we want to remain in a country that has failed every single one of us, including myself? So bàbá Akíntóyè sọ fún wa pé lọ́jọ́ iwájú ẹ̀yà oríṣiríṣi máa bá wa gbé. Shut up. Koiki àwọn Igbo ní bá wa gbé. Shut up. Kí ló mọ̀ tán pè ní country? Ọ̀dẹ̀. Kí ló mọ̀ tán pè ní country? So èmi tẹ̀mí gbé láàrin wọn ní bíbà ṣé ibíbà lọ bí èmi sí? It is immigration. You will go through the numbers of years, numbers of days, subject to whatever application tó bá gbé wọlé.
You have the right to change your application. You have the right to the laws of the country. But the law might disagree with you. Kí lẹ rò pé ṣe kúrò nínú EU? They left EU because people were using the European human rights law. UK they like it. Because tó bá dájọ́ ní UK, àwọn èèyàn gbé lọ sí EU. EU adé dájọ́ yẹn pé wọ́n ní right, ẹ fún wọn ní right. Bẹ́ẹ̀ lómi ṣe gbàwé ẹ̀ nìyẹn. Peter George ni, I used 6 million naira to bring my brother back from Nigeria from Dubai ní 2017. Ó máa san gbèsè tó jẹ́ ní. Èèyàn ló sọ ní I used 6 million naira owó òlu wọn. You will not be able to leave. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láti Uganda. Kábíyèsí Elédùmarè. Ọ̀pẹ̀yẹmí wọ́n ní Uganda làwa ṣe lé sí. Ọmọ Yorùbá wà káàkiri all over the world. It's good. It is beautiful to explore the world. The world is a beautiful place. But why is it that we cannot return back home and do exactly what the others are doing? It's because Saudi King Tonowasi UCH, the UCH today is dead. Self-determination is an inalienable international right for freedom, security, prosperity to compete with advanced. When the world is moving, India is the 4th economic in the world today. What can we do? One in Australia, $27 billion ní Australia ń pa wọlé lórí education. India wà lára àwọn tó ń lọ síbẹ̀ jù. Australia wá ní no, ó ti ń affect àwọn máa reduce numbers àwọn students tó ń wá. Ṣé mọ̀ pé market nìyẹn fún Yorùbá nation. Àwọn tó ò lè lọ sí Australia tó tẹ̀ ó jìn burúkú ẹ máa bọ̀ ní Yorùbá country tí kò ń ṣe education ní tá à ń rí gbogbo láàbù yín o tẹkùn smelly ẹlòmíì gbogbo gadget tẹ́ ń lò gadget táwọn bàbá yín lò nígbà tó ṣe tán ní secondary school àti university lẹ́sìn lò ní kínní àwọn kan ti dá o àwọn bí Afẹ́ Babalọ́lá àwọn yẹn ti láǹfààní àwọn ti jẹun sókè àtàwọn private kankan bẹ́ẹ̀ but how many public I'm not talking about private public university ló ní the full standard air condition tó lè wọnú class báyìí tó tútù máa ra mú ẹ díẹ̀ ṣí torí inú ooru ló ti ń bọ̀ kò dẹ́ ṣe inú smelly ampit yín gbàtẹ́ ẹ̀ lo deodorant ẹ̀ dẹ̀ lo body spray ẹ̀ wá máa rùn gbòò nínú class nínú ooru kò sí fan body odò àwa máa lọ pípì ẹ̀ dẹ̀ ní break ibi báyìí nísìnyí tó bá ti ṣe wọ́n ní cigarette break ẹni tó bá ṣẹ̀dé láti Nàìjíríà ní cigarette break nínú lecture tó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ tó ń dùn you are having cigarette break mo ti ṣìlú lọ ìgbà ló máa ń rántí tó bá wá tákùn bá wá balẹ̀ tán tóun náà gbàwé àwa ní Nàìjíríà will be great kò ní da fún bàbá ẹ̀ bomb bastard ó ti gbàgbé pé nígbà tó dé ṣe ìwọ náà lára ń bú I was upset every day nígbà tó bá ti bá ṣe tán níbi iṣẹ́ tó ń dẹyin nù kí lè ń dẹyin nù fún wọn ní kò ṣe jẹ mọ́ breakfast ti tán ní 10:30 o dá gbogbo ẹnu ní o èyí tí wọ́n bá máa jẹ ṣẹ̀ṣẹ̀ dín ní o mo ní eléyìí ayé kò shut up. This is not Africa. This is an hotel. Lè wá jẹ gbèsè. Kí ló sọ brother mi wọ́n ní Mr. Koiki you are correct sir. I am in the United Arab Emirates for 12 years. Police will chase you because they are making money on their fines. I have people that want to meet police on their own. They are tired. Àní brother mi ibẹ̀ ló gbé kò ṣe brother tó tẹ̀lé ẹ̀ kó gbogbo náà ni brother. He left back to Nigeria. Ó lọ sọ fún wọn pé òun fẹ́ jáde wọ́n dẹ̀ fún ní bílẹ̀ tó bá ti san bílẹ̀ máa lọ ó san bílẹ̀ you are going nowhere. We are talking about a people. The Biafra country will be the best. There will be innovation. But you want to be in the southeast with Wike, with Opus Odima, all these criminals. The Arewa will be a better nation. We will then be competing. Taluma kọ́kọ́ send the space. Toma spend the parachute lọ sókè. Toma lọ gbúrúrú. Toma explode. Àtúnṣe mi. India have done the best by landing near the moon. Àwáṣí wà níbi ìdíre ṣàránrè. And somebody will tell you, Yorùbá nation yẹn ó máa pẹ́ o. It will be about another 50 years. Ìwọ ló máa lọ dúró dè wá lọ́run. We will leave Nigeria with the truth that we are speaking every day. It is more than enough than the bullet. But Nigeria, as Obasanjo said, is sitting on the keg of gunpowder. Let's go back deeply into the discussion.
Because we are reviewing the 4 Nigerians, the Yorubas they are, that have been jailed in the UK for forging marriage certificate to allow 2,000 people to live in the UK. The UK government said, no, you can't do that. This will not be Oluwole. How many people remember Oluwole? I'd say Yoruba people are good in fraud. Some people are upset. It has specialized in here now. We are good at fraud. But can we use the fraud to go and develop a nation? Yes, we can. Like Barack Obama. But no, you don't want that. You want to be doing in your last while. It could do for a little while, but we can do better as a country in the near future, which is very near today. The future is not tomorrow. The future is now, where we can make trillions on education alone. Australia, go and Google it. Platform. Australia is making 40 billion $27 billion. Not Australia. Okay, it was 40 billion Australian dollars. I mean, Australian dollars and one low, big Canadian dollar. But what converted pada? See, dollar to America is 27 billion US dollars. Not million, billion dollars. I want to long in Australia. Do you know how many Nigerians are living in Australia as I speak to you right now? Why do we want to be in a country that is holding us backwards? Buhari shut down the education system for 9 months. And it within the 9 months. It is time that the Yoruba wake up. Regardless of your status, regardless of wherever you are around the world, and come and tell the truth that Nigeria failed, nothing can change it. Not your INEC election, not APC, not PDP, not even Showore. I don't have to listen to Dele Farotimi. I have nothing to listen to him about. Because Elenu Shekele ni won, wa shenubai. Country. Let everybody speak that we don't want to be part of Nigeria. Conference and then we settle it. Ọmọlúàbí ni gbogbo wa. Ọmọlúàbí yẹn nísìn ó sì wà lára wa. But ní rí ọmọlúàbí. Ẹni tó bá ní kíkọ́ ìkí fún ilé ọmọlúàbí. Ní sórí ire táwọn fi délẹ̀ lérí. You are a bomb bastard. Ta ló máa fún ilé ọmọlúàbí? Kò ní sí ọmọlúàbí nínú movement yìí o. A máa tẹ̀síra wa lójú tán dé lẹ́ni. You are a bomb bastard. Tẹ bá ń wọ ọmọlúàbí ẹ̀ nígbà Yorùbá country. Mo sọ fún yín. Paf mo sọ fún yín. Tẹ bá ń wọ ọmọlúàbí kẹ́ lọ máa wà ní gbogbo family tí Fúlàní ò jẹ́ kẹ́ wọnú oko lọ. Ìgbẹ́lẹ̀ ti fẹ́ rí ọmọlúàbí. Ẹ jẹ́ kí n mú fídíò ìwọlé fún yín náà ká tó padà sí orí ìrìn. Mo kí ẹ BME TV, mo kí ẹ brother mi dáadáa, kò ní bàjẹ́ fún ẹ. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹnu iná la máa fi jà torí pé àìtí níbọn. Mo sọ fún yín pé ẹ fẹ́ mi ní gìtà 60,000. Kákọ̀ fi ṣeré ọwọ́. Ẹ mọ̀ bóyá ó possible bí a kò possible. Ẹ gbéyàn jáde owó flag la ṣe ń wá ẹ fún wa lówó flag. A ní 1914 amalgamation fraud ni kò sí nǹkan kan tá lè ṣe sí. Mo ń bọ́ mo fi lọ mú fídíò kan wá ní láti lọ sórí history mi. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹgbẹ́ wọlé share button náà kí ló ń bà wá lẹ́rù. Fúlàní ò lè máa dún wòkòwòkò mọ́ wa àwa la máa dún wòkòwòkò mọ́ wọn. Ẹ bá wa share program, ẹ bá wa share kí la ṣe fún yín. Ẹ jẹ́ lọ mú wá jáde níbí báyìí. Once again, a very good evening. If it's your first time of joining us, you're more than welcome to settle in, comment, share, like, and yes, your objective might be different from ours. But to ba wá sórí platform àfikímárì I will come after you. Torí mo mọ bó ṣe ń sọ̀rọ̀. Mo kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ìyá dáadáa máa báṣẹ́ lọ. iSyn TV, Pavilion TV, àwọn méjèèjì yẹn àwọn yẹn ń ṣiṣẹ́ lọ dànù. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Mo sọ fún yín pé ẹ̀yin gangan lẹ ń ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ẹ̀yin gangan lẹ ń bá wa gbé ọ̀rọ̀ Yorùbá nation àwa táwa labroad a kàn help yín lẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ imagine kí bàbá Lẹ́kìtì máa sọ̀rọ̀ fún ọjọ́ mẹ́ta nǹkan máa ṣe wà náà. Ibo ní stream wà interface YouTube ní bá mi gbé okay that's it there. Ẹ jẹ́ lọ mú jáde fídíò yẹn ọ̀dọ̀ brother mi kan mo ti gbọ́ mo sì mi tẹ̀ send kan náà ti ṣoko tí ṣe mo ti gbọ́ yẹn. I spend time to watch videos as well, sometimes even 2 hours 1 hour program. Èmi náà máa ń farabalẹ̀ wò yeah no kò tẹ́ ṣe ti bàbá yìí yeah video tí mo wà ní anonymous wò so
now ẹ jẹ́ n wò bí ọmọ jáde lórí fóònù mi mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter space lórí MixLR mo kí aláwọ̀ bàbá lẹ́ẹ̀kan sí Akin Games ní Professor Banji Akintoye mention door to door awareness a gbọ́dọ̀ máa ṣe awareness kò jẹ́ akọni afẹ́ Yorùbá ní ṣàjókòó sórí orí online èèyàn mélòó ló ń gbọ́ wa lórí online àwọn èèyàn lówó láti ra data Ọlọ́run kò ṣàánú àwọn èèyàn wa wọ́n ti sọ wọ́n di poverty all over the place ta la ṣe àṣeyàn kankan àwọn olóṣèlú mọ̀ tán ṣe they are wicked they are evil they are monsters kí ló dé tí mo interface ṣe wá kò dé rí báyìí tẹ́lẹ̀ náà báwo lọ̀rọ̀ YouTube yìí ṣe wá rí báyìí nísìnyí tẹ́lẹ̀ tó bá ti gbọ́wọ́ sí wàá rí nǹkan tó ń wá àwọn fídíò tí mo ti wò ni mò ń wá popular video no that's the reason why you gotta use software mo ti rí mo ń bọ̀ bàbá ti sọ̀rọ̀ jù ẹ ṣe sùúrù bàbá yẹn sọ̀rọ̀ then we come back again mo mọ bí tí mo ka ilé èdè we want people to live with us but we want those that want to live with us to follow the rules of the immigration policy àwọn mẹ́rin have not followed the immigration policy and that is why they have been sentenced to the prison. I'm going to read more about it but ẹ ká gbọ́n tí bàbá yìí sọ and I'm just playing randomly okay. kí lorúkọ president wọn tó ṣe yẹn gan-an. I think we should start from the beginning a little bit. torí bí ẹni bàbá yẹn ti sọ̀rọ̀ dáadáa. tí wọ́n jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní Philippines tẹ́lẹ̀tẹ́lẹ̀ olóṣèlú ni wọ́n ṣùgbọ́n pàápàá jùlọ apá abitẹ́mi máa ń fẹ́ lò ń bẹ̀. And this video is not for me, it's for my brother, mi. Màá share link yẹn. Agbaletu TV, Dele Adeyanju lórúkọ ẹ̀. Kọ́lọ̀ bá wà pẹ̀lú brother. He's doing very well and I love his program. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa kan tó send video sí mi pé Koiki just watch it. Kò ń ṣe gbogbo video náà la lè wò but I try my best. Let's listen. Ọkọ ṣe kí wọ́n tiẹ̀ tó bí ìwé mi yìí. Inú wa máa ń dùn pé yes mo máa ń lè rí wọn lọ bá lọ́pọ̀ ọgbà láti fi kẹ́kọ̀ọ́ báwo ló ṣe rí nígbà tí wọ́n kó ṣẹlẹ̀ pé gbogbo kíní ẹ̀ ti yí padà ṣùgbọ́n ọgbọ́n ọgbà yẹn òun la ṣe ń lò léni mo kì í sà. Ìbéèrè òkúṣẹ́ ẹ ṣeun sà. inú mi dùn sí tẹ̀síwájú sínú ìlú nípa iṣẹ́ rẹ̀ ìmọ̀kúrúmọ̀ òye kún òye ọgbọ́n kún ọgbọ́n pẹ̀lú akitiyan. So ń jáde ṣe ń gbọ́ dáadáa. Ibi tó bá ga jù nínú iṣẹ́ yìí ló ń débẹ̀. Àmín sà ẹ ṣe gan ni sà. Nínú interview kan tí mo ṣe fún yín rẹ̀ pé the first one láti ṣe méjì the first one ẹ sọ̀rọ̀ nípa orin bàbá Victorlaya kan ìlú lè kò sówó lóde ọkùnrin kìí. That was in 1956. ìlú lè kò sówó lóde wọ́n ní orin ọlọ́yà kan ní 1956 àṣà ìtẹ̀ tí rí kankan àṣẹ ìlú òtẹ̀ tí lé mo kí ẹ Spark Lizzy mo kí ẹ gbọ́n silent listeners Abdul Rafiu mo kí yín new to the platform settle down put your comment ask question Afọláyan mo kí ẹ Mr. Ayọ̀ Dada mo kí yín ìyá mi Dúpẹ́ Agboola mo kí yín mo fẹ́ kí àwọn tí mo ti kí Alabi Alasco mo kí yín orúkọ yín ló fẹ́ lọ jọ bàbá Ajasco àwọn kìíní yẹn dàgbọ́n nígbà yẹn Ọlárẹ̀wájú Táíwò mo kí ìyá wa mọ́mí wa Bísí Ṣódẹ̀kẹ́ gbogbo tó lúkálùkù yín ṣe fashion designer ní Nàìjíríà ló bà gbogbo business àwọn ìyá wa jẹ́ a máa padà sórí fídíò yìí Mr. Túndé Dáúdù mo kí yín then àwọn kan máa ń wà tí mo kí lórí Koikimedia Odùduwà ẹ jẹ́ kákọ̀ kí wọn sódà kó má dàbí pé Koiki ò dẹ̀ fojú pa àwa náà dẹ̀ kúkú wà ń bíbá yìí o bó ṣe ń ríngì lójoojúmọ́ náà ní ẹ̀kọ́ lọ́n kó ṣàánú keeps ringing never ending òun lọ̀rọ̀ Koikimedia mo fi kí àwọn tí wọ́n ń kí wa mo kí Àjìjàgbara TV ẹ bá máa slice program yìí ogun dìran mo kí yín wọ́n ní ẹ kúṣẹ́ takunta ẹ̀yin là ń ṣiṣẹ́ o ta lè mí 25 minutes lọ́ fi ṣe awareness yẹn is more than enough òyìnbó ń ṣe more than just 10 minutes náà tó fi ń ṣe awareness mo kí gbogbo ẹni ta gégé o ọlọ́run bá wà pẹ̀lú yín àwọn èèyàn ti comment dáadáa ní bíbá iná ẹ jẹ́ ká kí wọn sí bíbá iná torí àwọn èèyàn máa ń comment náà tó máa ní Koiki dẹ̀ wá fojú pa gbogbo wa rẹ́ ẹ jẹ́ ń dìde fẹ́yìn tẹ́ wà lẹ́yìn mi kẹ́lẹ̀ rojú àwọn tí wọ́n wà lẹ́yìn mi yẹn torí pé bí ṣe ojú kan ní wọ́n block kò ń jẹ́ pé torí anything kákọ̀
kò sí nǹkan tá a máa ṣe sí. So àwọn tí ẹ̀ ń rí lẹ́yìn mi ẹ̀yin tẹ́ wà níbí báyìí tá a bá repost video yẹn máa rí wọn. So these are the 4 tí wọ́n mú sí ẹ̀wọ̀n tí wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́. There's nothing we can do to that. Mo kí ẹ Gani Olóyèdé wọ́n ní bàbá Sokoti again even tẹ̀ nígbà fídíò yẹn bọ̀ máa lọ gbọ́ later. Mr Abdullahi Isu Ìdòwú Táíwò mo kí ẹ dáadáa, mo kí gbogbo àwọn tí Agége, mo kí Mr Káyọ̀dé Emmanuel GRO, mo kí yín, mo kí gbogbo àwọn ẹgbẹ́lẹ́gbẹ́ àti gbogbo àwọn tó ń ṣètò kó bá dáa. When are we gonna start Yorùbá rally in the homeland? Láìpẹ́ láì jìnnà bàbá mi Abdulbasik mo mọ̀ pé ó ti wà lẹ́mìí wa pé ká jáde. Raphael Koiki the mentally deranged one, bàbá ẹ̀ ni the mentally deranged one, ọmọ àlè Biafra. Torí àwọn Biafra tó bá ń lo picture Nnamdi Kanu tó green yẹn àwọn ni wọ́n ń pè ní dolls, olórí burúkú ni wọ́n láìkì Simon Ekpa olùṣe àwọn dẹ̀ lọ́ta àwọn lọ́ta Nnamdi Kanu tó fi jí gbé. Ṣẹ̀rá àwọn tó bá ti rí picture green background tí Nnamdi Kanu wọ white olùṣe olórí burúkú àwọn dolls nìyẹn. Bàbá ẹ̀ ni mentally deranged olórí burúkú ọmọ àlè. No go better for your papa and your mama. Wọ́n ní ṣoríire níbi tó bá wà. Ikú gbóná máa pa wọ́n ni. Mo kí Mr Tunde gbogbo àwọn orúmọlẹ́lẹ́ Yorùbá ló máa wọlé pa gbogbo àwọn fámìlì ẹ̀. Fatai Dabiri mo kí ẹ, Jamiu mo kí yín, ó lè bú mi o, èmi náà búbà bẹ́ẹ̀ dáadáa, ìbúdẹ̀ wà lẹ́nu èmi náà, so màá bú ẹ dáadáa. Ẹ jẹ́ ká padà sórí fídíò yìí ká kẹ́kọ̀ọ́ díẹ̀ lára tí bàbá yìí sọ, torí pé bàbá yìí sọ pé ibi tá a gbọ́dé ni pé ní 1956 wọ́n ní ìlú lé o kò so mo kí ẹ Viking kò sówó lóde ìlú àṣẹ ìlú òtẹ́ tí lè àṣàṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. Mo kí ìyá mi Rẹ̀mí Lẹ́kún, mo kí gbogbo ẹ̀yin grandma ẹ̀yin sisters mi tó yẹ pé fine woman níyìn Nàìjíríà. Ẹ̀gbọ́n kan tí bọ̀bọ̀ tó ń jẹ̀ṣẹ̀ tó pe àwọn Nigerians ó ní aṣẹ́wó ni gbogbo wọn, ṣé gbogbo wọn aláṣẹ́wó kò ń ṣe gbogbo wọn, condition Nàìjíríà ni. Àbáyọ̀mí mo kí ẹ wotowoto lọ́mọ àgbà àìtí ní irinṣẹ́ bọ̀ lórí platform yìí wotowoto lẹ́ máa gbà. Ẹgbọ́n sókè bàbá wa. Ẹ wá sọ yí àti rẹ́kọ̀dì ẹ̀jẹ̀ àjọ́dá bíi 56 àbí nkọ̀lẹ́kùn. Ṣe 66. 50. No, 63. 63 ni rẹ́kọ̀dì yẹn jáde tòró ní ìtànkọ́tẹ́ sọ tó rọ̀ mọ́ rẹ́kọ̀dì yẹn. Now ibi tí mo sọ fẹ́ mú ìbéèrè mi pẹ̀lú ilé mi ni tí bàbá Victor Ọláìyá tán bá sọ pé ìlú lè kò sówó lóde ní 63 padà sọ pé ìlú lè kò sówó lóde ní 2024 ṣé lóòótọ́ ni ìlú. Advert nǹkan máa ń bí àwọn èèyàn náà nìyẹn pé wọ́n pa owó lórí social media, wọn mélòó là ń pa lórí social media. Padà sọ pé ìlú lè kò sówó lóde ní 2024 ṣé lóòótọ́ ni ìlú lè 1963. Ó lè ń gbà yẹn náà ní nígbà tó fi ń sọ pé ó lè ní pé àfojúsùn wa kọ́là rí ní 63. ṣé ní 1960 gbà tá a gbòmìnira gbogbo èèyàn ló ní èrò wípé kò sí ìlú kan tí ń bẹ ní Áfíríkà tàbí ilẹ̀ èèyàn dúdú tí ó sì mọ́ Nàìjíríà. Gbogbo èèyàn ló lérò wípé nílẹ̀ Áfíríkà ní Nàìjíríà lóòjì nítorí 1960 yẹn ṣe láwọn ìlú tí à ń sá lọ sí ìdá ń jápa lọ ẹni wa náà wà. Now Malaysia. Bàbá wa yìí sọ pé àwọn ìlú tá à ń jápa tó fi di pé àwọn mẹ́rin ti wà nínú ẹ̀wọ̀n lénìí ẹ̀yìn wa ló wà, even including the United Kingdom. Kí ló wá ṣẹlẹ̀? What went wrong? Ẹ jẹ́ gbọ́ díẹ̀ sí. Thailand, Tunisia, Korea, Singapore, Thailand ẹ̀yìn Nàìjíríà ni wọ́n wà iwájú la wà gbà náà. Àfojúsùn wa nítorí ibi tí a ti bẹ̀rẹ̀ ni pé ẹ̀sìn wa yóò máa lọ níwájú. Ìwọ́n gbà tí ó fi di 63 lẹ́yìn ọdún mẹ́ta á ti rí pé ìpìlẹ̀ ti ń yẹ̀. 63. Òpó ti ń yẹ̀. Àwọn tí ó yẹ kó sọ olè àwọn ti ń jalè. Reason tí mo ṣe ń break ẹ̀ because èmi kọ́ mo ní fídíò ìyàwó Esther Wetuga JP mo kí yín, bàbá mi Sulaiman Turayo mo kí yín, Mr Perry ni I know that music ìlú lé o kò sówó lóde àṣẹlú òtẹ̀ tí lè nígbà yẹn. So when things have been going bad ẹṣin tó yẹ kó lọ síwájú ó wá ń padà sẹ́yìn ó ń padà sẹ́yìn
and then ẹ̀yin kan jẹ́ ìṣìwọ́n sọ pé we are mentally deranged and you are shouting come back home. Let us wake up. Nigeria is not meant for us. Àwa ìran ọmọ Yorùbá. Bàbá ìgbóhùn sókè díẹ̀ sí tí mo fẹ́ padà sínú àwọn àǹkà lọ́wọ́lọ́wọ́. Ó ṣọ́ olè àwọn kan ti ń jalè. Àwọn tó yẹ kó dájọ́ òdodo àwọn kan ti ń ṣàìṣe òdodo. Àwọn tí agbójúlé wọ́n ti bẹ̀ sí ṣe rádaràda. Ìlú ti wá bẹ̀ sí ilé. Ìlú ti wá lé ní 1963 ju bó ṣe jẹ́ 1960. Àtàbáwá fi yótò ní kò ṣeé sọ, kò tẹ̀ sí àṣìlè fi gbéra wọn jìnà síra wọn. Àtàbá sọ̀rọ̀ nípa corruption sir. Festus Okotie-Eboh nínú documentary kan tí mo wò rí wọ́n ní tàbá ń sọ̀rọ̀ nípa symbol of corruption òun gangan ni wọ́n mú pé nígbà náà lọ́hùn. Tó lóun ni minister of finance tó bá ń lọ bẹ́ẹ̀ ẹ̀ mọ̀ pé corruption. Aṣọ ẹ̀ máa. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram ó ti pé 1 hour ẹ̀ ní bínú ni a máa lọ a máa jáde padà. Wọ́n ní Festus Okotie-Eboh wọ́n ní tó bá ń lọ ẹ̀rí symbol of corruption ṣèbí bá ṣe ní wọn léde náà nìyẹn. We are all seeing all these politicians and we can see symbol of corruption. But nobody wants that to stop because of the immigration policy that has favored them and has worked against millions of Nigerians around the world. As I welcome you into the program, we are just 1 hour left to the end of this transmission. Kò ní ju 3 hours long. Èmi ò lè ṣe program short hours. If it's minimum, we were doing 5 hours, but we shut it down to 3 hours, and we cannot take it further. If you cannot watch it, download it. If you cannot download it, ẹ kò gbọ́ díẹ̀ tẹ́ bá lè gbọ́ nínú ẹ̀ ẹ fi ìtókù sílẹ̀ fáwọn tó lè gbọ́. Now, it is quite possible that difficulties may arise from any of the other parties that we must negotiate with in this matter. But we must keep a cool head, orí wa gbọ́dọ̀ tutù, and lead in working out sensible and compassionate solutions with all concerned. A crucial factor in all this, in no doubt, be speedy in the making of our transitional immigration laws. Transitional immigration kí ni mo pè òfin. Ìyẹn ni UK government ṣe ń sọ according to the Home Office Twitter handle. Àwọn tí wọ́n jẹ́lì fún sham marriage gang. Wọ́n ní those who abuse our borders will be brought to justice. So ẹ jẹ́ ká ka kí ni wọ́n ṣe gangan. Àwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí tó fi jail fún 13 years in total. 4 jailed after forging more than 2,000 marriage documents for Nigerian nationals. The Home Office said the 4 made fraudulent European Union settlement scheme applications for Nigerian nationals between 2019 and 2023. They were all sentenced at the Woolwich Crown Court in Yelano Tuesday. Orúkọ wọn lọ báyìí clockwise ẹ̀yin ò ní rí wọn but àwọn tó wà lórí. Okay, let's do it this way, just a quick one. Ó dà pé laptop yìí ṣì ní power cell there just to flash the face across fẹ́yìn tí ẹ wà lórí other platform kó tó rí pa máa repost video yẹn later. If you're new to this platform and you're asking what kí ló máa ń sọ lórí platform yìí, all we discuss here is Yoruba nation self-determination. So àwọn mẹ́rin tí à ń sọ̀rọ̀ yìí, these are their faces for the benefit of those of you that probably so ojú wọn lè rí yẹn. There are 4 people. There could be people that you know, I don't know, but these are the 4. So I will leave the face like that while I'll continue reading through. So clockwise, left to the bottom right. Abraham Alade Olarotimi Onifade, 41 years old. Adekunle Kabil, 54 years old. Abayomi Aderinsoye Shodipo, 38 years old. Nosimot
Mojisola Gbadamosi, 31 years old. 4 people have been jailed after forging more than 2,000 marriage certificates to help people live in the UK illegally. Abraham Alade Ola Rotimi Onifade, 41 years old. Abayomi Aderinsoye Shodipo, 38 years old. Nosimat Mojisola Gbadamosi, 31 years old, and Adekunle Kabil, 54, were all sentenced at the Woolwich Crown Court in London yesterday, Tuesday. The Home Office said the 4 were part of an organized criminal group that made fraudulent European known as the EU Settlement Scheme applications for Nigerian nationals. They carried out the enterprise between March 2019 and up to May last year, and were also found to have provided false Nigerian customary marriage certificates and other fraudulent documentation to help applicants remain in the United Kingdom. According to the investigation from the Home Office in the UK and Lagos, found more than 2,000 false marriage documents were facilitated by the group, who themselves were Nigerian. The Home Office Chief Immigration Officer Paul Moran said these groups were absolutely prolific in their desire to abuse our borders and have rightly been brought to justice. If it's Moveka for now, they've abused the borders. How many people tó wà ní Nigeria lẹ́ni tí a dẹ̀ mọ̀ pé wọ́n kì í ṣe Nigerians, and nothing has been done? And yet they continue to abuse our borders. Àwọn làwọn tó ń ṣe jàǹbá fún wa, from the port authority to the sea to the space to everything that you can think of within the southwest. Àwọn ló ń wọ ọ̀kadà fún yín, ẹ mọ̀ wọ́n, ẹ kàn ń gún ọ̀kadà yẹn pẹ̀lú orúkọ Jésù àtànábì pé ẹ lọ ẹ padà. These are the reasons why we are now saying, under the leadership of Professor Adebanji Akintoye, that for us to leave Nigeria, we need a good evolved immigration policy, so that gbogbo àwọn tó fẹ́ ṣe jàǹbá fún wa, àwọn tó fẹ́ ṣe wá ní ewu, àwọn tí wọ́n fẹ́ ṣe wá pé ká má lè tẹ̀síwájú ní ilẹ̀ wa, we can use our immigration to stop them, just like the UK has done with these 4 Nigerians and Yorubas. As with many gangs we encounter, their sole priority was for financial gain. I am delightful that my team was able to intercept their operation, and I hope these convictions will serve as a warning to unscrupulous gangs who exploit people's desperation to remain in the UK. Tí UK bá ṣiṣẹ́ tó jẹ́ kó ṣe tí Nigeria bá work, ṣáwọn èèyàn máa fi wá gbé nílùú yìí? Ẹ bá ń fi sínú comment section. I'm sure ẹni tó bá fi wá gbé bí akókò kàwé kó padà, just like it was done the previous days. Mo kí bàbá wa Ọlọ́run Yẹmí, ẹ ṣé gan ni sir. We will continue to work tirelessly to secure our borders. Irú nǹkan tá a fẹ́ nìyẹn lọ́jọ́ iwájú, ká secure border wa, ilẹ̀ wa, and clamp down on the gangs who prey on vulnerable people to make money. Onifade from Gravesend in Kent and Shodipo from Manchester were both found guilty of conspiracy to facilitate illegal entry into the UK and conspiracy to provide article used in fraud. They were jailed for 6 years and 5 years respectively. Badamosi from Bolton was convicted of obtaining leave to remain by deception and fraud by false representation and sentenced to 6 years. Okay, ẹ ṣé gan ni ìyá mi Ewetuga, ẹni tí send owó fún 10 monthly donation. Okay, ẹ ṣé gan ni. Kabil from London was found guilty of possession of an identity document. Ẹ rántí pé mo máa ń sọ pé identity theft wọ́n fi ń ṣeré nílùú yìí, but òun làwa fi ń ṣeré. Nigeria took our identity and we left it like that. I will open the phone line for the last 1 hour after this discussion. Kabil from London was found guilty of possession of identity document with improper intention, but was clear of obtaining leave to remain by deception. He was jailed for
9 months. So that is about them. And now, like I said, it is just that it coincides with the immigration discussion that one sheni or the platform one. And since it's a news that is already out there in the public domain, okay, ma check it. Yawa Esther Wetuga Tiba Party program. Let's finish this part. Then I open the phone line. The program seems to end at 8 o'clock, so that I can have a bit free of time as well myself. Welcome to the platform. A crucial factor in all this will no doubt be speed in the making of our transitional immigration laws, especially immigration laws spelling out guarantees of protection for non-Yoruba former Nigerians on our soil and for their families. A lè gba country ká má protect àwọn ẹ̀yà tó kù tó ṣì máa wà láàrin wa. I'm not talking about the criminals that are going to be with them, because those ones are máa dí pẹ̀lú wọn. But àwọn tá a jọ ń gbé before Nigeria is dissolved, they amalgamate. There is no way. Ẹ lè gbé ní country tí kò ní sáwọn ẹ̀yà míì nínú ẹ̀, kò possible. Ẹ lè dá ṣe country. Country ò kì í ṣe yẹn. Country is for the people that speak the same language. But you expect to have foreigners, and the people that have lived with us will become foreigners, but with a kind of, respect. Pé àtijọ́ gbé tẹ́lẹ̀ rí during the Nigeria era, and Nigeria will collapse, Nigeria will dissolve, Nigeria will be de-amalgamated. Special one, Mokinyi. Ẹni bàbá Koiki Ekun, I am happy to join you here again, and I'm happy to see you as well. Mokinyi bàbá wa Tony Adigun. Like I said, we'll appreciate every single one of you for the time, because kò easy kẹjọ́kù náà kẹtó gbọ́ 2 hours kẹtó lọ gbọ́ sọ̀hún. Kazeem Suleiman Mokinyi, Moki Fọlọ́runṣọ́, Moki Grandma First Band. I don't want to mention her name because I talk about her a lot, and I'll just leave it like that. 1 minute tí mò ń dárúkọ. Moki gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin tí ẹ ti ràn wá lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ má yẹ kó sú yín. Mama, this Igbos, ẹ má dá wọn lóhùn. Àwọn ọmọ tó ń pè ní jàǹgbàrà. Ìjàǹgbàrà ò ṣe fọ́mọ kékeré. Ẹni tó ní àyà, tó yẹ pé àyẹ́ gbọ́dọ̀ kí, òun ni mò ń prepare yín fún, because a máa kúrò whether they like it or not. Negotiation máa wà, diplomacy máa tẹ̀lé, awareness máa tẹ̀lé, rally máa tẹ̀lé, guitar máa tẹ̀lé. Many other things will follow as well. But don't let anybody. Okay, account yẹn kí n pè lórí social media, but ẹ bá pè mí lẹ́yìn, I will give it to you, and I will not give you my own personal one, but I will give you the account. First time from Texas, bàbá wa òjò rọ̀ fíò, ẹ máa ti busy gan nìyẹn ọ̀tẹ́ fi ráyè rí wa, bó ṣe ti gbọ́ Koikimedia tẹ́lẹ̀ rí àbí ẹ gbọ́ mi tẹ́lẹ̀ rí bí ẹ kò pàdé wa rí, torí àwọn èèyàn gbọ́ mi tẹ́lẹ̀ rí bí this is the first. If this is your first time of joining this platform, or maybe recently tó yẹ pé bí àánú ọdún ilẹ̀ ṣe darapọ̀ mọ́ wa, let me know in the comment section. Let me appreciate you, because for you to determine to listen to this platform and start to convince people, wọ́n máa sọ̀rọ̀ sí yín gan, especially with me, they will tell you all kind of things. Believe it at your own. Believe it at your own. But one thing is, Yoruba nation, àwọn ní fi sílẹ̀. Tó fẹ́ nìyẹn. And I'll just leave it like that. And I'm proud of myself. Even if people are not proud of me, I am proud of myself. At least, not before Yoruba nation, no. For me to have lived in this society for as long as I've lived, I am proud of myself. And I'll just leave it like that. I'm proud of myself. Torí kò easy láti gbé abroad. Whether my mom was here to pilot us and guide us is a different thing. Gbogbo àwọn ọmọ màmá mi tajọ wà ń bí. She guide us, she pilot us, but all the báyọ̀ sọ̀rọ̀ kíyàn má gbọ́. Kò yà bàrà tiẹ̀. So we're proud. Okay, brother mi, wọ́n ní I am not here for long. I've not been here for too long. Okay, ẹ ṣé gan ni. Sharing tó fẹ́ ṣe ni pé ẹ lọ sọ fún wọn pé rọ́ ni o. First time to join you from United Arab Emirates. Mo ń bọ̀ ní UAE láìpẹ́ yìí. Ó lè má jọ dún yìí.
mo ń bọ̀ tí bá ti wà ní UAE máa pè yín pé mo ti wà nulẹ̀ àjọ ṣe fàájì a lè ṣe rálì o torí wà aláwọ̀ yẹn bá jókòó nínú restaurant á jẹun àyà picture I'll be coming down plan to take a tour hopefully sometime next year Africa ni mo ní lọ mama tó ń pè yín Africa ni mo ní lọ for now mo ní lọ Africa ó yẹ yín ẹ̀yin náà lè gbàdúrà kí n lọ sí Africa náà ẹ̀yin náà ní gbàdúrà kí n lọ sí Africa ẹ̀yin náà lè gbàdúrà pé Koiki ó yá máa lọ sí Africa ẹ má bínú mo send message yẹn kan ni. ẹ má bínú sí mi I'm sure you will not want me to go to Africa for now. Let me open the phone line. Let me get some of you as well. Based on it that you saw it, mo fẹ́ kẹ́ wà honest. Video tá n play ti bàbá yẹn, ó ti yé nǹkan tí bàbá yẹn kàn sọ pé things change in Nigeria. I don't want to use too much of that video because it's not my video. For dinner with Baba Igboho project, is it $100 Canadian for some of us coming from Canada? It will be just a little bit different, but it's £100 equivalent. Wow. Àwọn kan fi wá láti Canada ó yẹ ká ṣí fìlà fún yín ni o torí owó tẹ̀ máa fi wọ plane kẹ́ tó dé bíbá kò ń ṣòwò kékeré so it will be ẹ má bínú message ẹ wá important. Kí ló tún ṣe mẹ́rin nísìn ẹ má wọrí lọ́jọ́ iwájú màmá sọ fún yín ẹ̀yàn kí mi náà gbọ́dọ̀ ní my own personal life so this is not for public consumption yeah so yeah èyí tẹ́ ń bọ̀ láti Canada I think it will be about $120 Canadian because pounds yẹn ní agbára gan tó strong gan but kò sówó tí kò ka Elédùmarè so if you're coming from Canada ẹ pè mí ká tún sọ̀rọ̀ dáadáa because that's a long journey for people that wants to be here ọkọ ìyá ti wà pẹ̀lú wa láti 2020 ta ló bá mi bẹ̀rẹ̀ ní 2019 nígbà tí mo bẹ̀rẹ̀ Yorùbá Nation mo fẹ́ gauge àwọn mélòó lọ then the phone line is open number tẹ máa pè sí mo rẹ̀ tí èmi ni máa ní kọ́ bá ń fa account number síta láti fi ràn wá lọ́wọ́ ẹ support platform yìí mo ní ìdòwó tó pọ̀ gidi lèmi ní ìdèmí àwọn kan nínú àwọn onídòwó àwọn lè má di gbogbo yàtọ̀ síra wa àwọn tó náà wọ̀n nídòwó mọ rísì táwọn ṣe náà wọ̀n nídòwó èèyàn lè máa ṣe Yorùbá Nation kó náà wọ̀n nídòwó èmi nídòwó mo dẹ̀ ń bẹ̀ yìí ni àṣàkọ so àwọn tó bá náà wọ̀n nídòwó àwọn náà mọ rísì tó ṣe náà wọ̀n nídòwó àwa nídòwó a ti gba £17 lára flag tá náà máa ṣe mo tẹ̀ wọ́n ti tan iná ilé but at least iná ilé sharp dáadáa so èèyàn méjì ti fún wa lówó mo lè dárúkọ àwọn méjèèjì àwọn regular wa ni kò mí ìpẹ́yìn náà tẹ́ fẹ́ fún wa ẹ̀ ní fún wa wọ́n ní kí n dárúkọ wọn bọ̀ Ṣẹ́gun ọ̀nà ó fún wa ní £50 èmi tẹ́ rò pé mi mo lówó yẹn Ọlọ́run ló ní kí wọ́n lọ ka message is for the flag ẹ gbọ́dọ̀ máa indicate tẹ́ bá send message sí mi o torí tẹ́ bá send owó tẹ́ ẹ sọ pé flag ni èmi á ná o ṣé ń bọ̀ láti Germany bàbá wa Kínwálé ṣé bàbá wa Kínwálé tó máa ń pè yẹn pé Koiki ó ti tọ́jọ́ mẹ́ta tí mo ti gbóhùn yín o I'm not sure láti 2019 làwọn kan ti follow Koikimedia bẹ́ẹ̀ ṣe máa contribute ní account number mi lè máa send ẹ̀ sí àròlé oní account number mi lọ́wọ́ kátẹ̀ raise owó láàrin ara wa kátẹ̀ tó máa wá big donation ògo òdo Yorùbá àbúrò mi dáadáa kò ní bàjẹ́ fún ẹ so ẹ jẹ́ ká push ẹ̀ bó tẹ̀ jẹ́ the first 500 ẹ tó bá náà fẹ́ jẹ owó yẹn ẹ fà wọ́n sílẹ̀ òmùgọ̀ ni wọ́n because people don't understand what we are fighting for ẹn tó dẹ̀ máa da tọ́ máa waste time ẹ̀ Sparkleys ní 2021 làwọn join so ìrìn àjò yìí olúkálukú máa join àwọn Comrade George Akínọlá tí ń ṣe Yorùbá Nation ní 2017 ẹ jẹ́ ká gbọ́n tó sọ nígbà yẹn ká wá bẹ̀rẹ̀ sí pè wọlé nọ́mbà tẹ́ máa fi pè wọlé ní +44 ẹ save nọ́mbà yẹn as a studio line tẹ́ bá ti fi sí kódà bó jẹ́ £10 ni ẹ sọ pé Koiki máa ná o owó flag ni o
ìyẹn kọjá owó tá a máa ná. Ọlọ́run ní ṣe wá lólòṣì. À ń ṣe Yorùbá nation mí pé kájọ́ lòṣì. Mo sọ fún yín, à ń ṣe Yorùbá nation kò sọ wá lólòṣì o. Bọ̀ èmi máa béèrè owó. Bọ̀ mò ń bẹ̀ yín ní àṣàkọ. Bàbá wa Jamiu ẹ̀gbọ́n sókè sà. So flag méjì la fẹ́ ṣe. A ti surprise ẹ̀ fúnra wa ní the last time. Mo ń bọ̀ sà. Ńlá àti kékeré. Fúnjọ rally ẹ máa rà ní London ni o. Not price ti kí. Ẹ bá mi ti ìtẹ̀fín gbọ́ mi nulẹ̀ sà. Ó ń reflect wọnú ilé. Ká gbọ́ nǹkan tẹ́fẹ́ bá wa sọ. Torí gbogbo yín lẹ ní ọgbọ́n jù èmi lọ. Ẹ jẹ́ kémi náà jí ọgbọ́n yín lò. Ẹ jẹ́ ń jí ọgbọ́n yín lò. Torí ọgbọ́n lọ́gbọ́n lọ́nà fi dálé Ifẹ̀. Ẹ̀gbọ́n sókè sà. Ètò ni ẹ sà. Àmì Jésù. Àmì Jésù kò sí. Bẹ́ẹ̀ sà. Ok. So that kọ́mọ́dà wípé àwọn èèyàn máa ní àgbà tó ti ní àmà ṣe 500 àwọ̀ olówó 500 ẹ jẹ́ kájọ jò papọ̀ jù papọ̀. Mo fẹ́ káwọn èèyàn wá try láti support irú nǹkan tẹ́ ń ṣe yìí tí a bá lè support díẹ̀ àdébítà ń lọ. ẹ wo ọmọ tó jáde ní president Jamaica ìtẹ́gbọ́ ìtọ́nà dá fún ní last week. Mi ò tẹ gbọ́. ìtẹ́gbọ́ ìtọ́nà fún. Brother mi dáadáa mo fọ́lọ́ ẹ mo gbọ́. Owó tó dá fún is over 90 million. Ṣé ní ẹ má dárúkọ ṣé ní UK tó lọ sí ṣé ti UK. 6 months holiday. Ṣé ní UK. 6 months holiday Nigeria. Èwo nìyẹn kẹ. Ok yẹ ká má dárúkọ yẹ mo ti mọ̀ yẹ 100 million ló dá fún. 100 ni kò ń ṣe 90 100. Mo ti mọ̀ tẹ́ ń sọ àwọn tó yé ó ti mọ̀ tẹ́ ń sọ. Kí ni yìí bẹ owó wà lọ́wọ́ wọn Nàìjíríà owó wà lọ́wọ́ wọn wọ́n kàn fẹ́ ṣe Yorùbá nation ni àwọn tó lówó yẹn wà àwọn ẹni tó lè fún wa ní 10 million tó máa ní Koiki gbẹ́nu sàn gba 10 million yẹn kó lọ́ máa lò fún nǹkan tó fẹ́ lò fún but we see what it goes. Okay. Kò ní sọ àwa kò ní rẹwà ẹ ṣe gan ni màá send the details yẹn sí yín. Ó náà wọn ò kúrò lẹ́yìn Yorùbá nation ojoojúmọ́ ni mò ń bá sọ̀rọ̀ a ti sọ̀rọ̀ kọjá lẹ́nì ẹ ṣe gan ni gbogbo àdán la máa rí ẹ̀yin tẹ́ wà London mo bẹ̀ yẹn fàyè lẹ̀ ní 12 ẹ̀gbọ́n mi Yẹmí Fátókè ní 2020 làwọn darapọ̀ mọ́ mi báwo lẹ lòmí ṣe pàdé mi ṣe ẹ̀kọ́ rí pé ìwúlẹ̀ ilé tó ń sọ yìí kẹ́ I believe in it but later ó bẹ̀rẹ̀ sí yé yín díẹ̀díẹ̀ bó ṣe máa yé àwọn tó kù náà nìyẹn I expect pé kí gbogbo wa nígbà tó bí gbogbo wa sínú ilé kan náà díẹ̀ bàbá kí tó yẹ jáde Ìgbòho tẹ̀lé Ìbà Gani Adams náà sì ń ṣe bọ̀ tó yẹ yín bọ̀ọ́kọ̀ ẹ̀pọ̀ ọ́fíìsì ẹ̀yìn díẹ̀ ni bọ́ọ̀lọ́ àkọ́ wọn mọ̀ ṣe èmi rẹ̀ láìkí máa bú wọn torí I love him I respect him but we just hope that tábà ti sọ pé ó ti rẹ́dì kọ́ máa fi sẹ́yìn wọ́n máa yẹ pé wọ́n máa wà lẹ́yìn wa àwọn alọ níwájú àwọn kan náà máa kọ́ Ìbà ni kò lído àwọn kan náà àwọn presenters wa wọ́n máa ń sọ̀rọ̀ sí bangba mi but again I mean I travel with him to Akoko so it's somebody that I know very well but I leave it like that so ẹ pè wọlé ká fi parí ètò yìí a ṣe ní about 30-something minutes so if not I will just be reading the comment and then like I said ẹ̀yin tó bá mọ àwọn tí wọ́n mú yìí there's nothing we can do Nigeria happen to them ṣá lè sọ bẹ́ẹ̀ ṣọ́rọ̀ yẹn right àwọn olólè Odùduwà kì í sọ pé Nigeria has happened to them but in a way tí kò jẹ́ kó happen sí wọn ìyá mi Esther àjẹbí agbájọ bẹ̀rẹ̀ ní 2019 so when we started the campaign maybe I should take us back a little bit before we wrap it up because mo ṣe ní just about 30-something minutes kó tó di pa àwọn ọmọ Oòduà náà máa wọlé dé ìyá wọn tí ogbón ti ṣe fàájì lọ mo ṣe Yorùbá Great TV Great Yorùbá Nation I am so busy pé 2019 lórí Facebook bàbá wa Tèmídayọ̀ Dennis Omitogun ni wọ́n ní we have been in Yorùbá Nation since 1975 but have been suppressed by the elders ṣẹgbọ́ àwọn bàbá yẹn ti wà nínú ẹ̀ ti pẹ́ but bí àṣà bàbá Èkìtì in táwọn àgbàlagbà fi ń jẹun ní Yorùbá Nation so people also looked at it like àwọn Koiki a máa gbádùn gan-an wọ́n kàn ń dáwó sí lọ́wọ́ but intẹ́yìn ò rí ni pé we have turned around things a lè má tí make as bẹ́ẹ̀ ṣe fẹ́
hey èèyàn kan ní I know this guy beside this lady kò sẹ́ńtò ní mọ̀ wọ́n you go know somebody now like lálọ́ mọ̀ èèyàn ní London mo tẹ̀ ti yọ picture wọn kúrò kó má dàbí pé àwọn ni mo wá gbé wá sórí kiri but there's nothing I can do. Thank you so much Mr. Shonobi. Àwọn tó mọ̀ wọ́n but again they've gone to serve their sentence. They've not killed anybody but they've committed crime and they will look ìtí mo fi like ìlú yìí nìyẹn kódà wọ́n lè jáde gan kọ́ má rí wọn deport mọ́ mo mọ àwọn tó ti lọ sí prison now I'm not talking about Adenka grandson àwọn tó lọ sí prison they do very well and they have good jobs. So do you remember what make you tread Koikimedia bí wàá tí mo ní fẹ́ jó high commission ni tí gbogbo wọn gbé ngbà yẹn tí mo ní máa jó Nigerian high commission the guy beside that lady is from Ikene máa ká tẹ̀ tún máa go to that details jẹ́ ká fi lẹ̀ bẹ́ẹ̀ ìyá mi sábùnrin ló wà ń bẹ̀ ìyá mi Shonobi ẹ fi wọ́n lẹ̀ Nigeria happen to them ni because tí Nigeria bá ṣiṣẹ́ kí ni mo fi máa pariwo pé Nigeria is not good ṣe lẹ́yìn gan máa ní kí n shut up but Nigeria failed every one of us and it stopped to work and exactly what we are trying to say is that look àwọn kan ní gbantá wa ń ṣe àwọn kan rẹ̀ ní àwa náà mọ̀ yẹn náà èmi nígbà tí mo kú lórí I don't expect everybody to follow but I want everybody to be knock mo fẹ́ knock anybody because tá a bá knock ara wa ṣẹ́rí tá a máa sọ pé a máa bára wa jà ká tó débi tá à ń lọ yẹn ọ̀rọ̀ tó dání torí tá a bá bára wa jà báwo la ṣe fẹ́ bára ara àtajà ibo nísìn ló dúró báyìí nísìn already láti bá wa jà tá a bá lọ slack àwọn bẹ́ńdẹ́lá ìfẹ́ bá wa jà àwọn ilé ìfẹ́ bá wa jà ilé ìfẹ́ bá wa jà ará àta fẹ́ bá wa jà European fẹ́ bá wa jà and at the end of the day all we can do is come together okay kí lẹ́yìn fẹ́ àwa fẹ́ regional government ṣe ṣó pé regional government yẹn but a ṣe máa wà nínú Nigeria is a stepping stone kí ló dé ta ti ṣe wà nínú stepping stone Nigeria tá a pull it out together ibi tí a ti ní misunderstanding pẹ̀lú ra wa nìyẹn àwọn kan dúró bẹ́ẹ̀ àwọn ní ẹlẹ́gbẹ́ APC ẹgbẹ́ jẹun sókè ìyá mi Ìyábọ̀ Olúbùnmi ṣe gan ni Yusuf Fatai Mukiyin àwọn ní no Tinubu là ń ṣe o àná da bẹ́ẹ̀ náà Àṣàkẹ́ TV ṣòmùkẹ́ ìyá mi dáadáa yes wá àtàṣàkẹ́ wọlé ní sí ikú gbàgbé àrùn gbàgbé ẹ̀ mo láti stop program yìí láti ṣàlàyé nǹkan kan fún wa Àṣàkẹ́ pè mí pé Mr. Koiki àwọn èèyàn dẹ̀ ní tẹ bá ń ṣe program tẹ bá ní káwọn èèyàn support wọ́n máa ń support but support èmi mọ̀ àdọ́dọ̀ yìí nìkan lọ́kọ́wọ́ yẹn sí mo ní Àṣàkẹ́ má sọ bẹ́ẹ̀ wọ kówó sọ́dọ̀ mi o Àṣàkẹ́ wá ó náà òun nídìí laptop kódà máa sẹ́ndì pépà wọn wọlé nísìn wọ́n ti sọ iye laptop yẹn èmi tẹ̀rọ pé owó ńlá kan tó máa gbé wá fún mi àyà mi máa ń já nígbà tí mo ní ẹ fún mi ẹ̀yin náà ẹ fún mi ní price jáde ẹ sọ price fún mi she said it's $500 kò wọ $1,000 laptop Àṣàkẹ́ fẹ́ rà tó máa fi ṣe program ẹ̀yin náà lè ra tèmi fún mi I'm proud of it èmi náà fowó YouTube mi mo fi rẹyọ kan I'm saying this for the first time but ìyá mi kan wà ní Canada DHL ló fi òun ló wà níwájú mi DHL ló fi gbé wá bá mi nínú ilé ní 3 years ago èyí tó ra mọ̀ mọ̀ ìyá wa kan náà fún mi ní owó ká fi ra Dell wọ́n padà bínú sí wa pé àtẹ̀lé dúpọ̀ ní tìrì mo ní ó ti tó bẹ́ẹ̀ no problem but èmi náà fowó ara mi ra ẹyọ kan but YouTube ò sanwó fèmí nísìn mo bá ní kí n fún Àṣàkẹ́ nínú ìdajì owó YouTube mi gbogbo ò sanwó fún mi láti 2 years mo sọ fún yín pé Lai Muhammed ó ní kó gbé wálẹ̀ pátápátá ni with 47,000 subscribers that will work hard orúkọ Olóyèdè la fi build ẹ̀ àti bàbá Kítóyè èmi náà ti build ẹ̀ already but nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí dárúkọ Ìgbòho òòṣà kò yé yín ní gbogbo time bá ó kọ́ lọ gbogbogbogbogbò ẹ̀gbọ́n mi àrùmàrúfù ní báwọn subscribe sórí YouTube channel wọn ràn mí ṣe ọmọ gbọ́ ni o ẹ bá wa subscribe Ọmọlúkà ní òun ò kúrò lójú kan ẹ bí àwa lọ kẹ́ follow gbogbo wa bẹ́ẹ̀ bá tẹ̀ ń bínú sí wa so lórí Àṣàkẹ́ wọ́n ti sẹ́ndì PayPal wọn sí mi èmi náà mo ní àwọn tó bá máa fún yín lówó báwo ló ṣe máa send owó sí yín ṣe ní PayPal wọn náà wọn ní PayPal ìyá ẹ̀yin ò gbowó rí lórí social media ni mo ní ẹ máa wọn ẹ̀jọ̀ Koiki ni gbogbo wọn pariwo ó ti gbọ́ owó ó ti gbọ́ èmi máa ń gbọ́ owó lójoojúmọ́ lórí social media ni òun lọ́nà dáwó fún ẹni tó lọ sí prison ní Nàìjíríà he and she
ẹ mọ̀ Bobrisky ló ń sọ mo wá fẹ́ bẹ̀rù Bobrisky ni 100 million naira ni wọ́n dá fún Bobrisky lẹ́yìn 6 months tó lọ ṣe lẹ́wọ̀n ṣe rí pé Nàìjíríà yẹn ìgẹ́ta sí bíi àtọwọ́ ogbó àtọwọ́ olè àtọwọ́ good àtọwọ́ bad 100 million ló dá fún Bobrisky àjẹlọ́sọ ohun àwọn tó dá fún ni so Àṣàkẹ́ ti wá sẹ́ndì àkáǹtì wọn sí mi ìpàdé ń lọ nínú Ìgbòho organizing committee ṣé mo wà wí ẹ̀ ni ó dà wá brief fún mi ó ga ọ mo tètè mọ̀ nìyẹn o ẹ jẹ́ lọ mú pépà yẹn jáde àwa tá wà lórí ètò nísìn tá bá gbọ́n owó $5 Àṣàkẹ́ gbọ́dọ̀ pè mí lọ́la pé Mr. Koiki mo dúpẹ́ lọ́wọ́ yín kò ń ṣẹ̀yìn o ni mò ń dúpẹ́ fún àwọn ọmọ Yorùbá wọ́n ti fún mi ní $500 mo dẹ̀ ti lọ ra láptọ̀pù yẹn ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ìyá mi Jọkẹ́ Bọ́dúnrin mú kí sọ jẹ́ kí n lọ mú orúkọ wọn jáde níbo l'Àṣàkẹ́ wà o Àṣàkẹ́ TV ìyá mi ẹ̀ ní ṣé ẹ̀ ní bá mi kàn sí ẹ lò báyìí ẹ̀hàn káwá tá máa ń gba mẹ́sẹ̀jì tó pọ̀ mẹ́sẹ̀jì ti pọ̀ jù mẹ́sẹ̀jì mo kí bàbá mi Alex Ajala èmi àti wọn sọ̀rọ̀ over the weekend bàbá yẹn ní ọpọlọ tó pọ̀ jù bàbá yẹn ọpọlọ ti pọ̀ jù kọ́nà bá wà pẹ̀lú wọn mo kẹ́yìn ti Newcastle gbogbo yẹn tẹ́ ń bọ̀ fún ti Ìgbòho Day ní London ẹ tètè kẹ́ paramọ́ ẹ bá wa ra ticket a ṣe ní ticket tàǹtà Àṣàkẹ́ ọ̀dà ìjẹun lọ mú yín láti inú group màá tètè rí yín láti inú ibẹ̀ so that mo fẹ́ lọ mú mẹ́sẹ̀gì yín jáde torí ìbẹ̀lẹ̀ send paper yẹn sí so gbogbo èyí tí ẹ bá wá rí paper yẹn ẹ wo tọ́lá ìfẹ́ tí ẹ ní sìnràn wa ẹ bá mi bẹ́ẹ̀ ni ìyá mi ẹjọ́ kẹ́ni àwọn wèrè wọ́n ní 100 million fún Bobby 100 million naira lọ fún bókò lọ ṣoṣù mẹ́fà ní prison Nigerians bó ṣe ń ronú yàtọ̀ sí báwa ṣe ń ronú kí la máa ṣe sí bí mi bá rí 100 million ní sínú mi á dùn so Àṣàkẹ́ details wọn lélẹ̀ so PayPal yẹn àfi kí n send ẹ̀ sí yín lẹ́sẹ̀ lè rí ṣe to help Àṣàkẹ́ TV so mo fẹ́ post ẹ̀ sórí Facebook so no comment section ní ká post ẹ̀ sí màá dẹ̀ post ẹ̀ sínú community kìíní mi lórí YouTube so that mo kí sister wa kan náà Òjíṣẹ́ TV ìyá yìí náà ṣiṣẹ́ dáadáa Òjíṣẹ́ TV kí ni ọmọ Yorùbá ṣe fún Ìgbò òun ló ń sọ̀rọ̀ ilé lórí Ìgbò fẹ́ràn wa àwa náà dẹ̀ fẹ́ràn wọn kólúkálukú máa bá tiẹ̀ lọ so mo ti post ẹ̀ sórí community ẹ bá mi gbọ́wọ́ lé ẹ má send ẹ̀ sí mi ẹ jẹ́ ká fún Àṣàkẹ́ kó lè ra laptop yẹn it's $500 it's not a lot of money okay ṣòwò flag lẹ́nu ẹ̀ send àròlé Odùduwà máa check ẹ̀ later mo ń lo fóònù yẹn so ẹ jẹ́ kí n fi líǹkì Àṣàkẹ́ yẹn sí màá dẹ̀ pin ẹ̀ so ẹ jọ̀ọ́ à ń bẹ̀ wá ní àṣàkọ she need the money to buy a good laptop and I promise her that we will help to raise the money from this platform as well which is exactly what I'm doing right now so mo fẹ́ post màá ẹjẹ ń pin ẹ̀ mọ́lẹ̀ so ẹ ràn ìyá yìí lọ́wọ́ Àṣàkẹ́ tẹ́yìn náà bá lè bá mi tújú link yẹn sí inú comment section especially lórí Facebook kọ Facebook ti fún mi ní strike mo ò lè post nǹkan sórí Facebook mi àfi tí bá ṣe send ẹ̀ sí kan náà àwọn ọmọ wa kọ́ bá mi post ẹ̀ I think I've done it right here ṣe jẹ́ ká fi Àṣàkẹ́ sọ́kàn Ọlọ́run àbò gbogbo aláṣẹ I know it's a tough time we all have responsibility we all have bàbá mi Ìdòwú Samuel ní 2019 làwọn darapọ̀ mọ́ Koikimedia okay I am talking about Àṣàkẹ́ PayPal okay ẹ ti bá mi post ẹ̀ ìbólówà ẹ kémi náà post ẹ̀ fúnra mi so that kí n lè wà satisfied kò ní pé mo trust yín let me post it myself so ká lọ kọ́kọ́ post ẹ̀ sínú backup channel wa as well so ẹ jọ̀ọ́ $500 is not a lot of money if we ní kíyàn kan fún ní $500 yẹn we are just saying let's all chip in PayPal straightforward fẹ́yìn tẹ́wà lamẹ́ríkà yìí tẹ́wà ní Canada is a straightforward mọ̀mísí mi náà máa fún ní about £20 àwọn náà máa dá sí so mọ̀mísí mi máa ń ṣe gbogbo yẹn náà
ṣùgbọ́n iná ṣe ń dá sí mo sì tèmi náà ń dá sí mo bẹ̀ wá mo rọ̀ wá ẹ jẹ́ ká san owó yẹn fún ìyá ẹ̀ so that bí a ti ti weekend tó bá off lẹ́nu iṣẹ́ kó lọ síbi tó ti máa ra laptop yẹn kó rà kó set it up yes so link yẹn ni mo fi sínú comment section yẹn mo fi pin ẹ̀ mọ́lẹ̀ ni but I'm looking for the so ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá ni as we are going to be winding down because I've already done 2 hours 35 minutes I still have about 25 minutes to play with all we can say is that mo fún wa ní background ọ̀rọ̀ how the movement started bàbá mi kan wá ní no Koiki Yoruba nation did not start in 2019 Baba Akintoye only came to bring back what was operated tí wọ́n gbé mọ́lẹ̀ because àwọn bàbá kan wọ́n sọ fún wọn pé Yorùbá nation ní àwọn ọ̀tẹ̀ ló Yorùbá nation níjọ́ náà lọ́hùn Odùduwà republic mo kí ẹ bí Yẹmí TV ní gbogbo Benin republic mo kẹ́yìn tẹ́ wà ní Togo but n tó ṣe ni pé wọ́n fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá nation kó má jẹ́ priority Odùduwà republic mo kí Juliet but when we came out we started making a lot of impact not me alone every single one of us we were making drama Arewa yàrá mo rí sister mi látẹ̀ nǹkan Arewa kíkanjú she's a beautiful sister on the Twitter ẹ bá mi follow ẹ òun máa ń takù àwọn ọmọ Ìgbò kọ̀ọ̀kan tó fẹ́ bú wa èmi ò ní àlá kan ọmọ Ìgbò bú wa o torí pé mo support Biafra ọmọ Ìgbò gbọ́dọ̀ bú wa tó bá bú wa we will go after them and I've posted the video ọmọ Ìgbò kan tó ní òun máa poison gbogbo wa ní Canada wọ́n ti gbójú ẹ̀ síta mo dẹ̀ bẹ̀yìn tẹ́wà ní Canada ẹ ṣe the needful láti sọ fún ìjọba Canada eléyìí náà máa pa wá Fúlàní tó fẹ́ pa wá àwa ní right láti pa but nípa yẹn torí pé ìta ló wà wàá gbọ́dọ̀ report ẹ̀ kó face consequence so mo kí ẹ Arẹwà akíkanjú obìnrin nígbà tí a bẹ̀rẹ̀ sí ń béèrè pé ká dáwó ó send message sí mi lẹ́yìn pé Mr. Koiki èmi náà need account mo ní ẹ̀yin náà fi dá sí mo ní ọmọ Yorùbá ò ti tẹ́ ni mí o gbogbo yóò lè máa pariwo báyìí ká má dá sí Ọlọ́run bá wà pẹ̀lú ẹ ọmọ ọlá mo kí ẹ Uchechi mo kí ẹ mo kí àwọn Biafra náà mo kí bàbá mi Kẹ́hìndé so let me just finish this up like this before we start winding the program down this evening. Many people will not want the country to dissolve. It's not because they don't want it, it's because they don't have a better understanding why the country needs to dissolve. And the reason why Nigeria must dissolve has many things in place for it. Number one, we will not unite as one body. Ẹ má bínú pé mò ń sọ èdè Gẹ̀ẹ́sì. We will not unite as one body. We will always have dispute. Ṣé mọ̀ pé lórí bíbí Nàìjà wọ́n ṣe wọ́n ní wọ́n play politics lórí Igbo àti Yorùbá nínú ẹ̀. Èmi ò mọ̀ pé wọ́n tún máa ń ṣe yẹn. I'm being honest. Bíbí Nàìjà tó ń play nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ wọ́n ní wọ́n ń gbá géèmù Igbo versus Yorùbá nínú house. Ṣe jẹ́ ká kúrò nínú Nàìjíríà ká máa ṣe Big Brother Yorùbá nìkan ká máa invite any other ẹ̀yà míì. Akúkú ní Yorùbá tó pọ̀ Yorùbá Èkìtì wà ń bẹ̀. Yorùbá Kwara Kogi Ondo ká kọ́ra wa sínú ilé èmi gan máa wá ṣe Big Brother Yorùbá níjọ́ náà lọ́hùn. I will be ready to leave myself to come and present myself. ó kọ́ ẹ pé olú ẹ̀kọ́ náà kí afọjọ́ náà àwọn obìnrin tó máa wà nulẹ̀ àfi tíyàwó mi máa tẹ̀lé mi wọnú ilé kí lẹ rí sí. We cannot continue to live in denial because Nigeria must sustain. Nigeria ti fail. It failed every one of us, including the Hausas, the Igbos, the Yorubas, and the others as well. The Fulanis were not part of Nigeria. Wọ́n wá láti Senegal ni. Usman Dan Fodio agenda is to take the land, take the water. Thank you so much, Juliet. I am not the only one that wants Yoruba nation. You all want it. I know that. Koiki kini ti pẹ́ jù. Ẹjọ́ ti pọ̀ jù. There's nothing we can do. Agbọ́dọ̀ rojọ́ ká tó débi tá ń lọ. Because ọjọ́ kan máa wà tí a lè má lè ráyè rojọ́ yẹn mọ́ débi pé we will just have to be out there to do whatever needs to be done. And you know what I'm talking about. Just, not to go into all the details too much. Mo kí bàbá wa Kẹ́hìndé Ọláṣẹ́ni Salami. Those that have left that
Mokiyawa Mary Oloyede, the person is just telling lies. He cannot do anything to anybody in Canada. I'm living in Canada. You're gonna poison Yoruba people in Canada? Only TikTok, I mean, I've not been content advice me, Koiki, go and open another TikTok. I don't want to open TikTok, to be honest with you. I just don't want to. Because I feel pained that platform Tiashi to educate the people. They took it down. But I want Fulani, one display, one Butinubu, one Shedis. So it's a painful thing. But for now, yes, I should go to Yami, or to me post the paper. Teba Bawale, called, Yami now must on £20. That if 20 pounds, that's about 480 local. What there's often when you're making to send the someone, but in your meji to found low, let's help the sister. She's doing very well, just like all other medias as well, including the Yoruba World Media, the home-based media, and the independent media. Tobani, one wa bawa. Bemi go bani, money wa ma bayi, mo nini. And that's how I have to keep. So it mo gbe dani lele. So mo bewa, if 500 people, Lord, the program to Moshe, 500 people have watched it already right now. I know that. Èmi ò ní ṣe program káwọn èèyàn máa wò. Àtẹni tó àwọn kan wà nísìnyí tó yẹ pé ti dúpọ̀ ní tìrì ni wọ́n jókòó báyìí nísìnyí. Ó yá tó máa parọ́ fún wọn, máa parọ́ fún àwọn ọmọ Yorùbá. But àwọn náà nísìnyí wọ́n náà ti gba country. Ìyàn kan ní kọ́ sọ bí tí country yẹn dé. Bàbá mi Ọládẹ̀jọ Adébáyọ̀ ni White Lion, you shall lead us to our promised land in Jesus' name. Every single one of us, not just me. Tony Adegumokin. So we are not talking about friction here. Tó máa yẹ pé friction là ń ṣe ni illusion. Mo mọ bí ṣe máa ṣe yẹn. We are now in Yoruba nation country o. Kódà a ti ń swim nínú ẹ̀, a ti ń jẹ tọ̀ìtọ̀ì, a ti ń jẹ edé. Wọ́n send edé sí mi láti location 9 lánàá. Mo wá post ẹ̀. Ẹlòmíì ọlọ́ọ̀lọ́mọjọ́ tó di edé out of gbogbo tó wà nílẹ̀. Kò ṣe pé kò sí. How many people ló lè ra edé kó fi jẹ ẹ̀fọ́? So mo bẹ̀ wá. We are not saying that one person should give out the money, but we can all come together, bit by bit, bit by bit. So Tokyo Kilo so only good afternoon and good regard to, please ask just for coffee. Please pin. Báwo mo ṣe máa ṣe ti Instagram yẹn? Báwo mo ṣe fẹ́ ṣe yẹn báyìí? Okay. Ẹ lè bá mi lọ sórí YouTube. Instagram mi ò mọ̀ wá Instagram mi lọ títí, and I don't want to disturb it too much. Kí mi kọ́ tán kí n go live kí n dẹ̀ post. Maybe I will post it later on the timeline of the. I think I should be able to do it. I don't know. Maybe I can send it. Sorry. Thank you so much once again. If you're new to the platform, you might say, "But Koiki, bó ṣe máa bóyá kò dá." Mo sọ pé a lè wà together. Ẹ lè expect kí mi sọ̀rọ̀ bí àwọn tó kù, because èmi mo mọ tó ń ṣe mí tí mo fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ara ń tẹ̀ mí ju ẹlòmíì lọ́nu wọn. Ara ń ta mí mo fọ́ bí nǹkan ṣe ń ṣe mí òun ni pé ká ti wà nínú ibi tá a máa gbádùn. After 24 years in the UK, I am tired already. I don't know about àwọn tó ṣe ń dé o, èmi o. You don't get me wrong, UK is a good place to live. Oh yes, there's better opportunity, there's everything. I am tired. Aroleni, we don't know where Ijile is going. Ijile go to sue. Elo was psychologically. He's tired because okay, you must have a direction. Kí ni direction wọn? Ẹ kàn wá sọ̀rọ̀. The same thing. Ẹ ń bú government, ẹ ń bú Koikimedia, ẹ ń bú gbogbo wa. Okay, where is your country? Ẹ fún wa ní country yẹn now. Kákọ̀ wá support illusion. Àti kọjá stage yẹn. So that is the reason why we will continue to work hard towards the movement. We will not be tired. We will not give up. And I can assure you, we will not sell you out. Me, Olayomi Koiki. Kódà tí bá rí ibi tó ti fẹ́ sell yẹn out. It is my duty to come out and talk about it. Mo kí our comfort Ológunjà. I think other presenters should solicit on their platform. Yes, I've told I was on the comment section of Shoye Koribe. Kódà wọ́n tẹ̀ náà wọ́n ní 500,000 naira, not mo fẹ́ ní dollar. Èmi á ní kó fún mi nú ẹ̀ ni.
She have 500,000 naira that they've raised sometime before. They're going to raise more money and they'll be able to do more things on their platform. Gbogbo àná la ní favourite wa ìyá mi comfort nísìn mo máa ń yọ̀ sí wọn lọ́rùn Àrólé Odùduwà mo call her out lórí show ó pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ ó send owó sí àkáǹtì mi mo ní sọ tó fún mi oní Koiki mo fún ẹ lówó rí lóòótọ́ o so gbogbo ala ní favourite wa Bishop Adesina ẹ ti fa gbùrù lọ látàárọ̀ ẹ ṣẹ̀ wá ń wọlé nígbà tá a fi parí program ẹ ti fa gbùrù lọ and like I said ọmọ Yorùbá ni wá a máa bínú tán lórí Yorùbá nation yìí tá a bá débi tá à ń lọ a lọ create peace àwọn ọmọlúàbí ni wá so mo kí gbogbo wa ájú wa ṣe àwọn tó fẹ́ da ìrìn àjò yẹn rú ẹ lè dárú because àwọn èèyàn ti ẹ̀mí àwọn èèyàn ti wà lórí ìrìn àjò yìí and I only pity those that think Tinubu will give them the last hope lóòótọ́ bóyá Ọlọ́run lè yí padà kò sí tọ́lọ́run ò lè ṣe èmi ò kì í ṣe Ọlọ́run bóyá Ọlọ́run lè kó sí nínú bọ̀ṣà máa jókòó pé kọ́lọ́run kó sí nínú ká tó ṣe ni mo ní ká fẹ́ pọn ìjà Àrólé Odùduwà ní àní fẹ́ pọn ìjà ẹkùn ẹ̀gán tí ń mì jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tẹ́lẹ̀ ẹ má bínú fún ọ̀rọ̀ yẹn ẹ mọ̀ káwọ̀ kí n láìkì ọ̀rọ̀ àlùfànṣá I want to see if I can post mo ti send ẹ̀ wá sí bíbá I will put it on my status fẹ́yìn tẹ́ wà lórí status mi tẹ́ ẹ̀ máa ń follow àwọn kan wọ́n máa ń jókòó pa sórí status mi ni o mo ń sàn kankan ní àná náà ni I think we did a program yesterday when I was outdoor èdè ni mo ṣe program torí pé lane mo kàn busy nínú lane I was doing a lot of things mo ní ọmọ Biafra because mo mọ̀ pé Biafra ni based on the name ó send owó sí mi paper mi this is what I bought £95 lẹ́yìn rí lọ́wọ́ mi gbogbo owó tó send was £95 something and I went to buy this why because a máa need it ní October màá gbé fún Àrólé Odùduwà a máa fi ya picture mo dẹ̀ sì nídìí bí mẹ́ta because we need to capture many areas èmi ò lè ṣe gbogbo ẹ̀ and we need volunteers on that day àwọn tí máa gbé kámẹ́rà fún àwọn tí a máa gbé fóònù fún ó kẹ́ ẹ pé tá a bá ti gbé fóònù fún yín pé kẹ́ máa record kẹ́ máa ṣe live gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń sọ máa wọnú ẹ̀ o kẹ́ máa lọ sọ pé Koiki mo ti dé sàlẹ̀ bèbí yẹn gbogbo tẹ́ bá ń sọ máa wọnú ẹ̀ so tẹ́ bá ti mọ̀ pé ẹnu yóò lè ṣe mẹ́kẹ́lẹ́ ẹ má gba fóònù lọ́wọ́ mi o torí gbogbo tẹ́ bá ń sọ and there will be many other medias and we want everybody on that day ẹ mú fóònù yín dání because a máa tan fóònù yẹn a máa tan flashlight test okay for peace là ń wá o àwájá o lóòótọ́ wù mí pé ká bẹ̀rẹ̀ ìjà lénìí but a ṣì ń wá peace náà ni wọ́n ní ẹni tó kọ́kọ́ máa wá peace wà lọ dúró pé ìjọ́ tíjà bá wá dé òní gbọ́rọ̀ peace mọ́ peace lọ́rọ̀ Yorùbá nation o bí bàbá Akíntóyè ṣe sọ kò sí bí ṣe lè sọ pé a máa bọ́ sórí crisis M1 I still want the peace so this is what I bought ẹ rò pé kò sí kankan nú ẹ nǹkan wà nú ẹ o kò ń ṣe tuntun gbàdúpẹ́ fọlọ́run so tẹ bá fún wa lówó àwa náà invest òun lè lè nísìn tí bá lò tán màá sẹ́ndẹ̀ sáwọn ọmọ mi nílé wọ́n máa fi ṣe kíni wọ́n máa fi ṣe Koikimedia it's a 4K tí wọ́n bá nílé lásán you can start something wọ́n fìyà jẹ wá náà ní Koiki wọ́n máa gbádùn ara sacrifice ni but it's for Yorùbá nation ó yẹ kí tẹ̀ lóní mo fẹ́ bí alọ́ làṣà màá lo òun la máa fi ṣe live a máa lo kámẹ́rà yẹn a ní lo kámẹ́rà laptop so mo dúpẹ́ fún kí lorúkọ bọ̀bọ̀ náà gan sef you know yourself àwọn méjì ni wọ́n pẹ̀lú Clement they appreciate what we are doing that's all and I appreciate every single one of you mo kí Sonke mo kí gbogbo alẹ́ nǹkan ṣe like I said let us I'll put it on my status and I'll put it on my status here ẹ̀yin tẹ́ wà lórí status mi just click on it donate call her and then let's help her out now to finish up the program the question many people will be saying is that okay but at what point gangan ni Yorùbá nation máa jáde because you cannot all be talking eléyìí sọ̀rọ̀ eléyìí aṣọ this eléyìí aṣọ kódà intense ọgbọ́n gbà mí gan yàtọ̀ síra yín let me put it this way don't expect us to speak the same way ẹn tó ń pè ẹ má pè sórí the wrong place o mo ní lè gbé tẹ́ ẹ bá ti mọ okay tẹ́ ẹ bá ti mọ studio number
a lè help yín. Mo kí àwọn olùkà wọ́n ti send oríṣiríṣi fídíò sí mi tó fi ṣe campaign wọn lérò lẹ́yìn màá forward ẹ̀ sínú Koikimedia group. Tẹ́ ẹ bá sínú group wa ẹ pè mí bí èèyàn kan bá yọ yín lẹ́nu nínú group ẹ jẹ́ kí n mọ̀ ayọ̀ wọn. Let us be careful. Last week they were trying to hack my WhatsApp. Èmi Koikimedia láì ṣe FBI àti MI5 láì ṣe Russia KGB àwọn ọmọ Nàìjíríà ẹ fi hack mi èmi gan máa hack yín. Hello Igboho Day mo ní kí ni ká ṣe sí you have a meeting kí wá ṣe sí meeting yẹn a number will be sent to you. Àgbàlagbà àti ẹni tó bá wà tó passion nípa Yorùbá nation ó lè fall fún trap yẹn bá a ti sọ fún gbogbo yín by now no meeting will be called for you to give a 6-digit number from your phone. If you do that, Otilo, you are on your own and we cannot help you. No Zoom meeting kankan kò sí bó ṣe fẹ́ ṣe Zoom meeting náà tọ́mọ wa ní send the 6-digit code of your phone. To send tí WhatsApp dẹ̀ máa sọ fún ẹ pé are you the one that request for this? Ẹ wá accept ẹ fún wọn ní 6-digit. Àwọn boys yẹn wọ́n ti hack nìyẹn o. Iṣẹ́ táwọn kan ń ṣe lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà nìyẹn. Ṣé ká ní kọ́lọ́n kó gbà wọ́n? Ọlọ́run kankan ò ní gbà wọ́n. Ìtọ́ máa ṣe tí tá a máa fi délẹ̀ lérí nìyẹn. Tá a máa fi sentence púpọ̀ nù wọn lọ sí prison. My woman came all the way from US to come and visit me in Nigeria. Hey, love in Tokyo. So I'm gonna try and post the details now. Mo ti ń ṣe kìíní mi níbí báyìí. Hopefully kìíní tí mo sọ ẹ máa lọ síbò mi o Instagram mi o. So I've posted now. It should pop up now on the Koikimedia. Whether I can pin it is another question. Whether I can pin it. Pin it. Yeah, must pin it. So if you want to help her, click on the link. I wish to do more, brother, but nothing much now. Ẹ má stress ara yín. If you don't have, pray for us that kí Jésù kó má fi wá sílẹ̀. Kí àánú Ọlọ́run kó má kúrò lẹ́yìn wa. Because they are trying. Ṣé rí tá a bá ń sọ pé wọ́n try à ń sọ pé wọ́n try because they are trying but Ọlọ́run tí à ń sìn gbogbo wa kò gbà fún wọn. That's all I can say. But lọ́jọ́ iwájú all that will be ẹ mọ̀ pé ó ṣì wà classified and I'm talking about myself not any other person. We will then declassify it later. But I'll open up nisin. So as I leave us tonight, we didn't come out yesterday. We pray to be out again tomorrow at some point with our usual discussion. Self-determination is an inalienable right, and we will exhaust all means with the presidency. As Tinubu is traveling to China, we hope that Chinese government will say, Tinubu, I want to béèrè fún self-determination. Why not talk to them? Ẹ má kó tún dé ogun bíi ti Biafra war that people died, and people died during the Biafra war. We don't want to see such again. But I know that we will get there, and we must not give way to anybody. They will make all effort to convince ẹni tẹ́ wà nílé pé kò ní bọ́ sí. Even ìgbà tó fi gba independent àwọn kan ní kò ní bọ́ sí. Even as fake as that independent was, eventually ó bọ́ sí. So when people are saying that hey, it will not happen in our lifetime, I'm saying we have a long life, but it's going to happen now in our lifetime, and that is the way it's going to be. But we will unite with all groups. Disagree with us, agree with us. We must all pull together. Mo kí gbogbo àwọn balẹ̀ Yorùbá from gbogbo àbáyín. Mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa. We appreciate, we love you. We hope that you will do more to walk quietly. Ẹ̀yin ò ní láti sọ̀rọ̀ síta, but gbogbo gbèsè lábẹ́lẹ̀, let's continue to do it. As I'm going to be coming out of the program tonight, mo kí Wàlátà, mo kí Ìbàdàn Olúyọ̀lé. Bẹ́ẹ̀ni Israel Adesanya ó náà ṣẹ́wó ní gbogbo àwọn ará Nàìjíríà. Ibo lòun náà fi débẹ̀ tó fi mọ̀ pa ṣẹ́wó ni wọ́n oníyẹ̀yẹ̀.
My name is OLAYOMI KOIKI. I'm sure you know that. Koikimedia, not Koikimedia. Ijebode, I will be the last man standing on this journey. We will rise up together to work with our leaders to demand our full autonomy right out of Nigeria. We are not separatists like Ruben Abati call us. Neither are we coup plotter. And that will be the final part. Mushini 5 minutes. And I will not go more than that. Shetima, quote and unquote, said that there will not be coup in Nigeria. Báwo ni Shetima ṣe mọ̀ pé coup fi ṣẹlẹ̀ ní Nigeria? Nigeria stand firm against coup in West Africa. Shetima, the vice president. Ẹ ṣé gan ni ìyá mi Esther Ewétúgà. Mo kí ìyá Grace. Gbogbo àwọn ìyá tó ti lọ náà. Ẹ wá pàdé Ìgbòho náà. Ẹ ti ṣe wàhálà. At least ẹ ní rí ti bí yẹn 2 by 2. Ẹ lè rí. She will not come to London. Débi pé ẹ máa lọ pàdé ẹ ní McDonald's. Ẹ wá pàdé Ìgbòho. I will leave it like that. Ìyá yẹn kò lè wọ London, kò lè wọ London. Kò lè wọ London. Kò lè wọ London. Tó bá wọ London kẹ́ ya picture pẹ̀lú ẹ̀ kẹ́ send ẹ̀ sórí social media kárí. Ẹ̀yin náà mọ̀ náà. At least ẹ̀yin ò lè lọ sí country yín tẹ́tí gbà. Ìyá yẹn náà dẹ̀ lè wá sí London, kò lè lọ America. Ó wà within some African country tó ń hide sábẹ́ cotton tó ń jáde bí eégún kọ́ má bàa mọ̀ pé òun ló ń lọ yẹn kùkùté bí àṣà aṣọ yẹ kó rí bẹ́ẹ̀ kùkùté. But Ìgbòho máa dé London lágbára Ọlọ́run a máa jọ jẹ dinner. Ó ti jápa 2 by 2. Ó ti wà on the run. It will be the end of the road. So Shetima, báwo ló ṣe mọ̀ pé kú fi ṣẹlẹ̀ as we end this program in 4 minutes. The Vice President Kashim Shetima has delved into the political instability in the part of West Africa, asserting Nigeria's unwavering stance against military coup. He stated this yesterday when he received Denmark Minister of Development Corporation, Denmark Toto, State Wakon, Denmark, and Global Climate Policy, Global Climate, tí Yẹmí Ọ̀ṣínbàjò, kódà mo ṣì gba abẹ kọjá lẹ́nìí, mo ṣì wà lórí, mo wà between, kódà mo fẹ́ lọ sílé Lugard, mo pé wo ṣó necessary, mo wà lórí A4 láàárọ̀ yìí, níwájú Harrods, ẹ̀dẹ̀mọ̀ kó sùn, bọ̀ mo rí turning ni, mo fẹ́ turn, bọ̀ tí ibẹ̀ yẹn gbọ́dọ̀ careful, kí traffic light gbogbo iná kó má lọ múyàn, ó náà lọ gba ticket. Ó dẹ̀ ti pẹ́ tí mo ti drive sí mo wá careful kí má lọ gba ticket. Mo fẹ́ yà lórí ẹ̀fọ́ yẹn pé kí n bọ̀ mo mọ bí ṣe máa dé bẹ̀ mo dẹ̀ mọ postcode ilé yẹn lórí bọ̀ mo mọ bẹ̀ tó bá yẹ pé mo fẹ́ sẹ́rìn. Ṣé máa kẹ́ni kankan sọ fún yín pé èrè là ń ṣe àṣeré o. Iṣẹ́ àwọn èèyàn ń ṣiṣẹ́ o. I am not joking. Èmi ò ṣiṣẹ́ kankan ju pé èmi náà wá ń jágbe lórí social media. But ariwo táwọn pa ní bíbà ọ̀rìn díẹ̀. So mo kí gbogbo àwọn Yorùbá World Media, mo kí home based media, mo kí ẹgbẹ́ ìfẹ́lódùn àpapọ̀ Tọ́ní Kóìkì ó bá wa sọ fáwọn èèyàn pa ṣì ní tíkẹ́ẹ̀tì àǹtà fún ti olóyè Ìgbòho. Bẹ́ẹ̀ bá lè rà lọ́wọ́ tèmi ẹ pé Dr. Zabi, ẹ pé Alhaja Queen Ara, ẹ pé gbogbo mídíà, kò sí mídíà tẹ bá pè tó máa sọ fún yín pé òun ò mọ̀ kankan nípa tá à ń ṣe. Yorùbá Nation òun náà ni ara dinner. Yoruba Nation òun náà ni rally, and after this we will play the anthem and we will call it a night. I think it's good, nice and easy. Ẹ lè lọ gbẹ́sẹ̀ sórí chair àbí ẹ jẹ́ ká gbọ́ báyìí. Àwọn lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé igbákejì ààrẹ Mákẹ́hìndé Ìgè-Àdùnbí kẹ́ńtò tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn lágbèkalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn gba
ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá ó di ọjọ́ 17 pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀rú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus sí àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́de fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ 17 pẹ̀lú Ìgbòho wọ́n mọ̀ ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447-594-050-979 kéde Ìjàdùbí lórí +447-570-320-030 Ṣọlá Kòkòjọ̀kú lórí +353-863-375-537 bákan náà ní ilé kan sí Tóyìn Ọláoyè lórí +447-896-018-764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá àwọn ẹgbẹ́ ìfọlọ́dọ̀ àpapọ̀ ọmọ Yorùbá fẹ́ kí ọmọ aládìkó wípé ẹkú ọdún ẹkú ìyẹ̀dún àti ìsàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Bishop ni, I wish something should carry me travel to London in October. Nevertheless, our support will keep rolling. Àwọn èèyàn ti pè mí láti ilé Koiki ṣé kò sọ́nà tá a fi lè wọ London ni. I wish I controlled the visa. It would have been very easy. So mo kí olórí Èkó, mo kí ọba Ògbóni, mo kí Bishop, mo kí gbogbo àwọn family olóògbé bàbá wa Ẹlẹ́kùn Èkó. Eléyìí máa tún kú, but I'll come back before we close the broadcast finally. Mo ti upload gbogbo àwọn videos táwọn tí wọ́n lọ ṣe campaign ní Lagos State lẹ́ni. Let's encourage them so that kọ́tùlẹ̀ lọ ṣe mí sí, even if we are not giving them anything, let us all encourage them. Mo kí gbogbo yín from Funwa TV to Aluka to OBJ àti Alájà Àyìnkẹ́. Mo kí ní gbogbo bí tí ìran Yorùbá wà lẹ́ni dé Kóbá. Gbogbo bí tẹ bá wà ẹ túbọ̀ kẹ bá máa pín ètò wa ní gbogbo bí tí ẹ ti ń gbọ́ wa. Ẹ má kó sú wa, ẹ má kó rẹ̀ wá, ẹ má kó sọ fún wa pé kò ní ṣeé ṣe, eléyìí máa ṣeé ṣe o ní sáà àti wákàtí tá a wà. Thank you so much Ọmọ́tọ́ṣọ́ Ọlọ́runmi. Mo bá sísítà wa tí ó jẹ́ òyìnbó Germany tó máa ń ṣe Yorùbá program, ó tẹ̀ díẹ̀ ni but àlàáfíà ti tó ara, àdúpẹ́ fọlọ́run. Gbogbo wa tá à ń ṣe wàhálà yìí kò ní rẹwà. Èèyàn kan ní mo ti rù kí la máa ṣe sí. You can apply for the UK visa to dinner with Igboho. Tọ́lọ̀ bá jẹ́ kó fún ní visa, why not? You can apply. But that is subject to the immigration rules. But for now, as I leave you, we will be back some other time with more programs. Help us to spread the message across. Láti Ghana, mo kí yín, Togo, Sierra Leone, àwọn bàbá wa kan wà ní Côte d'Ivoire. Mo rí àwọn sisters wa kan ní Hong Kong. Wọ́n celebrate something last year. Mo kí gbogbo yín náà ní gbogbo bí tẹ́ wà yẹn. Beautiful place, South Korea, North Korea. I don't know whether Yoruba people are there, but mo mọ̀ pé ọmọ Yorùbá kan wà ní Afghanistan. Mo kí àwọn tó wà ní Ukraine. Mo kí gbogbo wa pé we will get to our final destination, but it will be pain a little bit. A gbọ́dọ̀ jẹ̀rora yẹn ká tó débi tá à ń lọ. Ó ṣàbàdàn mo kí ẹ, mo kí gbogbo èyí tí ó yẹ kí n kí tí mo dárúkọ. Mo kí wa pé ọba Elédùmarè wa pẹ̀lú wa. Bàbá wa Akíntóyè, bàbá dáadáa, Ọlọ́run bá wa lọ́rẹ̀ mí. Mo kí ìyàwó yín, mo kí gbogbo àwọn ìyàwó bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Mo kí àwọn ọmọ wọn náà, mo kí gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátá tí wọ́n fìyà jẹ. Ìjọ kan máa wà tí gbogbo ẹ̀ máa ní full stop. Good night. God bless Yorùbá land. Forílẹ̀-èdè kàgbéga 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 ìgbàgbọ́ ò
láti bẹ̀rù ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan ní kẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dán àwọn ọmọ Odùduwà ọmọ Odùduwà ẹ jẹ́ ká bọ́ sípò àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Lẹ́ẹ̀kan sí bí Ọlọ́run ṣe ń bò wá láṣìírí ẹ jẹ́ ká bo àṣírí sísítà wa ìyá wa Àṣàkẹ́ TV líǹkì PayPal ẹ̀ tẹ́ ẹ bá gẹ̀tẹ̀ ẹ kàn sí mi máa forward sí pẹ̀lú nọ́mbà wọn ẹ lè bá wọn ṣe níwọ̀nba tẹ́ bá ní 500 people we can raise that $500 tó bá dẹ̀ máa di weekend kókò lọ ra laptop iṣẹ́ Yorùbá Nation náà ló máa fi ṣe wọn ní fi ṣe nǹkan míì mo kí gbogbo lélẹ̀ nǹkan sí o ọ̀rọ̀ ayọ̀ la máa sùn good night everybody bye for now. mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter space MixLR and wherever you've joined me this evening mo kí gan ni o thank you so much to you my sister Arewa and all our Biafrans and all our Yorubas and even the others that also with us good night and God bless us all idaro ẹ̀yin tèmi lórí MixLR mo ṣe máa edit tọ̀dọ̀